nǹkan bíi after 3 sí 3:30 ló ṣẹlẹ̀ lákàn dédé gbọ́ gbó tíná yẹn ṣe jáde. Iná náà ní o, iná tún kọrin dé ìjà níkin. Ó dẹ̀ jẹ́ nǹkan kí n káàbọ̀ sínú ìpàdé aláyọ̀ yìí ní ọjọ́ kérésì gangan. Merry Christmas. Iná ìjàmbá náà ò ní kọrin délé wa, ó tún ti kọrin débò mí o. Lábala Lerefe náà ní ibo la yọjú sí ìjà níkin, la yọjú sí ní nǹkan bí aago 3 ní àwọn tí ó sojú wọn tí Ọlọ́run lò láti paná yìí, bó ti jẹ́ wípé ó ti jó bí ṣọ́ọ̀bù 3 sí 4 pọ̀. Ó yàtọ̀ sí eléyìí tó ṣẹlẹ̀ lÉkòó. Mo ló mọ̀ ga o, wọ́n sì ròyìn ooru tó mú lÉkòó lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wípé gbogbo Nàìjíríà ti ẹni àwọn kan ní kò mú dọ́dọ̀ àwọn òjò ní rọ̀ ohun ní global warming ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n láwọn ọmọ kan tán ń jó, tán ń ṣe fàájì, tán ń ṣeré kérésìmesì, eré iná alẹ́ kì í jóyàn, iná Ọlọ́run kì í jóyàn. Wọ́n ní àwọn náà pàkíyèsí àwọn ará àdúgbò sí wípé iná ti ṣẹ́yọ ń bì kan òun náà wá ń bi wọ́n pé ṣé ìṣẹ́yìn lẹ́jú báńgà, wọ́n láwọn ò ju báńgà o. Súnmọ́ wọn ní kò pààyàn kankan lára, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Eléyìí ló wá dífá fún ìròyìn tá à ń gbọ́ lórí ti ibi tí náà ti jó lÉkòó. Update wà lórí ẹ̀. Wọ́n ní ìmọ̀ye àwọn èèyàn náà tí kò lọ hospital. Bẹ́ẹ̀ náà ni à ń gbé gómìnà bọ̀, gómìnà sọ̀rọ̀, ìyẹn Sanwó-Olú. Àwọn èèyàn kan náà tó sojú wọn sọ̀rọ̀ nígbà tí iná yẹn kọ́kọ́ ṣẹ́yọ. Wọ́n ní kò tiẹ̀ tí ì pọ̀, kò tí ì búrẹ́kẹ̀ tó bó ṣe tó yìí. Wọ́n ní wọ́n pe àwọn iléeṣẹ́ aládàáni panápaná. Wọ́n náà nìkan rèé mú 13 million naira òun ní ha. Ẹgbọ́n ṣe torí pé wọ́n jẹ́ iléeṣẹ́ aládàáni, ṣé ìjọba ò lẹ́tọ̀ọ́ àti béèrè ẹjọ́ lọ́wọ́ wọn? Ṣé wọ́n fún wọn láńsẹ̀nsì pé wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ paná ná? Ilé yìí ní agbára o. Àbí tán bá kọ́kọ́ paná wọ́n lè mọ́ fún ọ lówó wọn. N tó wá bàjẹ́ tó jóná mẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ akóńbẹ́, ẹ jẹ́ adé Ọ̀yọ́, ẹ jẹ́ Abala Yọ̀yọ̀ lọ́dọ̀ gómìnà Ṣèyí Mákindé. Ẹ jẹ́ akí wọn kú ewu ọdún. Happy birthday. Wọ́n ṣe 58 years birthday wọn lọ́wọ́lọ́wọ́. I can only be appreciative of the people that God has placed around me to give me support, to show me encouragement, to encourage me, to show me love. I beg you guys. I am Munubiko. Ẹ má máa dòrò mọ́ orin bàbá wa Aliu, ìyẹn Jimoh Aliu nínú eré wọn náà ti kọ orin ẹ má máa dòrò mọ́. Ìkà lẹ́yìn ọlọ́pàá tẹ́ ṣe léyìí ó, àti ẹ̀dúpẹ́ pé àwọn aláṣẹ ọlọ́pàá, àwọn ọ̀gá at the top, wọ́n ti sọ̀rọ̀ yìí wípé kò lè ṣeéṣe, àwọn ò ní gbà kí wọ́n fìyà jẹ arábìnrin. Àwọn ọ́fíìsà wọn náà ni arábìnrin tẹ́ rí ti ń pariwo lóhùn réré yìí, lóhùn àtàwọn ẹbí ẹ̀ náà kó sínú mọ́tò wọn bọ́ sọ́nà wọn lọ east. Ẹ mọ̀ pé àwọn ọmọ Ìgbò wọ́n fi ọdún kérésì ìṣeré, wọ́n máa ń lọ lé àfi bí wọ́n ṣe dọ̀rọ̀ táwọn ọlọ́pàá dán dúró. Wọ́n bá hijack mọ́tò lọ́wọ́ wọn, gba fóònù wọn, wọ́n láwọn ẹnìṣó station ẹnìṣó, wọ́n ń lọ sábíà. Wọ́n ní náà bá gba steering, wọ́n bá ń wa mọ́tò, náà bá ń sa eré, náà overtake bó ṣe wù wọ́n, àṣẹ̀yìnbọ̀. Gbogbo ẹbí náà rè dànù, gbogbo ẹbí pátápátá. Ẹ rọ̀wọ́ ìkànnà àwọn ọmọ ìyá yẹn tó bú ẹ̀jẹ̀ bù lọ́wọ́ ni. Àṣẹ̀yìnbọ̀ náà wá ń wọlé rárá àwọn ọmọ tán sọ. Wọ́n ń pariwo pé òun sì kìlọ̀ fún yín, òun wí fún yín tó torí pé ẹ fẹ́ mú ṣé láìsẹ̀nsì ni àbí kí ni, òun bẹ́ẹ̀ yín wà lọ kọ́ sí accident. Ẹ ṣáà dúpẹ́ omi ló dànù, àgbẹ̀ ò fọ́. You all want to hear my voice. I beg you guys. I beg you all of you. I beg you guys. I am Munubiko. I beg you, easy number. I beg you guys. Ó mà ṣe o, wọ́n wá mọ́tò ẹ̀ wọgbó. Aṣáàdúpẹ́ tẹ́mi ò lọ sí torí káná ti pa gbogbo wọn dànù, wọ́n máa sá lọ ni. Tí wọ́n bá rí tí òkú tán nù wọn gan, á ti rí irú ẹ̀ tó ṣẹlẹ̀ tó jẹ́ pé wọ́n rí mọ́tò tó l'accident, wọ́n lọ ọbẹ̀, wọ́n fẹ́ lọ sèfù àwọn tó wà ń bẹ̀. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ wọ́n bá owó nínú mọ́tò yẹn. A sì rí wípé ẹni tó ní mọ́tò ó ti yó, ó wa mọ́tò ó ti yó, kò tí ì kú tán. Kàkà tán fi dóòlà ẹ̀mí ẹ̀, wọ́n pa á dànù, wọ́n sì sá lọ pẹ̀lú owó. Ẹ wò kí mọ́tò tó lè yọ airbag báyìí, kẹ́ ẹ lè mọ̀ wípé ìwàkuwà náà wà. See my car. See my car, lay here, buddy. See my car. My car damage here. Motom car zoro ahoro. Motom car zoro ahoro. The boss hajibia. The boss, the anti-cultism. See my hand. Now they are talking about the academy. Daddy, look at them here. They have locked their car.
Oh, God, Look at him. Look at him here. Look at him. Give it to me. Yes. On my own time. Look at him. What's your face? Look at them. Ṣùgbọ́n lára àwọn tó bóríyè dé fíléèjì wọn dé ìlú wọn fún kérésìmesì náà wọn ṣaláìsí fídíò ránṣẹ́ wọ́n fi ìlú wọn wá ó ń trend lórí ẹ̀rọ ayélujára wọ́n ní ẹ lè fi èkó láwọn lójú ilẹ̀ Yorùbá yín tẹ̀ ń pọ́nlé ẹ ká lọ sí oko àwọn kó làwọn mú yín lọ kì í sáàrin ìlú o èmi náà rí àwọn ilé kan tó dúró déédéé bẹ̀ àtẹ̀gàn ni mo kí ajé kú kalẹ̀ wọ́n náwó wọn nára ṣùgbọ́n àwọn tó ti pẹ́lẹ̀ Ìgbò náà wá ń já wa sí wípé ẹ mọ̀ dán lóhùn àwọn olówó wọn ìkọ̀ọ̀kan nínú wọn náà kọ́lé káàkiri bẹ́ẹ̀ pé bẹ́ẹ̀ bá dé lu Ìgbò wọ́n sì ń forí ru igi mo ló wà nílẹ̀ Yorùbá náà ẹ mọ̀ jẹ́ àṣesánná ní ara wa àwọn ni wọ́n kàn wọ́n fi gbogbo nǹkan sí competition ẹ kọ́lé yìí dáadáa náà ṣùgbọ́n ẹ rè lè tójú báyìí lọ lẹ́kọ̀ọ́ ẹ rí Ìbàdàn bẹ́ẹ̀ bá dé Bódìjà estate àbí bó tún ní Ìbàdàn ibì kan wà tó beautiful abẹ́lẹ́yẹlé ẹ bá gbogbo àwọn ilé ìsìn wẹ́wẹ́ ní gbogbo ilé ṣùgbọ́n a kí yín o àwọn ò bá yín ṣe competition lẹ́ Yorùbá o ẹ̀yin lẹ́ mọ competition ẹ mọ wàhálà tó bá yín tẹ̀ ń ṣe competition kiri ẹ kóra yín lọ kẹrin ṣe 30 December lé tẹ́ ẹ bá mọ̀ pé ẹ̀yin náà lè dánwò ló bí yọ ọ̀kẹ́rẹ́ Èkó lẹ́ fi ń ṣe Èkó wéǹjẹ̀lẹ̀ ilẹ̀ Yorùbá lẹ́ fi ń ṣe ẹ jọ ẹ má bàa ṣe competition o. Ó dáa mo bá pa àyà mo ní jẹ́ àpadà sékòó wa o àti rí n ta fẹ́ rí nígbà tá a fi dé Ẹdó Benin sí Ẹdó náà bá ránṣẹ́ pé wà pé ká mọ́ ìlọ wọ́n ní ká wá wo ohun tó ṣe arábìnrin mo ní kí ló tún ṣẹlẹ̀ kí ló ṣe wọ́n ní ara àfìyàjẹni tán ń pè ní harassment tán ń pè ní oppression wọ́n lòun gangan leléyìí o wọ́n ní kékeré ni tàwọn ọlọ́pàá tá a rí tán gba mọ́tò lọ́wọ́ àwọn tí ń rìnrìn àjò tán wa mọ́tò wọn jáàmù wọ́n lélẹ́yìí náà wọ́n ní wọ́n fìyà jẹ ọmọbìnrin mo ní sàn sáfipá bá sùn àwọn ní rárá wọ́n ló ń bá yóò fẹ́ràn ara rẹ̀ tí ẹ̀ sọ ṣùgbọ́n jẹ́ fún yín ní tips of the iceberg ó ń bá arákùnrin kan ṣiṣẹ́ lótẹ́ẹ̀lì ó béèrè owó sálárì owó oṣù lóde rántó ẹ wò bọ́n ṣe nà wọ́n nà débi pé wọ́n tún da omi sí lára omi yẹn náà fi ẹ mọ̀ pé tán bá na ọmọ tán bá domi sọmọ lára yóò mọ̀ dùn ẹ jẹ́ àgbọ̀ bó ṣe sọ sítórì ẹ̀ ó jọ omi lójú mi. They work with Mr. Shaba Adam Egomose. So on the 18th, Yes. now he's supposed to pay me my salary. You not pay me, so I can't wait till the 20th. I can't go meet him say, okay, you're supposed to pay me my salary on the 18th. Yes. I know so maybe you forget. Now I got them say I do for you, tell me this kind of time, I never try to close. That's why I tell them so now because of the salary, now please sit around. Yes. Now I got them say which kind of for me no go ask. If me come on Monday, go pay me. Now say me no verse, I go come out, I go go. So when I come on Monday, call him me say that try. Man not repeat am again. Say I mean not me close, me consider for your hotel. Maybe for the say no fit pay me. Now say me no verse and I get my sense switch. Next week I go my duty post. So I close on Tuesday morning. Tell me say if I want come out, make I let her know. Say go transfer me my salary. Now say okay sir. So when 7:30 reach, I want come out. He dey inside. Now go knock for it door. Say Epa, I want come out to. Now tell me say wait happen. Now say the salary. Say I come and remind you. Now say whether he never fair. Tell me now because of salary. Now make me dey come. He don't come knock this morning. Now say Pana you say if I want go ask, make I let you know. Now tell me say now because salary is enough for my door. Now say Pana verse. I tell us me no verse now blow me. Now say whether I'm gonna be trying to try me go come. The enough for it. Now say Epa, now because my salary they beat me so. Now he press me join wall. Press my neck join wall. I call the shot. So the shot now tell the boy say me they drag me go back here. Say I they constitute nuisance for the hotel. As they drag me go back here, I carry wire. Come meet me for backyard. Tell me so make I sit down for ground. I say quality I do. I was shouting. Say quality I do. Mona come. Call the flood. Which kind of wire? Cable wire, one big wire like that. Shout. He said the more they shout, he go the flood. Say nobody get right to come meet her for your hotel or do anything with her. Say na he be government. Now got the cry, got the shout. I hold the wire. Say I hold the wire. Now I tell the boy, say me boy, no bet if I don't leave the wire. The boy got them say leave the wire. I say I no go leave her. I no go leave her. Then the boy calls out with the bet. I still hold the wire. They shout. Mona come now because my salary my God they beat me You can't get for a dog beat me. I go to beg. I say Oga beg. I no go shout again. Oga beg. He say like say time they want me no yeah. If you see pour me water, you go post it on my face. I go to shout say Oga beg. Forgive me if I do anything. I wrong you. Forgive me. I go to beg. I say like say don't they want me. That don't Oga, I never offend you once. I never do you anything once. I beg. Because my pikin. I beg. He say like say no will leave me. He say no get anybody make I go call for him. Because of the boy sees me for the backyard. He go call the person maybe say when I got the call the person carry me call the place say me go carry me come out that man coin up it talk he only say pa where me sha that the man go carry me for back go carry me come out that make I say I don't get family make go help me he say I don't get family that make I go beg una help me show where I beg very dark man mona beg help me I beg. ó mọ̀ wọ́rí ó ti rugi oyin sòrẹ́ tó ti ẹ̀ pè sí yẹn ayé ẹ̀ ti bàjẹ́ wọ́n ní ẹni tó nà lóòótọ́ wọ́n lára àwọn tí ń ṣèjọba lọ́wọ́ ni wọ́n ló ná ó mọ̀ èèyàn ó ní fún òun lè kan ná
wọ́n ní lára àwọn tí ń bá gómìnà wọn ní Ẹdó tí wọ́n jọ ń ṣe kùrùkẹrẹ ó sáà ní connection débẹ̀ wọ́n ló lè nà yàn tí ò sì sí tí ó tẹ̀yìn ẹ̀ wá ṣùgbọ́n yóò rí jà tí àwọn abiyamọ ayé ò bá dìde. In fact àwọn abiyamọ ọ̀run ẹ̀yin ẹ̀ mọ̀ wulẹ̀ dìde àwọn abiyamọ ayé ti tó torí mo mọ àwọn abiyamọ tó wà ń bí ọ̀rọ̀ kan lásán ẹ bá ń sọ̀rọ̀ kan sínú ayé ẹ̀ tó nà àbúdá bó ṣe nà yìí ni ẹ bá ń kàn pàṣẹ ẹ̀yin abiyamọ ayé ká ní wọ́rí àwọn abiyamọ ọ̀run torí mo mọ̀ wípé yóò jẹyàn rẹ̀ ń sùn n ó fún yín lábọ̀ tó sí tí ó sí ẹni tọ̀hún n ó fún yín lábọ̀ àfi tó bá jẹ́ wípé wọ́n wá bẹ arábìnrin ìlẹ́ta tó náà wá gbà ìyẹn nìkan ló lè mọ́ jẹ̀yà ẹ̀yà ó nà ó da ìjẹ́ lára ẹ mọ̀ bínú akànrọ́ra yọ ọbẹ̀ yẹn kúrò torí ṣe ló ṣò ibi tán ti nà án tó ṣí afẹ́ rí òwò ẹ̀ torí ẹ̀ ni mo ṣe blọ̀ ẹ̀ ẹ mọ̀ bínú Nàìjíríà wọ́n kàn fìyà jẹ aláìṣẹ̀ wọ́n kàn ná ẹni tágbára wọn bá ká ó ṣe o. Sùmọ́dọ̀ Sowore náà là ń lọ báyìí o bó ti ẹ̀ jẹ́ pé nǹkan míì ní Sowore sọ mo mọ̀ pé tó bá rí fọ́nrán yìí yóò dìde sọ̀rọ̀ rẹ̀ ẹ jẹ́ àgbọ̀n tí Sowore ń sọ nípa àwọn ìjọba yín. There has been failure to protect, and the priority of the Nigerian government has not been to tame any kinds of terroristic acts. It has been a distraction. There has been a source of corruption. There has been a source of inertia, and that is why these things have spread over the years. Instead of fighting the terrorists, the Nigerian government likes to fight those who are non-terrorists. People like me get arrested. I was arrested 4 times in 2025 alone. They spent, humongous amount of money trying to convict Nnamdi Kanu, and they told the country that after Nnamdi Kanu is convicted, there will be peace, there will be security, and it hasn't happened. And then do you imagine what they had to do when there was a coup plot a coup attempt in the Benin Republic? Suddenly, you found out that Nigeria had an air force, but we have not felt the impact of that air force in curbing terrorism on our own soil, which is here in Nigeria. So that is the reason why I said the greatest crime of the Nigerian government, the leadership of Bola Tinubu, is lack of initiative, competence, and some of it has to do with how they are playing politics with the life of Nigerians. For instance, I spent the entire year telling them that you need to bolster the police force by rejigging the leadership of the police. You went to put a spent force there who was supposed to have retired and tired, and the police has probably the highest population of security agents in the country. But it has zero leadership. It has no capacity to intervene in matters of internal security. It has been reduced and degraded, and it has something to do with leadership. It's like, maybe we can say funding is part of it. We don't play politics with security and expect the country to be secure. And you've seen that. You mentioned Australia. The difference between when there are terrorist attacks in places like Australia, US, and other countries is the degree to which they respond immediately. But here, there's zero response. I don't understand. 23 December 2025. Wetin be this? Because wetin be this? Ó ń bi mí o ta lèmi ó bi ṣeré ìṣekò té orí táwọn kọ fúnra wa nígbà tá a wà ní kékeré nu ó ní mo kọ fún arábìnrin tí ń bi mí question yìí. ẹ wo ẹ mọ́ dá lóhùn jàre ilẹ̀ Ìgbò la ṣì wá o Onitsha main market la wà ìta ló wá lo fọ́nrán yìí gangan bọ̀dà Báyọ̀ ìkànnú àwọn òjíṣẹ́ Ọlọ́run òjíṣẹ́ olódòdẹ sàbẹ̀ wọn lásòrọ̀ wọn náà gbé fídíò jáde ẹ mà kọ́lé tán kọ sí wọn lẹ́yìn tẹ́ ní Nàìjíríà ò dá ẹkọ́nọ́mì ò sunwọ̀n ẹ̀yìn tẹ́ ní kò sówó ń gbòòrò ayé ẹ jẹ́ ń kà bí wọ́n ṣe kà gangan wọ́n ní a positive sign of the Tinubu era in the hustling Onitsha main market pé pọ́tì olódòdẹ ló máa yé dẹrùn ló jẹ́ kí èrò pọ̀ lọ́jà báyìí. ẹ ra wọn bàbá ẹ àgbà ti dé sàbí olódòdẹ bọ́dà Báyọ̀ ṣé ẹ dí àpò àwọn èrò tó wà ń bí ẹ mọ̀ bóyá ìmí ìkan wà fojú ló ń jẹ ìmí. Okay o. Any small thing wọ́n máa ń fẹ́ capitalize lórí wọ́n máa ń fẹ́ lò tó the advantage propaganda lélẹ́yìí ẹ mọ̀ ìyà tó ń jẹ àwọn èèyàn ṣé ẹ mọ̀ bí tán ti rówó ẹ mọ̀ bóyá mi owó gbọ́mọlé láńtà ló mú lọ́jà. ó rẹ jẹ́ kó ń bẹ́ẹ̀ jẹ́ àti bẹ̀ dé Mákòkó níbi tá a ti rí i tán ní ìjọba ìpínlẹ̀ Èkó wọ́n ní wọ́n tún ti bá eré ìje dé orí omi o wọ́n ní gbogbo àwọn ilé tó súnmọ́ gbogbo Mákòkó àtẹlẹ́yìí tán kọ́ sórí omi àtẹlẹ́yìí tó súnmọ́ bèbè wọ́n ní gbogbo ẹ̀ náà ń wó dà lẹ́mu ni. àyà ò sì sọ pé Mákòkó rè ẹ̀yin èèyàn ẹ bá ń fojú sùnùkùn wò torí kì í ṣe Nàìjíríà nìkan ló nírú bí yìí o.
Dẹ́gbẹ̀. torí kò tẹ̀ yẹ́mi ẹni tẹ̀gbọ́n rí 24 abẹ́nìkan ní 24. Òjò tó rọ̀ ní Èkìtì lánàá làwọn èèyàn ń pariwo wípé àwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìyanu lọ́lọ́run ní ẹ̀ ń fi global warming ṣeré jẹ́ kó ń bẹ́ẹ̀ jẹ́ àdọ́dọ̀ ìkan nínú àwọn tí ọ̀rọ̀ ajínigbé kan tán jí àwọn ọmọ gbé lákàtà wọn. Ìkànnì wọn ló wá ń sọ̀rọ̀ yìí lára àwọn aláṣẹ sùkúù yẹn wípé ìjọba ò sọ ọ̀nà tán gbà tán fi borí yọ tán fi mú àwọn ọmọ ìwálé o. Bẹ́ẹ̀ náà ni wọ́n tún jí ó yé wa wípé ọ̀rọ̀ tó fẹ́ di àríyànjiyàn lánàá wípé iye àwọn ọmọ tán jí lọ kọ́nà kó padà wọ́n ní kò dájú iye àwọn ọmọ tán kó lọ pé lóòótọ́ náà sọ pé 315 ṣùgbọ́n àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ wọ́n rí wípé àwọn ọmọ kan tún escape yàtọ̀ sáwọn 50 tí wọ́n escape wọn ni ẹ ti fẹ́ da kí ní ìrùmọ̀ àlòjọ ẹ jẹ́ àgbọn tí bàbá ìfẹ́ sọ anyways. I don't know what happened, but it's the government that can tell us. And so whatever they did, it's just a matter of speculation now. They may be kind enough to tell us what led to this. And if it is through negotiations with the bandits or kidnappers this came about, then we must know how we can do more of this to avoid even getting into this situation. Bàbá ní I don't know kò yẹ anybody wọ́n kàn ń fa wúrújúurú alójú ní ẹjẹ́ kò ń bẹ́ ẹjẹ́ wádìí ọ̀dọ̀ Netanyahu prime minister wọn ní Israel náà fòun ránṣẹ́ nínú ìkíni ìyẹn ọ̀rọ̀ kíni fún kérésìmesì ó dárúkọ Nàìjíríà ń bẹ ó sì ṣe kìlọ̀ mo ló tiẹ̀ dá bẹ́ẹ̀ ó dùn mọ́ wa ṣùgbọ́n mi ò wá mọ tó wá papọ̀ mọ́ ọ̀rọ̀ ìròyìn ti Gbajabiamila níbi tí àwọn kan ti ń gbéròyìn kan wípé Gbajabiamila pé ààrẹ olódòdó ti replace ẹ̀ pẹ̀lú ẹni tó jẹ́ permanent secretary wọn kankankan iná kọkọ̀ slow náà ṣùgbọ́n Padàbáyọ̀ ti wá ganu sí mike wọ́n ní kò sí tó jọ o mi mọ́ tó fi wá jọ mọ́ ọ̀rọ̀ ti Netanyahu tó fi ń kó gbogbo ẹ̀ pọ̀ mọ́ra wọn lórí ọ̀rọ̀ genocide Padàbáyọ̀ sá ti jáde wípé ìròyìn fògànà ni mo ní àákú mọ́ọ̀tọ́ ibẹ̀ náà látún ti wá ń gbọ́ròyìn ti Nicki Minaj wọ́n ní ó tún lọ sọ̀rọ̀ níbì kan wọ́n ní làwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí unfollow rẹ̀ wọ́n ní Nicki Minaj ló bá ń wò wọ́n báyìí pé kò sí tó kàn wọ́n sọ̀rọ̀ sókè lórí ọ̀rọ̀ ti genocide tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà àwọn èèyàn wá ń bí pé so nífẹ̀ẹ́ Nàìjíríà tó báyìí ni àbí sanwó fún ọ nì pé kíwọ náà wàá máa ga òun sí báyìí mo ní ẹ̀mí mímọ́ ló wọnú rẹ̀ kò sẹ́ńtẹ́mì mímọ́ ò lè lo ẹ fílẹ̀ o ẹ̀mí mímọ́ Ọlọ́run ó ṣe o àdúpẹ́ kò ràn anybody tó lè unfollow rẹ̀ mo ní àmú rẹ̀ ti lómi inú kójò tó rọ̀ ebe anírú àwọn ebe abá anírú wọn Nàìjíríà àwọn celebrity ebe aníwọn tó pọ̀ àgbọ̀n kankan lẹ́nu wọn báyìí nípa genocide propagandist ní gbogbo wọn ń tán jẹ kò jẹ́ kán mọ̀ ń tán sọ wọ́n lè sọ̀rọ̀ kán la ọ̀rọ̀ mọ́lẹ̀ ẹ wá wo ibi tọ́lọ́run ti lọ méèyàn wá ń lu èbò àti ẹ̀ lérò pé wọ́n bá tiẹ̀ máa mú yàn lu èbò gan gospel artist lárúkọ yẹ kó mú kó bá kó tí ó lò tí ó wọnú rẹ̀ kò sẹ́ńtẹ́ mímọ́ ò lè lò. Orin ayé ní ń kọ o Nicki Minaj orin ayé ní ń kọ orin ayé ni kò sì rán èèyàn kankan ṣùgbọ́n bọ́lọ́run bá ti gbèsè rẹ̀ dé báyìí kò sẹ́ni tí ò lè lò. ẹ jẹ́ àwọn adọ́dọ̀ bàbá burúkú yìí tán ló ń bá ọmọ rẹ̀ sùn ọmọ kékeré bàbá burúkú yìí ọmọ Yíbò ni ọwọ́ ti bàbá yìí wọ́n fẹ́ nà pa wọ́n kọ́ fẹ́ fi lílù bá yí ẹ̀jẹ̀ ọmọ 13 years kan náà ló ń bá sùn wọ́n ló sì ti pẹ́ títí ń bá a lò pọ̀ in fact wọ́n ló fún lóyún gan ní bàbá burúkú yìí. Jesus Christ. Ojú aláàbẹ̀ ló pàṣẹ kẹrin mọ́mí mọ́ni ọmọ àtìbá mọ́ ta irú ẹni tí ọmọ sọ pé yín mọ́ kéwù tèmi mo ti ta ẹni tí ọmọ sọ pé yín tó jẹ kérésìmásì dàbí ọ̀dà àní ẹ máa jẹun lọ ó jẹ kérésìmásì ẹ máa jẹun lọ ẹ jẹ gbọdọ̀ Ọ̀yọ́ lèmi ti wá Ọ̀yọ́ ọmọ bíi onídùúkà yìí kó àti mọ́sẹ̀ ìkọ́ni. kúlù tó á ní.
ìlú ẹ̀ mọ̀ bọ̀ àníjà àfa àtẹ̀mí ọ̀tá yẹn ni tí wọ́n máa bèrè pé so ń jẹ Christmas yìí dáa bí ọ̀dà ọmọ bí mi kò jẹ Christmas yìí dáa àní ẹ máa jẹ ibi tẹ́mi ti jáde Christian bẹ́lẹ̀ wa ọ̀sẹ̀ bẹ́lẹ̀ wa onímọ̀ bẹ́lẹ̀ wa máa kó ń jẹ kan ló ń jẹ afọ́pẹ́ àwọn Christian máa ń ṣe ọ̀jẹ́ ní òjò ọmọ yìí afọ́pẹ́ fọlúwa àwọn àní lọ bí ìkọ́mọ Christian àmọ́ tó bá ti débi ọ̀rọ̀ afọ́pẹ́ àlọ́ jẹun ọ̀wá òun bí èmi pé tó jẹ afọ́pẹ́ dà àní ọmọ jẹun lọ abádámọ̀ ẹ̀dá mọ́sálà gidi kalẹ̀ àwọn àǹfà mọ̀ ní mọ́sálà gidi màmá àní ẹ̀fọ́ mọ́sálà obìnrin tó kú toyún ẹ̀kú wọn kébé ni mọ́kànjú ẹ̀sìn. báwo wọ́n ti kọjú ẹ̀sìn ẹ̀rí Yorùbá. ṣé kíkúrò àti àbọ̀kẹ́ yẹn síbẹ̀ ẹ̀rí yẹn sọ. bàbá ó ní ẹni bá tọ̀ tó sẹ́tọ̀ mọ́ ó tí mọ̀ dájọ́ rẹ̀ lọ́wọ́ yẹn náà. bàbá ó tí mọ̀ dájọ́ wa bíbí lọ́rùn oúnjẹ alẹ́ máa jẹun dèdèrè ó ní oúnjẹ pèmí láìpẹ́ oúnjẹ ó yẹ òfé sọ́kè wákà màálù tún màálù sàkó òní mọ́rì mi ní akíbi tó há mi sọ́kè mo ti tó yìí báwo alóúnjẹ náà wà yẹ mi jẹ àtàdé ẹ̀rọ ni àbíwò. àwọn jẹ́ ń lọ àwọn tó ń sọ bẹ́ẹ̀ tí wọ́n ní kọ́mọ́jọ oúnjẹ kérésì orí wọ́n dorí wọn kodò báyìí bí àdán ni ọpọlọ wọn ó ti sá sí wọn ní ẹnu sókè àjà ẹnu báyìí ó wá há wọn ní gògòǹgò wọn mọ ń tán ṣe ẹ fàlàáfíà jẹun ẹ fàyọ̀ jẹun bó bá a ṣe bánu nígbà kan bí àwa bá a ṣe bánu kan tó bí a gan wọn ní báyé ṣe rí nu wọ́n sọ fún àánú yín ó dẹ̀ jẹ́ àkóhùn bẹ́ẹ̀ jẹ́ àtúnwádé UK omi ò mọ tí ń ṣẹlẹ̀ ní UK báyìí o tẹ́ ẹ bá rí bóyá àwọn extremists náà ni àwọn onímọ̀ líle náà ni ṣé bí ọ̀rọ̀ oúnjẹ la ti ń sọ Nàìjíríà àwọn eléyìí wọ́n sì lọ síbi tí wọ́n gbé Christmas tree sí wọ́n sì tínà bọ̀ wọ́n sì bẹ̀rẹ̀ sí yíká ìmí gan súnmọ́ débi pé iná fẹ́ rà. Abiyamọ fẹ̀yìn sọ yóò bá dùn Ọlọ́run ọba ó dá o ẹni tí ò bá ti mọ rírì èdè rẹ̀ wọ́n ti tà á. lálẹ́ ọjọ́ kan mò ń gbatẹ́gùn létí òkun o àyàyà kí lè yí o ará àdúgbò mo rí sisi kan ní marina ó ní ń ká lọ àyàyà kí lè yí o ará àdúgbò àṣé Paulina ló ń jẹ́ àyàyà kí lè yí o ará àdúgbò ó yá jọ̀gbé mi sókè gbé mi jó àyàyà kí lè yí o ará àdúgbò Paulina olóríire bèbí yẹ àyàyà kí lè yí ta ló ń jó bẹ́ẹ̀ ó dáa fún mi láyọ̀ bèbí yé o gbogbo ẹni tó ń jẹ́ fún mi láyọ̀ púpọ̀ nbí fún mi lọ́lá náà pọ̀ nbí fún mi lọ́lá bèbí yé àní lálẹ́ ọjọ́ kan mo ń gbatẹ́gùn létí òkun o àyàyà kí lè yí o ará àdúgbò jẹ́ ń lọ sí base lálẹ́ ọjọ́ kan mo ń gbatẹ́gùn létí òkun o àyàyà kí lè yí o ará àdúgbò mo rí sisi kan ní marina ó ní ń ká lọ kò sẹ́wọ́ sí mi àyàyà kí lè yí o ará àdúgbò àṣé Paulina ló ń jẹ́
àyàyà kílẹ̀ yìí ó ará àdúgbò mo ní àṣepọ́línà pọ́pọ́pọ́ àyàyà kílẹ̀ yìí ẹ sọ pé pọ́ àṣepọ́línà kò wá sẹ́ni tó ń jẹ pọ́línà ń bí ní ìsìn ẹ́ mo kí n káàbọ̀ lẹ́ni ọjọ́ kérésìmesì ẹ fi pọ́línà lẹ̀ kérésìmesì dé àbí olùdàlà kan fún wa get serious ní ìlú Bethlehem ẹni tí ó jọba ayérayé àwa sì ti rí ìràwọ̀ rẹ̀ láwọ̀sán ọmọ àwa sì wá láti mú ẹ̀bùn wá fọ́ba tàrí ló ní àmín. Ìbà ya master dà ìbà ròyìn náà ní ìbà pàyà master yín rèé o ìbà kérésìmesì ìbà fada kérésì ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i abẹ́rẹ́ rí ó ti pọ́dún kan tá a jọ wà ń bí tá à ń kíra wa kú ọdún akúyèdùn ẹ̀mí wa ó sọ̀pẹ̀ ṣé wàá sọ̀pẹ̀ báyìí yóò tún ṣe tọdún tí ń bọ̀ yóò sojú wa kò ní sẹ́yìn wa gbogbo ẹ̀yin ọlọ́jọ́ ìbí mo kí yín o ẹ kú ọjọ́ ìbí happy new year mọ́ mi fún mi lọ́lá belò bẹ́ẹ̀ náà ni mọ́ mi mo dúpẹ́ Táíwò bá mi Ayélọ́jà náà ṣe tiẹ̀ lánàá mọ́ mi Mẹ́gànlá náà ṣe tiẹ̀ àwọn silent watcher náà tán ti ẹ̀bùn agbẹ́ ọjọ́ tó ń ṣe bẹ́ẹ̀ di wọn mọ̀ pé a ní àwọn tá a bí pẹ̀lú Jésù lónìí ìbáròyìn náà ní ìbájú wọn débẹ̀ ìbáyọ̀ nànà bóyá tó a lè ajá kí ọlọ́run àṣìbá yín o adúpẹ́ ẹ̀yin lẹ̀ ń fún alára àdá o ojúmọ́ kan àrà kan kì í ṣàwá o adágbogbo ọpẹ́ ògo ìyìn gbogbo oṣù bàràǹdẹ̀ nínú kérésì láti bẹ̀rẹ̀ ọdún yìí títí di on 25 tá a sì mọ̀ pé ẹ̀mú alájá àgbè fún yín ọlọ́run ọ̀run ẹ ṣeun o mo gbé fẹ́yìn olólùfẹ́ mi náà yọ ọmọ ìyá kò ní yẹ ẹlẹ́hùn tọ́lọ́run ò pa wá lẹ́kún ayọ̀ wa ò dìbàjẹ́ aṣáàrin nǹkan fẹ̀yìn sí ó tọ́pẹ́ ojú ọpẹ́ lọ nǹkan fẹ́ rẹ́rìn kò sí ààyè àwárá yìí abẹ́ẹ̀rí mọ́ mi mo dúpẹ́ Táíwò mọ́ mi mo dúpẹ́ Adénúgà Willas náà ń kọ́ yóò yẹ gbogbo yín mọ rántí o mọ́ mi àbí akíṣe mọ́yìn akọ ọdún ìyáálé gbogbogbò nù tẹ́ bá ń dọ̀ ìyáálé gbogbogbò ẹlẹ́hà mi mi ò mọ bó ṣe fẹ́ kọ ẹlẹ́hà lẹ́wà yóò sáà ní lọ kóòtù rẹ̀ divorce ó dá wọlé ẹ bá pàdé inú Abala Lerefe ayọjú lójú fèrèsé ni ẹ jẹ́ àmọ́ gbẹnu ọ̀nà wọlé ọ̀tọ̀ ní fèrèsé ọ̀tọ̀ ní ẹnu ọ̀nà ẹ wọ́n sì ní fèrègbọ̀n sílẹ̀kùn ẹ ń bá ní kọ́kọ́rọ́ ní òsì kọ́kọ́rọ́ èrè lọ́wọ́ mi ẹ rí ẹ fojú ẹ̀mí wò ọlọ́run ló múlé alọ́wọ́ káàmọ́ gbéra wa débẹ̀ gbogbo tá a yà sí òun náà la fẹ́ ṣe àpèjúwe rẹ̀ báyìí bí ìgbà tí kọ̀ǹdọ̀tọ̀ tó bá ń pèrò sọ́kọ̀ ẹ jẹ́ kí èmi náà pèrò sọ́kọ̀ alákọ̀ọ́kọ́ bí tá a yà Israeli la yà ẹni torí kó jẹ́ kérésì kì í ṣe torí rẹ̀ ṣùgbọ́n ẹni tó jẹ́ prime minister wọn bẹ̀ Netanyahu tí wọ́n ti ń pariwo lé lórí ara rẹ̀ àwọn kan náà wà Nàìjíríà torí rẹ̀ ní mufti tí ṣe ń gbé flag Palestine ó sọ̀rọ̀ nípa Hamas rí ìwàkuwà táwọn Hamas ń wù kò sọ́rí èmi ò sọ pé Israeli náà ó yẹ wọn ṣe dáadáa àbọ̀ wọn ṣe dáadáa o àwọn náà mọ̀ tán jọ jẹ yó ṣùgbọ́n Netanyahu ló wá ganu sí máìkì nínú ìkíni kérésìmesì ló bá dápọ̀ Nàìjíríà ń bẹ mo ní iná fẹjú tó Nàìjíríà ẹ ti rúgò láìwọ̀sẹ̀lẹ̀ kí ló ń fẹ́ ṣe só ló ń fẹ́ ṣe nǹkan ní àyà ní orúkọ Nàìjíríà àti gbogbo àwọn alágbára ayé tí ẹ̀ ń dá yìí láti ìgbà tí Trump ti ran ojú rẹ̀ mọ́ Nàìjíríà báyìí pé tí Nàìjíríà ò bá mójútó ọ̀rọ̀ ẹ̀sìn la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam mo gbìyànjú mo gbà à ń bọ̀ ń bẹ́ àmọ́ àfún yín bàbá tí wàá kó ń bẹ̀ tán àwọ̀ àyà lórí ìròyìn tá a mú àfún yín lánàá wípé adúpẹ́ o justice is served pàápàá jùlọ lórí wípé èèyàn defend ara èèyàn defend yourself Jackson Sunday tí wọ́n dáríjìn wọ́n pardon rẹ̀ wọ́n láwọn kan ti ń gbé oríkórí wọ́n ní wọ́n ti ń tutukutu wípé wọ́n bá lè rìlíìsì ẹ̀ sígboro ayé páwọn ó dènà dé àwọn ó ṣe ń kà àwọn ó ṣe níbi mo ní àwọn bàbá mi sì pàkíyèsí mi sọ̀rọ̀ ìlànà bá mi rí Ọlọ́run rí zuwa lára àwọn tó pàkíyèsí mọ́ mi kan náà pàkíyèsí rẹ̀ sí wípé kó sọ́ra rẹ̀ ó ti bọ́ ajá rẹ̀ ti bọ́ ó ti tilé ẹkùn dé o pé kó mọ̀ rìn ìrìnkúrìn o àwọn kan ní kórè tọrọ asylum lọ́wọ́ USA mo ní USA ó fún ṣùgbọ́n bẹ́ẹ̀ náà sẹ́mi rẹ̀ dé
torí ọ̀rọ̀ yìí ti di ó ti kọjá ọ̀rọ̀ Nàìjíríà nìkan o àwọn kìíní wọ́n léèyàn lẹ́yìn náà o à ń bọ̀ ń bẹ̀ á sọ púpọ̀ lọ́rọ̀ ẹ sì máa advice ẹ̀ bóò ni kò ṣe rìn kó má bàa tún rìn padà sọ́wọ́ bẹ́ẹ̀ ni bàbá ti wá kó ń bẹ̀ tán à ń lọ sí ọ̀dọ̀ Ndume níbi tí Ndume ti pálariwo wípé House begin tax probe but Ndume pushes for suspension pé kán suspend gbogbo àwọn tó bá owó wọn lórí ọ̀rọ̀ tax mú láǹbọ̀ ń bẹ̀ bí tá a ti ń sọyún lọ wọn ní ẹmọ́ pẹ̀ ń bẹ̀ ẹ̀ wá wò ròyìn ilé ibi tẹ́ ti pẹ́ gangan rẹ̀ mo ní ròyìn wo lélẹ́yìí wọ́n ní ti Malami mo ní ti Malami ojú kékeré lèmi náà fi ń wò tẹ́lẹ̀ wọ́n ní mọ́ fojú kékeré wo former Attorney General lábẹ́ ìṣèjọba Buhari wọ́n ní ó dán nǹkan wò tí ẹ fẹ́ ju ti Emefiele lọ gbogbo dúkìá tán ti gbà lọ́wọ́ rẹ̀ ní ìsìn nígbà tán gbé lé orí òṣùwọ̀n ó tó 220 something billion naira mo lé èèyàn kan mọ́sálásí wà ń bẹ ilé ìtura wà ń bẹ sùkúù wà ń bẹ ó sáà pọ̀ lọ jáǹtì rẹ̀ ibùdó ti rí adúrò owó yìí as former Attorney General ó ṣàlàyé gbogbo connection rẹ̀ pẹ̀lú àwọn ẹbí ìyàwó Muhammadu Buhari gbogbo ẹ̀ ló sì láláì ló náà bá ganu ní fọ́nu kò sẹ́ni tó lè mú òun lágbára òun ní fọ́n òun lè kánná òwe là ń mú bọ̀ lónìí ó bá ní fọ́n tó lè kánná àwò bóyá wọ́n bá gé bọ́lé àwọn àní bá gé wọ́n bá gé ìkánná rẹ̀ ó mọ̀ wọ́n bá gé ìkámọ́ ibi tá a ti ń sọ yán lọ làyá ni wọ́n tó ti ń pariwo eruku míì tó ti sọ lálá níjẹ̀bú o mo ní bo ń jẹ̀bú rẹ́mọ àbí jẹ̀bú gbó níjẹ̀bú òde náà ni ọ̀gá mi mọ́rin jìnnà mo ní ìgà abú ń bẹ̀ ó ní ìdílé fìdípọ̀tẹ̀ náà ní òmù ni bọ̀dà wá sí òun ti gbà fọ́ lọ́hùn wọ́n ti gbà fún kádàrá mọ́ mi kan ti ẹ̀ sọ́nù abala kọ́mẹ́sẹ̀ sàn wípé ó wù wọ́n kan jọba ṣùgbọ́n orí wọn ò jọba pé kò wù ẹlẹ́dàá wọn wọ́n ní bọ̀dà wá sí òun láti ẹnu agbẹjọ́rò wọn ti sọ wípé dismiss ẹjọ́ lóòótọ́ àwọn ò fẹ́ ṣẹjọ́ mọ́ ni ṣùgbọ́n ìyẹn ò sọ wípé àwọn ò jọba mọ́ pé ẹ mọ́ ti àwọn sórí tábìlì ẹ̀bà ẹ mọ́ pòwe bá àbá jọba àjẹbà fáwọn ọba yẹn gangan ló wo àwọn jẹ wọn ti tọ́ ọba wò ó dùnmọ̀ràn ìmọ̀ràn àwọn jọba ní agodo olórin fújì àwọn tó fẹ́ jọba ní gbogbo ilẹ̀ Ìjẹ̀bú bẹ́ẹ̀ lè yọwọ́ kí là ń kó àwọn kó láwo àwọn òjèlé iná orin mùmóyè yìí jẹ́ ìwò nà ìwò ń pápá ní ẹ mọ́ kọ́ fáwọn wọ́n ti kọ́ fáwọn lójú oorun fẹ́ kẹ́ ẹ kọ́ fáwọn lójú ayé mo rojọ́ wo bí mo ṣe adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run à ń gbọ́ orin tó bá wá tọ́ sí wọn torí wọ́n ní ìka tó bá tọ́ sí wọn làfi rọrùn imú orin tó bá tọ́ sí wọn lákọ̀ fún wọn àwọn bọ̀ ń bẹ́ wọn yarí kanlẹ̀ wọn ní àwọn gbọ́ ní àwọn ògbà ọba bá ti wá kó ń bẹ̀ tán a wà lọ sínú ìròyìn tí ọmọ tẹ̀lé o níbi tá a ti ń gbọ́ wọn sọ wípé the salaries were paid according to taxes that derive from their territory lórí ọ̀rọ̀ ọba Aláàfin of Ọ̀yọ́ ọ̀rọ̀ kan dá wàhálà lẹ̀ wọ́n ní àwòrán kan táwọn èèyàn pín kiri lórí sálárì tí àwọn first grade ọba ń gbà second grade ọba èmi náà wo discrepancies mo ní ṣé law bill tún lé léyìn wọn ní rárá wọ́n ní sálárì kan ń gbà láyé ìgbà yẹn nìyẹn ó ti fẹ́ wá dá wàhálà alẹ́ wọ́n lòun ni wọ́n fi mọ ọba wọn láláàfin náà fi ṣe alákọ̀ọ́kọ́ mo ní bóyìnbó bá to orúkọ wọ́n máa ń fi alifábẹ́ẹ̀tì to orúkọ ni gbà míì kì í ṣe wípé kìíní wọ́n ní kí n wòye válù tán gbà àwọn èèyàn sọ̀rọ̀ lórí ẹ̀ bẹ́ẹ̀ náà lẹ àwọn fọ́nrán kan tí ọba Aláàfin of Ọ̀yọ́ àná tán náà ti sọ sẹ́yìn à ń bọ̀ ń bẹ́ àmú wá lónìí ó ń jọ bẹ́ẹ̀ ni pé àwọn ará Ọ̀yọ́ ò fẹ́ gbà pé láíláí wọn náà lọ̀gá mo ní ó dìgbà tá a bá yanjú ọ̀rọ̀ yìí bá a bá yanjú ẹ̀ tá à ń fojú fò àti fojú fò ti pẹ́ àwa náà wà lára àwọn tó sọ wípé fi wọ́n lẹ́ fi gbogbo ọ̀rọ̀ ilé mọ́jẹ̀ ò dájà alẹ́ ó ti dá alẹ̀ kájọ wá tọwọ́ bọ̀ ká tójú bọ̀ àjọ sọ àmúfọ́nrán yẹn wà sọ̀rọ̀ lórí ẹ̀ ó dá o nínú àwọn àkórí ìròyìn wa ká tó káàdì ẹ̀ ńlẹ̀ ẹjẹ́ wa sáré dé inú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé níbi tá a ti ń gbọ́ ti arákùnrin kan tó wá ń bẹ̀bẹ̀ níbi tí arákùnrin kan tó ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí Dangote mo ní ṣe iye kan Farouk rèé ni Sanusi loud wọ́n ní rárá o wọ́n ní ilé náà tanu àbùkù bá Dangote ni o wọ́n ló wá padà wá kó ìbí rẹ̀ jẹ ó mọ̀ ń bẹ Dangote ní wípé gbogbo ọ̀rọ̀ tó ń sọ pé bí lòun ti sọ iwájú kámẹ́rà lòun ti sọ òun padà wà kó jẹ́ àmọ̀rọ̀ tó sọ wá mo ní the fear of Dangote is the beginning of fear ibi tó ti kó jẹ náà àmúbọ̀ wọ́n ní òwò yẹ lọ́rọ̀ ohun tí ẹ̀gbọ́n tó tètè kó tiẹ̀ jẹ́ ń tó wá sọ tó lọ́wọ́ Dangote ò mọ̀ ó níbo ló ti rówó tiẹ̀ mo ní ọmọ Nàìjíríà ti ń sọ́mọ̀ pọ̀
wọ́n ní pápá àpàlúwà kọ̀ ọ̀rọ̀ rẹ̀ jẹ́ àmọ́ bẹ́ẹ̀ àwọn àfẹlẹ́ ilé ọ̀dọ̀ bàbá wa emeritus Professor Akintoye là ń lọ ẹ̀yin tẹ́ ẹ̀ bá wa sínú ìpàdé àná lórí Zoom àti yọ gbogbo ẹ̀dọ̀kí rẹ̀ àti sáyàn rẹ̀ mo mú wà fún yín bàbá sọ̀rọ̀ inú mi sì dùn lára tí mo ti mọ́ tẹnu mọ́ ni bàbá kọ́kọ́ kan sáárá sí bàbá wa Sunday Igboho wọ́n ní ẹ mọ́ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ẹ sọ pé bàbá mi kan náà mọ́ ń sọ bàbá mi Adéyẹyè wọ́n ní ẹ mọ́ dúpẹ́ lọ́wọ́ Sunday Igboho adúpẹ́ o bàbá Sunday Igboho adúpẹ́ àmọ́ lóore o ẹni kí ni bàbá Sunday Igboho ṣe gbogbo yín náà lẹ mọ̀ sí awokanláwọ̀ ẹ̀ wá èèyàn lè sábàmọ́ sẹ́yìn kankan gbogbo alámọ̀ àfi tá a bá fẹ́ yabara mo rè jẹ ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ tí bàbá mi Professor Akintoye sọ náà ni wípé Ọlọ́run ni ó lo Sunday Igboho fún àti ò jẹ́ kí wọ́n máa pe àwọn ní bàbá terrorist pé ibi tí wọ́n fẹ́ tí àwọn dé nìyẹn mímí náà mọ́ sọ bàbá mi pé ẹni tán fẹ́ sun tó ń fepo para ń tá a bá máa sọ lójú kámẹ́rà ẹ jẹ́ á máa mọ̀ ọ́n mo ti wà justify ọ̀rọ̀ bàbá mi Akíntóyè justify mi wọ́n ní bàbá wa Sunday Igboho fọgbọ́n lọ́n fún wọn lọ́gbọ́n ìmọ̀ àtòyé ni kí n dáfìlà padà wọ́n náà fún wọn lọ́gbọ́n ìmọ̀ àtòyé ni lọ́jọ́ tí àwọn DSS yẹn rèé tí Buhari rán àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ lọ́lé wọn pé kán rèé ṣe wọn báṣubàṣu pé ká ní bàbá Sunday ti dojúkọ wọn ni tàbí tán ti sọ fún àwọn ọmọ wọn pé ẹ dojúkọ wọn pé ariwo tí Sunday Igboho ń pa lọ́jọ́ yẹn náà ni pé ẹ má dojú ìjà kọ anybody o ẹ fi wọn lẹ́ẹ̀kan ṣe tán wá ṣe o wọ́n pààyàn méjì ń bẹ́ẹ̀ sí bàbá Sunday lọ ń lé wọ́n pààyàn méjì wọ́n ní kánà ti dojú ìjà kún wọn ni wọ́n ní wọ́n á ti proscribe ìrìn àjò yìí wọ́n wá máa pa wọn lórúkọ táwọn ò jẹ́ mo gbọ́ báyìí mo ní kò tán ń táwọn sọ̀rọ̀ o yóò dáa fún bàbá wa á sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀ kì í ṣe yẹn nìkan náà sọ o wọ́n tún wá ní aláwọ̀ Amẹ́ríkà tó kàn gbogbo ẹ̀yin ọmọ àwọn tẹ́ ẹ bá mọra yín lọ́mọ àwọn nínú struggle yìí wọ́n ní ẹ má jẹ́ káwọn rí ọmọ kankan tí ó mọ̀ sọ wípé Amẹ́ríkà mọ̀ wà Nàìjíríà mo ní yóò sì dá fún bàbá mi alẹ́ mi mọ́ ṣẹ́ràn méjèèjì yẹn ẹ mọ̀ tún mọ́ tán bá léèyàn study pé ẹ̀yin ọmọ ìyẹn lexam ẹ rí kàwé tó wá gbèwé báyìí tó wá ń yẹ̀wò kọ̀ọ̀kan ṣe ti rí ni tó wá ń study mo ṣe mọ́ study Sunday Igboho nù a lè mọ́ sọ̀rọ̀ o ṣùgbọ́n wọ́n study ẹ̀ lọ́dọ̀ tèmi study ni à ń bọ̀ ń bẹ̀ ó ṣe é ṣe ká lò nù abala ń bára ẹ̀ ká fa ìgbàra wa dáadáa ẹjẹ́ àlùnú abala ń bára ẹ̀ yóò dáa fún wa. bẹ́ẹ̀ ni a wà fún yín lọ́pdẹ́ẹ̀tì eléyìí láti káde àkórí ìròyìn ilé a fún yín lọ́pdẹ́ẹ̀tì lórí ti àdólóró tí wọ́n jù sí mọ́sálásí lánàá iye èèyàn tó kú àti iye èèyàn tó farapa àti ìgbésẹ̀ tí ìjọba rẹ̀ olódódé gbé à ń bọ̀ ń bẹ̀ lónìí ni kò ní dọ́là ní rí jù báyìí lọ́dún àwọn àkórí ìròyìn ní pápá àpá ẹja bọ́ọ̀dì sínú abala tí ó mọ̀ tẹ̀lé Abala Sanawole mo fẹ́ fìfìlà ya fọ́tò ilé ẹ mọ́ ti ṣe kíìsì o ó yẹ ṣe Kérésìmesì ọdún àyàbò àdúrà láàfi ṣe abala àpàkà lónìí ọdún àyàbò fún gbogbo wa o a sọdún a sì ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o a ní wá kankan nù wá tí o bí ó bá fi di 2026 tààtún yàrú ẹ̀ nírú ọjọ́ òní ní on the 25 December 2026 wọn ò ní wáyé tì ẹ ṣe àmì àṣẹ wàá fi pàkà kò sí déédéé lára mi àdúrà yẹn ó tù ń lára àdúrà tí wàá tètè mọ́ gbà ń bí torí ayọ̀ la fi ń pọ̀ tí a ti fayọ̀ tẹ́lẹ̀ àdúrà ó ti di kẹ̀kẹ́ ológeere ń yọ̀ báyìí ń yọ̀ dọ́dọ̀ Ọlọ́run ni kò ní ìdádúró ọ̀run ti wá sí torí pé a mọ̀ pé dá adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wa alákọ̀ọ́kọ́ ní abala àkórí ìròyìn ẹjẹ́ àdé ìpínlẹ̀ Kwara níbi tá a ti gbọ́ tí wọ́n ti ń sọ̀pá sílù tínú wọn ń dùn wọ́n ní ayẹyẹ wo náà ń ṣe kérésì ló bá dé wọ́n ní kì í sọ̀rọ̀ kérésìmesì o wọ́n ní ọba wọn tán jí gbé lọ wọ́n ní wọ́n ti túlẹ̀ kábíyèsí Kamilu Salami Ojibara tí ìlú Báyàgán ilé tí àwọn ajínigbé jí gbé nípínlẹ̀ Kwara ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn ti gba ìtúsílẹ̀ lákàtà àwọn ajínigbé
ìrọ̀lẹ́ ọjọ́ ìṣẹ́gun tí í ṣe ọjọ́ kẹtàlélógún oṣù kejìlá ọdún 2025 ní kábíyèsí ìgbà ìdáǹdè agbẹnusọ ìlú náà Àyìnlá Lawal fìdí ẹ̀ múlẹ̀ pé ọba Kamilu Salami ti kúrò ní àkàtà àwọn ajínigbé. Bákan náà sì ni àbúrò kábíyèsí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Aliyu náà fìdí ẹ̀ múlẹ̀ pé ọba wọn ti gba ìtúsílẹ̀ o. Òmìnira kábíyèsí náà wáyé lẹ́yìn ọjọ́ mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n 25 days tó ti wà ní àhámọ́ àwọn ajínigbé. Tí a ò bá gbàgbé ọjọ́ kọkàndínlọ́gbọ̀n oṣù kọkànlá ọdún 2025 ni àwọn ajínigbé gbé Òjìbàrà ilẹ̀ Báyágan lọ lásìkò tí ọba náà ṣiṣẹ́ nínú oko rẹ̀. Mo ní sọ́ba tún máa ń ṣiṣẹ́ oko ni tán bá ti jọba tán kí náà ń wá lóko wọn láwọn ọba kan máa ń ṣiṣẹ́ oko. Mo ní kì í ṣerú àwọn ọba àwọn kan lẹ́kọ̀ọ́ ilẹ̀ ní wúrà àwọn tí ṣiṣẹ́ oko ni. Wọ́n ní sí ọ̀fẹ́ ní ìtúsílẹ̀ kábíyèsí bá dé àbí wọ́n sanwó gẹ́gẹ́ bí ẹ̀ka ìròyìn Vanguard ṣe rò nígbà tó ṣàlàyé nípa bí ọba Salami ṣe gba ìtúsílẹ̀. Agbẹnusọ ìlú náà Àyìnlá Lawal sọ pé ọ̀fẹ́ kọ́ o pé kò bọ́fẹ̀ dé o. Ó ní àwọn sanwó fún àwọn ajínigbé náà kódà ẹ̀ẹ̀mejì ní àwọn sanwó ìtúsílẹ̀ ọ̀hún àgbà alákọ̀ọ́kọ́ àwọn dúnàdúrà bí ìgbà táwọn bá wà lọ́jà àwọn mójú ajé oníṣọ̀ oníbàárà àti olùtajà ló ga nínú Nàìjíríà náà. Ó tún ṣàlàyé pé ìlú nìkan ló dá owó tí wọ́n fi gba kábíyèsí sílẹ̀ lọ́wọ́ àwọn ajínigbé. Ẹ mọ̀ pé wọ́n fẹ̀sùn kan àwọn agbófinró láìpẹ́ yìí. Ẹ mọ̀ pé wọ́n fẹ̀sùn kan àwọn agbófinró wípé wọ́n bá wọn dá sí mọ́ o. Ó ní inú àwọn dùn láti sọ fún yín pé wọ́n ti yọ̀ǹda ọba wa. Wọ́n yọ̀ǹda rẹ̀ lálẹ́ ọjọ́ ìṣẹ́gun. Ẹ má jẹ́ ká tún tún ọba gbé o. Wọ́n ní ṣùgbọ́n àwọn àgbà ìlú ti bẹ̀ àwọn pé káwọn má sọ iye tí àwọn san. Tẹ́ ẹ bá fẹ́ tó fẹ́ ràn yín lọ́wọ́ ní ìsìn ńkọ́ wọ́n sá ti tú ọba lẹ̀. Ẹ hallelujah ẹ fi òsánà mẹ́ta lẹ̀ iye ògo fún Ọlọ́run lókè ọ̀run. Ẹ já tẹ̀síwájú ẹja dé Kánò níbi tá a ti rí ti Kwakwanso Rabiu Kwakwanso tó ti ganu sí máìkì tó ń pa láriwo wípé òun fẹ́ sọ̀rọ̀ mọ́ sọ́lọ àwọn ní máa sọ́lọ ìwọ ló lọ́rọ̀. Ó ní emir kan ṣoṣo làwọn ní Kánò. Ó ní àwọn ọ̀bàyéjẹ́ ó ní àwọn ẹgbẹ́ APC náà fẹ́ bà Kánò jẹ́ tán yan emir 5 pé kò sí ní tó jọ pé Sanusi nìkan ni emir àwọn onìkan ló láṣẹ. Ẹ bá ń tẹ̀sí ẹjẹ́ agbó lẹ́nu rẹ̀ mo ní wọ́n tún jọ ń fàánù o yóò tóra àwọn kọ́lọ̀ mọ́ ẹ̀kan tó lé Sanusi kúrò lórí oyè. Ẹ bá ń tẹ̀sí. The people of Kano are saying we have one emir, and all those who contributed in one way or another in bringing the fake one into Kano, I advise them to go and check their brain. Maybe something is wrong with them. Because I have to remind them at this point that in 2019, all the emirs in Kano, the 5 of them, were appointed by the disgraced APC government, and we won the election. 2023, all of them, APC, we won the election in Kano. Now they caged one in the graveyard in Nasarawa, believing that they will bring all the votes to them. Ó dá o nípa iná tó kọrin dé Èkó lánàá. Wọ́n ní Great Insurance House lẹ́kọ̀ọ́ ní iná ẹ ti kọrin ó kọrin mọ́jú ní o kẹlẹ́lẹ́ di ọjọ́ kérésì. Wọ́n ní kò tiẹ̀ mú ní kékeré mo ní sàn gbépo síbẹ̀ ni wọ́n ní warehouse ni. Wọ́n ló ní ground floor. Wọ́n ní gbogbo ground floor yẹn wọ́n ní títí dé 1st and 2nd floor wọ́n ní àwọn ọ́fíìsì ló wà ń bẹ̀. Wọ́n láwọn kan náà kó ẹrù sí ground floor àwọn yẹn rí ẹrù wọn kó jáde ṣùgbọ́n láti 3rd floor lọ sí òkè wọ́n ní iná mú ní gbogbo ẹrù wọn tán kó ń bẹ̀. The Great Insurance House náà pé o wọ́n ló jó tán ni wọ́n ní gbò wá jó tán iná ò tí kó lára rẹ̀ o wọ́n ló tún wá fẹ́ mọ́ bẹ́ǹdì mú ilé kejì wọ́n ní ṣùgbọ́n àwọn panápaná wọ́n náà gbìyànjú wọ́n ní wọ́n rí náà pa lóòótọ́ ṣùgbọ́n wọ́n dóòlà àwọn ilé ẹgbẹ̀gbẹ́ ẹ mọ̀ wípé ilé ìsàlẹ̀ Èkó ó mọ̀ súnmọ́ra míwò ìwúwa ni irú náà ti ń kọrin kiri náà sọnù abálájọ àdúrà wa ń gbà lórí ìkànnì a sọ̀rọ̀ kan lánàá a ní kò ní kàn yín wọn ní iná ò ní kọrin ìjàmbá délé yín kò síbi tí náà ti kọrin alẹ́ o kò síbi tí iná ti kọrin o torí ẹ̀yàn bá ti sẹ́ ẹ̀ ń mu sìgá lásán iná kọrin dẹ́nu rẹ̀ ni ṣùgbọ́n Ọlọ́run ní kó yọ tí ò bùyà gbà lójú gbogbo ilé tán bá sì ti ń jẹun náà ti ń sáná ṣùgbọ́n inú ò ní kọrin wàhálà kò ní gba orin kọ torí ibi náà bá yarí tó bá bínú tán àtòun àtàwọn àsọmọgbé rẹ̀ àwọn ọmọlẹ́yìn rẹ̀ àwọn tí ń bá kọ chorus lẹ́ẹ̀mọ̀ gbọ́ tó tún lẹ́ẹ̀mọ̀ gbọ́ bass lẹ́ẹ̀mọ̀ gbọ́ tenor Ọlọ́run ò ní jẹ́ kí náà kọ̀ kankan délé wa ẹ bá ń tẹ̀sílẹ̀ agbára ẹja fún yín lọ́pdate bó ṣe lọ.
sí Bristol, sí Great Nigeria, Lagos Island, sí o, ojú látòkè ní o, Ọlọ́run ṣàánú ajé, ẹ ti rí, ẹ rí. Ṣé rí o, ẹ ti rí, Ọlọ́run ṣàánú wa o, má jẹ́ adáràn, má jẹ́ jẹ̀bi, gbèsè lélẹ́yìí o. eléyìí ní agbára o, in fact Black Christmas ní àyáníṣe orúkọ tí arábìnrin ní Ẹdó tó pe Dirty Christmas mo ní abẹ́ẹ̀wà rí ẹnu ẹni la fi pe tèmi dire, ṣùgbọ́n wọ́n ròyìn wọ́n ní àwọn panápaná gbìyànjú arábìnrin kan lànà ẹ̀ wá ṣe mí tó jẹ́ òpó ó ròyìn gbogbo ọjà àwọn tó bá lọ mo ní kó mọ̀ wọ́rì omi ló dànù àgbè òfò. Madam, what's be your name? Tell us what you dey sell. I'm selling clothes. I'm managing my job in Radio Rainbow. I don't know that it's not my granddaughter that I carried it because of smoke. I was rushing home to save my life. I didn't know that people sleep here so that they can put their goods out. I've not experienced such a thing before. Coming night, I'm just coming now. I was seeing that everywhere I've got one. Our hope is Lord. It's only God that is my hope now. I have no any other help against my life. Before I reach this level, to take care of my children. My husband died and lived for me. I know what I passed through in the streets. God decided to bless me with this place and this system myself. I said I was happy with my children. But look at me here crying. Oh, look at me here crying. Ó ga o, ó tún padà ṣe sí àárọ̀. Ọlọ́run má fìyà jẹ wá, má jẹ́ àjẹyà, má jẹ́ àfomi ìyà ká fi bọ́jú. Ó ní agbára o. Ẹ wò ẹ ń kàn ló mọ̀ o, bẹ́ẹ̀ bá gbọ́ tí Yorùbá ní ẹ ń kàn ló mọ̀, ẹni tí ò kàn àmọ́ bọ́n kẹ́dùn náà ni wọ́n wà ní báyìí kẹ́dùn wọn ní bébì náà kẹ́dùn o. Àdúrà tá a mọ́ gbà kì í ṣe kékeré o pé iná ò ní kọrin délé yín, kò ní kọrin dé ọ̀dẹ̀dẹ̀ yín, gbogbo tó jẹ́ nǹkan yín iná ò ní bàjẹ́. ẹ wo arábìnrin yẹn nísìnyí ọkọ rẹ̀ ti kó àwọn ọmọ tó dàlú láyà ó lóun ti pẹ́ nígboro Ọlọ́run tún wá fibẹ̀ yẹn kẹ́hùn pé òun ò rìn gbòòrò kiri mọ́ ó tún wá di pé iná pẹ̀rẹ́ ń túká nǹkan nú àwọn ọmọ òun lòun sì gbé pé kí nǹkan mọ̀ sí ẹ̀mí rẹ̀ ṣùgbọ́n kóun tó padà dé gbogbo ọjà ló ti run òun ò rí nǹkan kan mú ń bẹ̀ ibi tóun ti ń tajà náà ó ti lọ yóò tún ṣe bẹ̀rẹ̀ nù. ó bùnmi kálá ọmọ bá ṣe lè rí ìtìwú máa ní irú àwọn tó yẹ kéèyàn ṣòro fún rẹ̀ àwọn aláìní òpó tún wá ní òṣèmí bákan. It's very, very sad. They are looking for so many things to point fire. Why the gate they are not here? After we call them, it's after 2 or 3 hours, we call them again, and they try their possible best. After their best, they will not do more than their best. That is what we see. And fire is not going until building collapse. You can see so many buildings have collapsed in this place when you are looking at it. So are there any casualties? Casualties, many that like around 2 a.m. yesterday night, like 3 or 4 people, they rushed them to hospital. I do not know what is on ground right now. I can't say anything about it. And mostly, people goods has been lost in this place. Mortuary, yes, you know, most people business has been collapsed. But we observe that every year, festive periods, we always have incidents like this. What do you think should be the reason? What is there? We did not see something like this last 2 years. Balogun market twice. Yes, Balogun market. Many times. But no, we did not see something like this last year. When something coming like this is Martin Street. This is Martin Street, it's not Balogun market. But they are trying their best. There is not so many things people tried yesterday, but there is nothing you can do. Do you have any advice for the government in terms of all what we need from government? Sometimes, like all this have been great. They should have been providing maybe 1 or 2 close to market. It's very, very important. When something like this happens, immediately they can be able to alert them. They will be there immediately. But there is nobody. There is no anything from government. We don't say anything. We are just in there. After 2 hours, we are calling them. Me by myself, I called emergency yesterday. It's after 2 hours we call them. They show face. You can imagine. Thank you so much. Since yesterday around 16:30 hours, at 4:30, we received a report that the fire incident in this plaza. This plaza is known as Great Nigeria Plaza. Previously, was now St. Chris Plaza, which occupied 45 and 47 Martin Street in the And immediately we alerted the fire service.
and the Lagos State Fire Service, the Federal Fire Service, and equally the FDA Fire Service, equally joined with us, and all other respondent agencies in Lagos State will be here battling this state yesterday. But it's quite unfortunate that our people value a good more than their life, because we have to battle strongly to control practice. Though we have no incident of crime, because we prepare promptly to all the intersection and all the road leading into the venue, the scene of the incident. So we've been on it, and we are appealing to them that life is much more important, and life comes first in every situation, so that we can serve the nation. Everybody, from the police to the Lagos State Fire Service to the Federal Fire Service to equally the emergency respondent agency in the state, and other fire agencies that have joined us, like the NPA, that left their own conditions to come and assist us. We have been putting all our effort together to ensure that this is serving. And you can see that the fire has gone down to less than 10% of what we have yesterday. And we are very hopeful that in the next few hours or so, the thing will be extinguished completely. Ọ̀rẹ́ kọmíṣánná ti sọ wọ́n ní yóò kú fúnra rẹ̀ wọ́n gbìyànjú tiwọn omi ló pọ̀ jọ́ka lọ́wọ́ ṣùgbọ́n nígbà tí odidi àwọn àjọ mẹ́ta náà dárúkọ la gbọ́ lẹ́nu commissioner of police nísìn àjọ panápaná mẹ́ta ti federal ti state àtàwọn aládàáni kan wọ́n ní wọ́n lè paná yẹn ṣùgbọ́n wọ́n wá fún ní wákàtí díẹ̀ sí pé yóò kú fúnra rẹ̀ ó ga o. ẹ wá ń pàrọwà káwọn èèyàn mọ́ du ẹrù wọn ọjà wọn lóòótọ́ wọn gbọ́dọ̀ du ẹrù kan wá fi ṣe pàṣípààrọ̀ ẹ̀mí ṣùgbọ́n ìwọ̀nba tán bá lè mú kó náà wọ́n mú kó ẹrù gangan ọjà wọn gan ló dàbí epo bẹntiróòsì náà yẹn tó fi pọ̀ tó yẹn ká nílé nìkan ni kò yẹ kí lè lè jó wùwùwù tó yẹn ṣùgbọ́n lọ́rọ̀ kan wọ́n ní warehouse níbẹ̀ o ẹ sì gbọ́ lẹ́nu arákùnrin tó kọ́ sọ̀rọ̀ ó ní láàrin 2 hours 3 hours ó ní panápaná kankan ò tí ì dé ẹ mọ̀ worú náà yìí láàrin 3 hours yóò ti jó débi tó lápẹ̀rẹ̀ ó yẹ kán ní mobile station fún àwọn panápaná láwọn ọjà. wọ́n ṣàdédé láàrin arákùnrin kan náà ó sojú rẹ̀ ó ní ìṣẹ́jú ní náà fi bẹ̀rẹ̀ ní kékeré báyìí bí ìgbà téèyàn bá sáná sí sìgá náà sì pé àwọn tó jẹ́ iléeṣẹ́ panápaná aládàáni ni o káyàn kó yanjú o kì í ṣe ti state o taládàáni wọn náà béèrè 30 million lọ́wọ́ àwọn ẹjẹ́ gbọ́n tó sọ fúnra ara rẹ̀ ló fẹ́nu ara rẹ̀ sọ bẹ́ẹ̀ náà lẹ́yìn rẹ̀ á gbọ́n tí gómìnà sọ. I'm a living witness, and my friend are they're also selling business in this plaza, so very close to this place. But what I observed when the fire started around 4 something is that they call some private fire service in the first places. They call them, and as they call them, they demand for 30 million naira. And the thing starts just only one floor, and the only one floor is not even everywhere. Just only particular little places in the first building, first floor. They should kill it. If they try to stop the fire, it won't get to this extent. And there is a way. Even they park at the opposite of where the fire is, the opposite of that building. They park there this evening. What is stopping them to stop the fire then before it gets to this extent? So that's my blame. That private fire service is supposed to be banned, because that is, in fact, it's so merciless. Gentlemen of the press, you will first remember that the last couple of years, this same building has had fire incident on 1 or 2 occasions before, and it's the same issues that were noticed over the years. This particular building has been converted into a storage warehousing facility. It's not being used as a proper office accommodation. Virtually every floor there has been turned into warehousing of one form or the other. And the initial report that shows that the fire started on the 4th and the 5th floor, which is somewhat over the ground floor. And if you notice, the first responders were on ground. They came with aerial ladder, fire equipment that could attack, the fire at that level. But over time, especially from around 8 p.m. last night, the fire became very aggressive and it moved to other higher floors. Initial suspicion would mean that there are a lot of inflammable, combustive materials that were all in the storage facilities, which made ability to be able to respond and kill and quench the fire a lot more difficult. But you can see that since yesterday, all of the first responders are on ground. ẹ mọ́ bínú mo láti pa ọ̀rọ̀ mọ́ wọn lẹ́nu ẹni kí nìdí ẹ mọ́ bínú ìdí ni wípé nta fẹ́ gbọ́ àti mọ̀ nta fẹ́ gbọ́ kò sí suspense kankan mọ́ wọ́n máa yinra wọn náà ni wọ́n sì máa yin àwọn òṣìṣẹ́ wọn. Good ó dáa bẹ́ẹ̀ ṣùgbọ́n ẹ jọ̀ọ́ mo fẹ́ bí nǹkan kan kí ló máa ń dènà téèyàn ó wà ní ìjọba tàbí ní ipò ńlá tí ò ní first access sí first hand information. Ẹ worú ẹni tí ọ̀rọ̀ ṣe jù
mo mọ̀ wípé bí gómìnà bá dé ọ́fíìsì tàbí tó bá délé tó bá wo fídíò oríṣiríṣi nípa náà yìí tó bá rí arákùnrin tó sọ̀rọ̀ yẹn wípé wọ́n pe àwọn kan tó jẹ́ iléeṣẹ́ aládàáni panápaná ó sọ bí tí iná yẹn ti bẹ̀rẹ̀ ó ní ó ṣojú òun kò ró wọ́n tún pè wọ́n náà fẹ́ gba 13 million ṣùgbọ́n ẹ wo brief náà fún gómìnà àwọn tó sì fún gómìnà brief wọ́n yẹ̀ lẹ́yìn bóyá olórí àjọ panápaná kọmíṣánná àfọlọ́pàá tó wà bẹ́ẹ̀ àwọn olórí àjọ àti iléeṣẹ́ ìjọba tán ti wà on ground kí gómìnà tó dé àwọn náà máa brief gọ́vnà kálẹ̀mí ni gómìnà èmi ò sọ pé n tán sọ ó mẹ́ẹ̀ o ṣùgbọ́n yàtọ̀ sí n tí arákùnrin tó sojú ẹ̀ yẹn sọ ìjọba ò sì lè débẹ̀ kan blame ara wọn nínú fọ́nrán mi tàti play ẹ gbọ́ táwọn yẹn ń blame wọn wípé wọ́n tètè dé ó tó 2 hours tí bàbá yẹn sọ wípé ó yẹ kán ní mobile spot níbi tó súnmọ́ jà kí ló dé táwọn olórí tí wọn kì í ní first hand information tí n bá dérú bẹ̀ yẹn ara àwọn tí ṣẹlẹ̀ sí ni màá ti béèrè ọ̀rọ̀ màá gbọ́rọ̀ lẹ́nu àwọn tó òṣìṣẹ́ ìjọba náà o àwọn tó wà ń bẹ̀ ṣùgbọ́n nínú àwọn tí nǹkan ṣẹlẹ̀ sí gan ni màá ti fẹ́ gbọ́ pàtó. ó dá ẹjẹ́ sáré yà ní ọ̀dọ̀ àwọn aráàlú òyìnbó pàápàá jùlọ àwọn ti Trump wọn náà ṣe bẹbẹ lára owó tó fi ránṣẹ́ sí Nàìjíríà nínú ilé ìtàn ni pé wọ́n fi ṣe àyàn àwọn ti kìrìsìtẹ́nì tí àwọn ajínipa àwọn bandits àti àwọn gbésùmọ̀mí tí wọ́n ṣe báṣubàṣu wípé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ná owó yìí o wọ́n ti ń ṣe project lọ pàápàá jùlọ àwọn ID camps. bẹ́ẹ̀ bá sì gbàgbé bẹ́ẹ̀ bá rántí dáadáa arákùnrin òyìnbó kan tó jẹ́ kan lára àwọn lawmakers sí wọn Houston kọ́ ni àbí Texas tó tẹ̀lé Reno Omokri wa tó fẹ́ wá lò láti parọ́ fún alọ́jọ́sí tó tú àṣírí Reno Omokri wọ́n ní foundation tiẹ̀ náà ń ṣe bẹ́ẹ̀ wọ́n náwó wọ́n nára. This is a special thank you message to Mike Arnold, the international president of Africa Rise. On behalf of Africa Rise Nigeria, I, Pastor Jed D. Grace, the co-founder of Africa Rise and the vice president of Africa Rise International. We want to say thank you to everyone who has helped us to bring this school here to the IDP children in Wassa. This is the Wassa campus, campus number 4. We have a campus in New Kuchingoro, Durumi, Wumba, and this is the 4th one we're putting up for the IDPs. The word IDP stands for internally displaced persons. So I want to thank every one of you out there who is making this happen for all these children that are displaced. We are providing free basic education for these children. And also to especially appreciate you, Laura Loomer, for the wonderful donation that you made towards this project. Thank you and God bless you. òun náà láti rí yẹn àmọ́ retí àwọn ìjọ ṣọ́ọ̀ṣì Nàìjíríà tán náà lò dáadáa tán nígbẹ̀mù lákàntì bóyá náà ó ṣe ìrànwọ́ ẹjẹ́ àkóńbẹ́ ẹjẹ́ adé inú ìgboro ayé lórí ọ̀rọ̀ wọn fẹ́ bẹ̀rẹ̀ sí ta epo lọ́wọ́n gógó tí wọ́n ń ké gbàjarì sí àwọn aráàlú pé kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà ni a rí wípé adìyẹ Dangote ńláàgùn ṣùgbọ́n ìyá ara rẹ̀ ò jẹ́ àmọ́ ilé epo MRS tó ṣe ìkìlọ̀ fún àwọn Nàìjíríà lé lórí wípé kọ́ má jẹ́ kán sí epo tà fáwọn kán má fi owó lé epo fún wọn pàlítà wọ́n wá dọ́gbọ́n rí àwọn kíù kọ̀ọ̀kan làwọn èèyàn bá ń pariwo pé wọ́n ti bẹ̀rẹ̀ o wọ́n náà ti bẹ̀rẹ̀ o wọ́n nídìí tẹ́ ẹ ṣe ń rí kíù nílé epo MRS ni wípé owó pàlítà tí wọ́n tán ń ta epo bẹntiró wọ́n lòun ló wálẹ̀ jù wọ́n ní nídìí èyí lè rọ́ṣepọ̀ ńbẹ̀ wọ́n ní kì í ṣe pé bóyá black market ni wọ́n ní epo wọ́n o kò sí scarcity. This has been the picture we see in all the stations that is owned by MRS. The reason is that they sell cheapest presently. And the reason for their selling cheapest is the price war between Dangote Refinery, African richest man, and the regulatory authorities in Nigeria empowered with regulating the quantity and quality of petrol that comes into Nigeria. In short, it's called Nigerian Midstream Downstream Regulatory Authority. Their head just resigned in the course of the week on account of this imbroglio that happened. But there is a lesson for every consumer, everyone who is into business, everyone that will get into business in the course of time, to know that every industry has gatekeepers. And these gatekeepers must do their work. The gatekeeper before now were the Nigerian Midstream Downstream Regulatory Authority, but they were not playing in the game. A new gatekeeper has emerged, who is Aliko Dangote and his Dangote refineries, and they are here to stay. This war is not necessarily about petroleum products. It's about regulation. It's about mafia position. It's about who owns the gates of the industry. And every person who must do business must know beforehand the kind of people who man those gates. These gates are not empty. There are people who man them. And in this case,
There are gatekeepers in this place. Ó dá o àníri jù báyìí lọ nínú gbogbo abala ti Sanawole ní pápápá ẹ̀jẹ̀ àwọn abala tí ó mọ̀ tẹ̀lé abala olólùfẹ́ wa abala comment section ó gùn díẹ̀ ju di normal one lọ ṣùgbọ́n gbogbo aláfẹ́fà ìgbàlẹ́ ní ọjọ́ kérésì ó dùn mọ̀ràn ìmọ̀ràn Ọlọ́run èmi gan-an mú mọ́ ẹ bá ń tẹ̀ sí àyà gbé wa débẹ̀ wọ́n fà kó ṣòfò. Mo máa tún kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàbọ̀ sínú abala ẹ̀yin olólùfẹ́ wa abala comment section lónìí ọjọ́ kérésìmesì dé mọ́ mi Bísí láàfin bẹ̀rẹ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọlọ́mọ nọ́mbà lé yín wọ́n bú sẹ́rìn ó mọ nọ́mbà lé tí náà mi ò mọ tí mo ṣe o tẹ́ ẹ fi rẹ́rìn tẹ́ lọ́lọ́mọ nọ́mbà lé mi o ẹlẹ́yà mi ọ̀wọ́n ó wù mí kí n morí kí ẹlẹ́yà kí n kì í délédélé wọ́n tún fi owó ránṣẹ́ owó sọ̀wédowó YouTube ránṣẹ́ sí àyà ẹlẹ́yà fún mi Martins yóò wáyà fún mi Martins ló pẹ́ lẹ́hùn mú kọ ìyàwó mi yóò yẹ kó ní yẹ ẹ lẹ mo rọ́wọ́ yín ẹ ṣeun o àpò sàṣàmùrà tí ì gbẹ àpò yín ò ní gbẹ láṣẹ Ọlọ́run Èdùmàrè tó mú àpò sàṣàmùrà tí ò gbẹ àpò tí ń gan tẹ̀yìn tún ju sàṣàmùrà lọ torí ẹ ní ẹ lọ́dọ̀ mi yóò yẹ kó ní yẹ ẹ lẹ mọ́ mi Stella Òdèlè wọ́n ní wọ́n ń pa àwọn mùsùlùmí Nàìjíríà Mufti ìwọ ò dá sí yẹn o Fálànà gbọ́ tí ẹ àwọn olóṣèlú rán Fúlàní pààyàn kiri ìlú kò sọ̀rọ̀ sí yẹn kí ló kàn pẹ̀lú Palestine sí ẹranko ní mùsùlùmí tí wọ́n ń pa ní Nàìjíríà ní kí ló dé tí kò sọ̀rọ̀ Fúlàní tó ń wọ mọ́sálásí lọ pa wọ́n kò jà fún yẹn o ìsọkúsọ ló ń sọ wọ́n ju àdó lóró sí mosque lánàá ní ọjà ní Maiduguri àti ìgbọ́ kó sọ̀rọ̀ kì í sì sọ nìkan ni ò sọ̀rọ̀ wọ́n ń wora wọ́n ràn ní. bẹ́ẹ̀ náà ni mọ́ọ̀mí Abíọ́dún ò sí náwó wọn ní Obi àtàyà lónìí gangan ọjọ́ kérésì is my birthday gbogbo ilé aláyọ̀ I wish everyone merry Christmas mọ́ọ̀mí ẹ fi wíṣì ilé àwa aláwìsì yín lónìí we wish you merry Christmas we wish you happy birthday ibùjẹ ẹran kan náà bí mọ̀mọ́ mi sí ṣùgbọ́n lọ́jọ́ tán bí Jésù sí ibùjẹ ẹran náà bí ẹ̀yin náà ẹjọ́ sí adìẹ ní ní mọ́ mi yọ yẹyin kò ní yẹ ẹlẹ yọ yẹyin kò ní yẹ ẹlẹ yọ yẹyin kò ní yẹ ẹlẹ happy birthday to you ìgbà ọdún kan o àní wáyìntì ẹ sọ pọ̀lọpọ̀ ọdún láyé inú mi dùn ó gbọ́ ẹ̀yàn lọ́jọ́ bíi tòní àtẹ̀yìn tẹ́ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ àtẹ̀yìn tí ẹ̀ ń celebrate tẹ́ ń dá celebrate àjọ yín nínú ẹ̀mí. Lecturer mi Fatima Abubakar wọ́n ní good morning sir Bobby Ibale Jelly you are blessed master in Jesus mighty name amen Ọlọ́run ni master gbogbo wa wọ́n tẹ star sí mi bẹ́ẹ̀ náà ni wọ́n náwó ọ̀fẹ́ all my concern is Oòduà country may Allah God make it come to stay forever amen kun fire ẹjẹ́ transport ìsọ̀dọ̀ ọmọ mi Bridget Ògúntọ́nà ọjọ́ wo ń bá ìdè tí yín náà ọmọ mi wọ́n ní Obi àtàyà mi àtàtà Èdùmàrè jájí over ọba oníbú ọrẹ ọmọ mi tó ń kọrin lọ ni o mo mú ọpẹ́ mi wá fún ọ Merry Christmas mo like kiwi ó lẹ́sìn mọ̀ pé mo like ẹ̀ tẹ́ wọ́n gé kiwi ránṣẹ́ sí mi. Àtinà Ọláfùsì ẹmọkújọ́ mẹ́ta wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby akú ọdún kérésìmesì o ẹ̀mí wá sọdún tuntun nínú àlàáfíà àti ìbùkún tó pọ̀ àmín ọba Ọ̀yọ́ gbọ́dọ̀ tún ìwà rẹ̀ ṣe o ẹ bá mi kí àyà o àyà ń gbé wọn tẹlọọsì àti nǹkan panu o. bẹ́ẹ̀ ni mọ́mí Esther Sosanya wọ́n ní this man challenging the government of Tinubu why didn't he come out when Buhari was in government don't say the government is good but they are all the same. Àtìmáàmí wọ́n ní ibà dá gbogbo ọpẹ́ ìyìn àti ògo padà sọ́dọ̀ Ọlọ́run bẹ́ẹ̀ ni òun ló ní ògo ní fún Ọlọ́run lókè ọ̀run glory be to God in the highest in all honesty I thought ọmọ lásán Mufti Ìwò was sand and lettered but now convinced that he has nothing in his brain an empty barrel olódòrabàtà ojú ẹja ló mọ̀ jẹ́ síléètì lọ́mọ lò ọ̀ ní ló pépà distinguished ambassador àyà wọn ní kí ọ o bẹ́ẹ̀ náà ni bá mi Múrí Adéyẹmọ wọn ní àdúrà tèmi ni pé kí wọ́n tún gbé Ajá Olúwo lẹ́ẹ̀kejì láti kọ́ ọlọ́gbọ́n dáadáa ẹlẹ́ẹ̀kẹta ni ó jẹ́ yẹn nítorí wípé alákatakítí ni o he doesn't know the legal implication of all his narratives ó náà ti kọ̀hún àfi bó tún ṣe ń ṣàròyé yóò kọ̀gbọ́n bẹ́ẹ̀ náà ni ẹja wa lọ sí ọ̀dọ̀ mọ́ mi Lújẹ̀sà Elizabeth Oyiniya wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìrìn àìbá happy Christmas ibà kà síwájú Mrs Fúnmilọ́lá you are tó ilé aláyọ̀ ẹlẹ́à ẹ̀ṣẹ́ àtẹ̀lẹ̀ láyọ̀ o mo sọ fún yín pé Wàsíù máa tẹ́ o from Dallas Texas Oòduà nation no going back please turn over níbo ni ojú ìwé kejì wa. àti débẹ̀ o wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby rí àmì o àní ríjà iná àmì ọmọkùnrin tó rí àánú gbà kó yá bá ẹsẹ̀ rẹ̀ sọ̀rọ̀ ní o àwọn ìka yẹn ò gbádùn bẹ́ẹ̀ ni wọ́n ti ń lérí mọ́ ọmọ Fúlàní tó dìfẹ́ǹdì ara rẹ̀ wọ́n ti ń lérí mọ́ o bẹ́ẹ̀ ni pé ẹ mọ̀ bẹ́ẹ̀ náà ni at Warlord
Ogbeni wọ́n ní ìyàwó Jonathan ni ó ní àwọn ilé yẹn, odidi ìlú kan ní odidi ìlú ní o 690 something units of houses. Imagine ìdílé kan òun sì ń sọ ó sì mú àwọn kan mọ́lẹ̀ láti bí ọdún 10 sẹ́yìn pé wọ́n kó nǹkan nínú ilé òun, àwọn ọmọ ọ̀dọ̀ lásánlàsàn, ìwọ sì gbogbo adúrún kan tí wọ́n kó lọ́wọ́ Nàìjíríà. Ẹ̀san òkè o. At CNN Yoruba One bá mi ti di platinum member wa. Wow. Wọ́n ní kí ni Aláàfin ẹ̀ṣẹ̀un ṣe wọ́n ní kí ni Aláàfin wá kiri kí wọ́n yé tójú bọlé ká mọ́ àbùkù ni wọ́n fi rẹ́ ìran Yorùbá lára. Ẹ̀fọ́ Aláàfin lẹ́ o. Bẹ́ẹ̀ náà ni mọ́ mi mòró mú bọ̀ ó yá ẹja sọ mòró mú bọ̀ ẹja. Wọ́n ní Merry Christmas to you and your family àyà ọkọ ẹlẹ́à mọ́ mi ẹ̀ sí ẹlẹ́à ọ̀gá ẹ̀mí ọ̀gá. Wọ́n tẹ̀síwájú wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi tó tọ́ my darling team brother yín oníbẹ̀lẹ́nu wọ́n ní kò jà fún mùsùlùmí Nàìjíríà ṣùgbọ́n ó fògànà lọ Palestine àti Libya. Wọ́n ní àsùnú àfọ́rí ẹlẹ́pà Kánò ni òun rò pé ẹlẹ́pọ̀n ẹgbẹ́ iṣẹ́ orílẹ̀-èdè Yorùbá járe ọmọ Oòduà ilé tó lọ mọ́ mi ó ti máa rẹ́rìn máa pé ọ̀rọ̀ Ọ̀gbẹ́ni Bobby ìṣú mi ṣé ẹ̀pọ̀n ló wá rí mi àbí ẹ̀pà. Bẹ́ẹ̀ náà ni Oyèyẹmísí Abẹ́gúndé wọn ní ìkàlẹ̀ òbí Mufti Iwo said he didn't know. Is there ignorance in law? Kò sí o bó délé ẹjọ́ kò sí ignorance o, a liar that he is raising another nation's flag in Nigeria. Wọ́n tẹ love sí àti nǹkan panu. Wọ́n mi Dorcas dúró Olúwatúnmiṣe wọ́n ní ìtàn ti fi hàn pé K1 kì í ṣe ọmọ Ìjẹ̀bú rárá, Akpabio kì í ṣe àkọ́kọ́, ọ̀pọ̀ politician àti àwọn ọlọ́lá ọ̀run àpáàdì máa ń ṣe ìràpadà pẹ̀lú ọmọ wọn Oòduà nation wọ́n máa ń ṣe ìràpadà. Ó dáa. From Providence, Rhode Island. Bẹ́ẹ̀ náà ni àtìkò síranu wọ́n ní Obi well done good job. K1 must not quit this time, we want to enjoy the groove reach the ending. Wọ́n kò fẹ́ ọ nílùú òǹdarin òtítọ́ ní òwe Yorùbá tó ní wípé tí ọwọ́ ọmọdé ò bá kájagúdù á ní kílẹ̀ǹjẹ tí kì í tán. Ìjẹ̀bú people don't want repeated mistake of ọlọ́yọ̀. Thank you. Wọ́n fi nǹkan panu ránṣẹ́ sí jagudu. Àwọn ò gẹ́ẹ̀tì ibẹ̀ àwọn ògbówó yẹn rí bá mi ẹ mọ́ bínú sí mi. Bẹ́ẹ̀ náà ni Oyèyẹmísí Abẹ́gúndé wọ́n ní the man that built the ark is wearing clothes made from jute bags. When his followers finish the food they have in their bags, they will go back home. Much love. Àti Ọmọ́táyọ̀ Akínúsì wọ́n ní Obi òpònú ní gbogbo àwọn ọmọ Nàìjíríà lórí ọ̀rọ̀ politics àti àwọn politicians wọ̀nyí o. Àgbogbo ọmọ Nàìjíríà lè pẹ̀lú pònú àbí àwọn tó ń tẹ̀lé àwọn politician. Ebi ó pa àwọn ọmọ Nàìjíríà wọn yókè àwọn tó tẹ̀lé wọn ti fi wọ̀nyí sí. Àní òye ò tí iye wọn wípé kò sí ẹni tó wúlò nínú Adeleke àti Omisore. Ó lé ní 90% ọlọ́jẹ̀lú Nàìjíríà bẹ́ẹ̀ ni Malami ti ń fi ẹ̀sàmpù hàn. Lábẹ́ ìṣèjọba Buhari wọ́n ya olè. Ṣùgbọ́n àti ìmọ̀ tí àríṣe àtàríkà ó dà fún olódòdè náà àtàwọn asọ̀mọ̀gbé wọn. Àtìmọ́ mi Fọlákíá with Heart Angels wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby happy Christmas to you too. Àtìkò síranu wọ́n ní Aláàfin wọ́n wá mọ̀lẹ́bí wọn lọ sí Ìlọrin àsìkò rèé tí àwọn ọmọ Yorùbá gidi gbọ́dọ̀ take stand wọn lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Ọmọ Yorùbá kankan tó bá gbè sẹ́yìn irọ́ lọ́wọ́ ọmọ àlè ní ó ti yé mi ojúlówó wà irọ́ lọ́wọ́ wà. Mọ́ mi Ṣọlá Odúmọ́sù wọ́n ní a kú ọdún Kérésìmesì ọdún ayọ̀ abo fún gbogbo wa o. Ọdún ayọ̀ la ó ṣe àṣẹ. Ẹ bá ń kí grandma ẹ bá ń kọ̀tùnbà. Àtìmọ́ mi Adésọlá Ọládèjì wọ́n ní ta ni ọwọ́ rẹ̀ mọ́ nínú gbogbo wọn òkú Ọbásanjọ́ gbogbo ogun Yorùbá tó kó fún Nàìjíríà. Mọ́ mi Stella Ògúnbàjò wọ́n ní kò sí ẹni tí wọ́n lè fi ọ̀bọ lọ tó bá gbà òun ló mọ̀ Wàsíù fi ọ̀bọ lọ wọ́n ní bóyá wọ́n máa gbà ṣùgbọ́n wọ́n jẹjú ẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n jẹjú ọmọ òtè. Wọ́n ní ẹ̀tẹ́ ló bá dé Ọbáwùyí kò wọ ẹlẹ́dàá àmọ́ mi ọba wù wọn kò wọ ẹlẹ́dàá wọn ò dà Wàsíù wọn ti gbà. Bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ mọ́ mi Adésọlá Ọládèjì wọ́n ní kò ní kọrin ìbànújẹ́ délé wa mi iná nọ́mbà wí. At Ọládẹ́yìndé Pópóọlá bá mi ní a kú ọdún Kérésìmesì gbogbo ìdílé aláyọ̀ àti ọdún tuntun tí ń bọ̀ lágbára Ọlọ́run bí Ọlọ́run ti ń bẹ orílẹ̀-èdè Odùduwà yóò wá sí ìmúṣẹ lágbára Ìdùmarè àṣẹ́gun kò yí padà. Bá mi Àlàó Tìjà ní wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby a kú ọdún o bàbá mi yọ̀ọ́dà fún yẹ̀yìn bàbá mi wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan ìpanu á ṣe púpọ̀ ọdún láyé. Mọ́ mi Oyèyẹmí Sàláù wọ́n ní òótọ́ ni ohun tí wọ́n ń béèrè ààrẹ òpè tán mùsùlùmí ní Mufti ń ṣe kò ní ọ̀rọ̀ gidi lẹ́nu. Àtìmọ́ mi wọ́n ní ibà ọkọ̀ kàbá ẹlẹ́yà ẹ̀mí ọ̀gá in fact
èmi gan mo ti ń wọnú cruise kàbá. Wọ́n ní ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Àyà it's established now that Wasiu has a 0% link with Ijebu but 100% Ekiti. His father wasn't Anifowose but Adisa Musa. Baba Balogun Ekiti. So what is Musa's lineage? Yoruba, Tapa, Nupe, Bogu of Fulani. Investigation is on. Ambassador Kundusi kan ṣe DNA mọ́ o. Mọ́ mi ẹ́sà sọ́sán yẹn àwọn ní Ọ̀gbẹ́ni Bobby ẹ ṣeun tí ẹ gbé wa débẹ̀ ní ojoojúmọ́. Merry Christmas ẹ̀yin àtẹlẹ́ àti àyà àlàáfíà kí ó jẹ́ kí a gba Yorùbá nation. Aláàfin ni mọ́ mi fẹ́ kọ́. Wọ́n ní sẹ́ẹ̀rí tó lọ bá Emir kí Ọlọ́run gbà wá. Wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn fi nǹkan panu ránṣẹ́. Àtsàdé òkè wọ́n ní I wonder how any person can understand what Mufti was saying. I had no clue of all what he said. That piece was a waste of time. Mọ́ mi ẹ mọ́ bínú. A fẹ́ fi òmùgọ̀ rẹ̀ hàn ni. A sì fi hàn àwọn tí ń tẹ̀lé wípé òmùgọ̀ náà ń tẹ̀lé òmùmọ́ tí ń sọ. Ó dọ̀rọ̀ rú, òun náà ní ń gbé lórí, òun náà ní ń fà wálẹ̀. Bẹ́ẹ̀ náà ni Àtìmọ́dúpẹ́ Táíwò mọ́ mi ní Bobby mi ọ̀wọ́n, ẹ̀yin náà wọ́n sí mi mọ́ mi. Olúwa máa wà pẹ̀lú yín lórúkọ Jésù àmì. Ọlá ní ọjọ́ ìbí mi lónìí, àmì Christmas baby, àwa tún ráàyè o mọ́ mi. Ẹ tún ráàyè lọ́jọ́ kérésì gbogbo ibi gíga láyé lọ́lọ́run ti bá ń wáyè fún yín. Happy birthday orin kérésì lákọ̀ fún yín o torí ọmọ kérésì ní ẹ̀yin àti Jésù ní ọmọ ọjọ́ kan náà ẹ̀yin àti Jésù ní kúrò. Kérésìmesì orin ọjọ́ ìbí yín nù kérésìmesì dé. Àbí ọmọbìnrin kan fún wa lọ́jọ́ tá a bí olùgbàlà lọ́jọ́ tá a bó olùgbàlà orúkọ wọn a mọ̀ jẹ́ mo dúpẹ́ Táíwò aráàyè ìyá wa mo dúpẹ́ Táíwò àwa aráàyè Ọlọ́run wáyé fún yín. Happy birthday to you mo ní wáyé tì. Ẹni kọrin yẹn délẹ̀ àwa aráàyè láti gbọ́ròyìn Ọ̀gbẹ́ni Bobby àtàyà o. Ṣeun happy birthday once again. Ìgbà ọdún kan ẹ já wa lọ sí ọ̀dọ̀ ọmọ mi Yẹmí Ige wọ́n ní ìtẹ́lọ́rùn ní bàbá ìwà bẹ́ẹ̀ ni o. A kú ọdún gbogbo ẹbí aláyọ̀ ẹ̀mí wa yóò ṣe ìmíràn bẹ́ẹ̀ ni o. Gbogbo ọpẹ́ ládá padà sí ọ̀dọ̀ Ọlọ́run mọ́ mi ẹ ṣeun ẹ̀yin lẹ́kọ́ mi bá a sì máa dá padà fọ́lọ́run kò gbọ́dọ̀ pẹ́ lọ́wọ́ wa ibi tó ràn wá lọ́wọ́ dé. Ní ọdún 2026 yóò fi orí ọ̀fẹ́ yóò dàpọ̀ mọ́ àánú yóò fi ràn wá lọ́wọ́ kọjá ibi tó ràn wá lọ́wọ́ dé. Bẹ́ẹ̀ náà ni at Ọláwòmí Olúkọ̀yà wọ́n ní rich has been spent hard currency rich in Nigeria. Okay, àwọn olówó long ago but I don't think one can receive up to 50k in cash because it's risky. Ká mọ̀ wò kó mọ̀ jẹ́ pé yóò fi kó bá Ọ̀gbẹ́ni yẹn ni. Àwọn òbóyá IFCC ó sọ̀rọ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àti gbogbo ilé aláyọ̀ wáyé a kú ọdún ẹ̀mí wa ṣe púpọ̀ àmín. Wọ́n tẹ̀síwájú wọn lólówó fẹ́ kó apá bíi orí sáǹpù wọn kàn fi kékeré hàn ní ẹ̀rù ń bà. Mọ́mí Abọ́láńlé Ògúndọ́lá mo ti ń dúró dè yín. Wọ́n ní happy birthday to our papa Abi Ayélọ́jà, many happy returns with good health and wealth in Jesus Christ's mighty name. Ìgbà ọdún kan ni o love from Mama Dollar. Wọ́n fi wáìnì ìrànṣẹ́ jẹ́ àkó fọ́lọ́jọ́ bí gbogbo gift tàwa gbà lónìí àwọn ọlọ́jọ́ bí lágbè fún. Báàmí Abi Ayélọ́jà àní wáìntì bàbá o Olúwa dá bàbá sí fún wa bàbá o. Bàbá mi Ayélọ́jà Olúwa ó dá sí fún wa. Bá mi Olúyọ̀mí Olúwọlé wọ́n ní what is going on with our senators? Kí ni problem wọn? Mi ò mọ̀ wá mi. What a shame wọ́n ti fi ibi orí tẹ́lẹ̀ báyìí ó mà ṣe o. Yorùbá nation going back Rotarian Olúwọlé Yọ̀mí Houston Texas bá mi yọ yẹ̀yìn ẹ̀fẹ́ mi náà lóye Rotarian. Bẹ́ẹ̀ náà ni at Mọ́mí Olúfúnkẹ́ Bájímọ́lú wọ́n ní Ọlọ́run nìkan ló máa ṣàánú fún wa nílẹ̀ Yorùbá. Ṣé bí òun ló bẹ̀rẹ̀ tí Sùlùgàmbàrí ọba ìlú Ọ̀fà gba 3,000 Fúlàní láàyè ní ọ̀dọ̀ rẹ̀. Mọ́mí Michael Junior wọ́n ní èmi ní tó ìyá Michael láti Sùúrùlérè also known as Hallelujah. Ìbà àgbọ́màbí wọn mò ń jẹ yín. Ẹ tún ti sẹ̀mí ẹ̀hún òní yé mọ̀ sẹ̀yìn ẹ sáwọn fi mí ti auto forgive. Wọ́n ní ẹni nǹkan tí Trump ṣe ó dùn yín nítorí pé Trump kò wá sí Nàìjíríà ṣùgbọ́n ọ̀rọ̀ tí Trump sọ ó ṣe mẹ́wàá nínú ayé Nàìjíríà. Mufti Ìwó kò gbádùn o ṣe bí wípé ìjọba kò lè mú òun ó rò bẹ́ẹ̀ ni ẹ̀rì wọ́n mú sọ́wọ́. Bẹ́ẹ̀ náà ni Mọ́mí Dọ́lápọ̀ Akins wọ́n ní ó bí mi tó sure Mọ́mí you are surest. Merry Christmas my brother, this new year shall be a blessed year and miracle lórúkọ Jésù àmì ire o. Dolly from Dallas Texas peace. Báàmí Akínyẹmí òní wọ́n ní Aláàfin ò lọ́rẹ̀ Aláàfin ò lọ́rẹ̀ nílẹ̀ Yorùbá ládé Aláàfin ò ládé wọ́n tún lọ́rẹ̀ nílẹ̀ Yorùbá kò tí ì dé ilẹ̀ Yorùbá nígbà tí ó ti jọba Èkìtì Oǹdó Ọ̀ṣun Ògùn Lagos ó tún lọ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ níwájú Emir Ìlọrin aláìní tìjú ọ̀tá Yorùbá sọdún ayọ̀ o gbogbo ilé Akínyẹmí òní from USA
heart mo kọ́kọ́ sọ yẹn ò sí bẹ́ẹ̀ mo yọ dànù mọ́ mi fún mi mate mọ́ mi ní kò bò ìyàwó mi fún mate braiding wọ́n ní àbí kí n lọ sí ilé bàbá oníbúrẹ́dì ni kí n gbàbẹ̀ lọ sí ilé bàbá wa rẹ́mìrẹ́mì ọ̀ bàbá wa adétayọ̀ any advice please merry christmas bàbá mi yẹmí ò ní akínyẹmí ò ní dúró de ìwájú ilé wọ́n ní ẹ wá kó snow. wọ́n àmì olúfúnkẹ́ wájúmọ́lú àti dé second page wọ́n ní adé tó ń sọ̀rọ̀ burúkú fún gbogbo àwọn Lagos boys tí bá ti kó sínú ìjọba rẹ̀ wípé wọ́n sòtítọ́ ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà fún Tinubu wípé kí gbogbo wọn fi iṣẹ́ wọn sílẹ̀ kí wọ́n sì fi náà sílẹ̀ fún ẹlòmíràn. a ó ti yé wa báwọn adé tó ń kì í mọ̀ yẹ ọ̀rọ̀ owó kò tó sọ tiẹ̀ yóò sọ gbági ọ̀rọ̀ sẹ́ni tó bá ń sọ fún ni. ẹlẹ́yàwó mi ẹ̀mí ọ̀gá Indianapolis ni mo ń gbé o Indianapolis lẹ́wà wá àwọn èèyàn mi pọ̀ ń bẹ̀ gan-an àwọn tá a jọ ṣe kékeré wọ́n pọ̀ ní Indianapolis ṣùgbọ́n Texas làwọn fámìlì mi gangan wà Texas Easton. bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ adé ọ̀dọ̀ ọmọ mi Stella Ogunbaju wọn ní Ọ̀gbẹ́ni Jackson ẹ̀kọ́ àmúríbọ̀ ẹ̀kọ́ àjà ìmúgbàdúrà ní orúkọ Jésù nínú ìdílé aláyọ̀ àti gbogbo etí tí wọ́n ń gbọ́ wa ohun tí a máa jẹ ní àwọn akiri àní ìpàdé ohun tí ó jẹ wá lẹ́ẹ̀kan sí àpò oríire mo bá yín yọ̀ o. wọ́n mi tó iná rí àyínà fẹ́rẹ̀ wọkọ̀ nua wọ́n ní ọkọ̀ nua ọ̀run straight ẹ mọ̀ bọ̀ wọ́ o bá a sì ṣe fi bá a ṣe ń fi Ọ̀gbẹ́ni ìṣeré ìbọn ṣe fi nua náà pàwọ̀ ẹ̀dọ́ ìgbà náà nù o kọ́lọ́n sàṣàánú wa tó bá lọ jẹ́ tòótọ́ oríṣiríṣi. ó rẹ̀ jẹ́ àtẹ̀síwájú wọn ní ìgbà tí election bá ń bọ̀ ni àwọn politician yìí máa ń jẹ bọ́ọ̀lì ìyà kiri bọ́ọ̀lì ìyà náà sì ní lóòótọ́ kò ní bá wọn lára fún wọn yàgbẹ́ gbúrú. bẹ́ẹ̀ náà ni ẹlẹ́yà mi ní kí yín o bàbá wa yìí lọ́jà wọn ní happy birthday bàbá wa yìí lọ́jà ẹ̀mí gígùn àtàlàáfíà ní fún yín lágbára Ọlọ́run. àtbá mi Káyọ̀ Victor wọn ní God bless America thank you President Trump you are redeemer Gumi is going to be arrested wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu bá mi Káyọ̀ Victor òótọ́ lè sọ. wọ́n mi Tóyìn Adéoyè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tí a ń tẹ ẹ̀kújọ́ mẹ́ta kí n kọ́kọ́ kí yín náà happy and merry christmas ibà àbòsí ibà àlẹjẹlì rìpọtẹlì ibà confam ẹkọ tó sẹǹdẹ wọn mọ kìmìdílẹ ní ẹmọ mind ibà kéde ìròyìn ọlọmọ lù fún gbogbo Yorùbá nation káfàtà Yorùbá nation Odùduwà nation ní kíákíá mú kí àyà àti gbogbo àwọn ará wa lórí platform yìí merry christmas to everyone wọn náwó ọ̀fẹ́ sí wa wọn tẹ nǹkan panu ránṣẹ́ happy holiday enjoy túmọ̀ mi Tóyìn Adéoyè. bẹ́ẹ̀ náà ni bá mi orí ọlọ́run rí wọ́n ní ibà mo kí gbogbo ilé pé a kú ọdún o mo sì bá Jackson àti àwọn ẹbí rẹ̀ yọ̀ ṣùgbọ́n kó sọ́ra nítorí àwọn eléré ibú yẹn lè padà lọ sọ̀rọ̀ a ò ní rí bí o àmì orí ọlọ́run rí from Dallas Texas bó lẹ́sẹ̀ mọ̀ pọ́ tí ń sọ̀rọ̀. Fẹ́mi Bọ́sẹ̀dé mo rí lórí platform lánàá nínú ìpàdé wọ́n ní àyà mo fẹ́ fún ẹ ní owó gúdígúdí kérésì ṣùgbọ́n $2 option ló ń fún mi kò fún mi bí mo ṣe lè change ẹ̀ sí owó tó ra gúdígúdí bá mi ẹ lè ṣèǹjì ẹ ẹyin àti gúgúrú ẹ lè ṣèǹjì ẹ ti $100 ó ṣe é ṣèǹjì wọ́n tẹ love sí a merry christmas àyà Fẹ́mi lóye MD USA bá mi yọ yẹ mo gan ni yín lánàá lórí Zoom mo ní bá mi débi mọ́ mi Tóyìn Adéoyè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìbàgànù sí kùndùsì fún yín àtàyà ẹ̀kọ́ ọdún kérésì o àpò ọdún ni gbogbo wa là ń ṣe o Aláàfin will never stop visiting all Fulani Ọbas nítorí wípé ó fẹ́ kó ààfin tuntun àti wípé ó fẹ́ ní agbo màálù rẹpẹtẹ that's why what a shame nonsense visiting without any special celebration wọ́n tẹ lọ́ọ̀ sí àti nǹkan pàánù ẹ jẹ́ kí Aláàfin ṣe nǹkan bá fẹ́ sí tó wù kó ṣe. bẹ́ẹ̀ náà ni bá mi Olúyọmí Olúwọlé wọ́n ní happy Christmas to all amiable people on this platform. May we celebrate more in the land of the living. Amen. More achievement to us all in all ramifications. Yorùbá nation going back. Rotire Olúwọlé Yomi, Easton, Texas. Mọ́ọ̀mí Àdùnní Ayọ̀ọ́lá ẹ̀mọ́ Dùnní wọ́n ní ẹ̀ka alẹ́ o ọkọ wa mo kí gbogbo ìdílé aláyọ̀ yìí wípé Merry Christmas and Happy New Year in advance yóò mọ́ọ̀mí sáwọn fi o sẹ́yìn ọ̀rọ̀ Mọ́ọ̀mí Àdùnní Ayọ̀ọ́lá o. Bámi Adébẹ̀rọ̀ Kẹ́hìndé wọ́n ní Merry Christmas gbogbo ilé ojúgbà mi tí fún ọba Wádé wọn ò lè dìde kí ọba akẹgbẹ́ wọn nílẹ̀ Yorùbá ṣùgbọ́n wọ́n lè tẹríba fún Emir Ìlọrin nígbà tí Emir Ìlọrin gan dìde tẹríba fún Onírìṣà ẹ jẹ́ bá wọn sọ̀rọ̀ kí wọ́n gbé ìgbéraga sílẹ̀ sí pé Emir dìde nígbà tí Onírìṣà lọ́bẹ̀ wọ́n lè mọ fún alẹ́ excuse pé Emir jókòó ni àwọn náà ò lè jókòó kan tó kí Emir
mọ́ mi Sadé Ìbírónkẹ́ olórí Sadé lótò ẹkújọ́ mẹ́ta wọ́n ní General Bobby ẹkú iṣẹ́ takuntakun ayọ̀ ní o ayọ̀ rẹpẹtẹ àwọn Ìjẹ̀bú gbọ́dọ̀ gbé Wàsíù lọ sí ilé ẹjọ́ fún ìwà ọ̀daràn tó hù ní Ìjẹ̀bú land Wàsíù jẹ́ ọmọ Èkìtì ṣùgbọ́n ó fẹ́ fi ìrú lọ jẹ́ òjálẹ̀ it's a criminal offence he needs to be prosecuted by the Ìjẹ̀bú land ire oore kàbìtì wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu mo rí ìka méjì bíi ti bàbá wa Sage Awólọ́wọ̀. wọ́n mi Kudirat Ọláníyàn wọ́n ní Merry Christmas to you Ọ̀gbẹ́ni Bobby níbo la ń lọ báyìí kí Ọlọ́run kó gbà wá lọ́wọ́ àwọn apani Ọ̀gbẹ́ni Bobby ojú wa rí 2026 lágbára Ọlọ́run àmì Yorùbá nation no going back now Sunday Igboho ẹ̀mí ẹ̀ ajú o ẹ̀mí agùnà fẹ́ kọ́ àmì ọ̀tẹ̀lọ́ọ̀sì àti nǹkan panu. bẹ́ẹ̀ náà ni at Ajarat Salako mọ́ mi ní why first class ọba Yorùbá bend for emir I didn't get it mọ́ mi àwọn gan get yẹ. Oh, Miss Stella Odele, wow. One Ọ̀gbẹ́ni Bobby. Merry Christmas, everyone on this platform. Everybody is wonderful, amazing people. Ẹ ṣé ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Any wonderful Christmas, Ọ̀gbẹ́ni Bobby. We are very grateful for all you have done for us on this platform. More grace to your elbow. A big well done to you. Wow. Èmi gan rí pé appreciate you. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó mú wa lọ ọdún ìjà. Ẹ má worry, more wonderful things coming in 2026. Ọlọ́run ó gbà wá láàyè. Bẹ́ẹ̀ náà ni ẹ já wa lọ tà mo appreciate yín gan ṣe. Mọ́ mi títí ńlá Ìwé Banji ìyáálé wọn ní wọ́n ní bọ́ọ̀nì gbogbo àwọn ẹbí wa tí wọ́n ń ṣe ọjọ́ ìbí ní oṣù yìí kí wọ́n wá sí Rome ní Pension Mary Camo ní iwájú station fún ìwẹ̀jẹwẹ̀mú ẹlẹ́yà wà ń bẹ̀ ẹgbẹ́ wọn lẹ́lẹ́yà fẹ́ dáná fẹ́ pátá sí lẹ́nu. ẹlẹ́yà náà ní bá òun kí ìyá wa Modúpẹ́ Táíwò àti màámi ìyáálé Fúnmilọ́lá Bello many happy returns in Jesus mighty name ẹ̀ ní ikú tí kò á fi tán lẹ́ àmì ẹlẹ́yà Fúnmilọ́lá love you wow wọ́n ní ẹjẹ́ akọ́mọlúbọ̀ ẹlẹ́yà àtàwọn ẹlẹ́yà ẹ̀ ní pa mí ẹ jẹ́ à lọ sí ọ̀dọ̀ ọmọ mi Grace Ogunsina kọ́mẹ́ǹtì tó ní gùn díẹ̀ wá á sì gbà bẹ́ẹ̀ ni òní kírísì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Merry Christmas and Happy New Year in advance ẹ̀mí wá sí ọ̀pọ̀ ọdún àmì same to aya wọn náà wọ̀nyí ọ̀lẹ́ òtóró tí ń lejú korokoro ń bí pé mi nìkan náà ń kí látàárọ̀. Báàmì Akínyẹmí òní wọ́n ní òbí kò ní bàjẹ́ fún ẹ àti àwa nílé aláyọ̀ yìí àmì wọ́n ní èmi kò rò wípé ọmọ Yorùbá gidi ni Aláàfin yìí ọ̀rọ̀ rẹ̀ kò yé wa Akínyẹmí òní from USA. ẹlẹ́yà ní àyà ọ̀ ẹ bá mi fi owó yẹn ra kéèkì fún àmọ́ mi tó ṣe bẹ́ẹ̀ dé lónìí kí wọ́n lè jẹ́ kí n rí ilé ọkọ mi gbé kí wọ́n má lè fún ọkọ mi ní ìyàwó mi ò dáa ó rí bá. wọ́n mi Tóyin Nọ́rìn wọ́n ní give and take ní Aláàfin himself is somehow proud ó jẹyọ lára wọn àbí. at Ọmọdáyọ̀ Fákọ̀yà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àyà yín ti fẹ́ fìdí pọ̀ tẹ́gbóyè abẹ́rẹ́ àyà mo ti kìlọ̀ fún. bí a ń lọ ládé yìí mọ́ mi Fúnmilọ́lá Bello kánú àwọn ìyáálé mi rè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ibà aláya púpọ̀ àkó ọdún gbogbo àwa ìdílé aláyọ̀ ẹ̀mí wá sí ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé pẹ̀lú àṣẹ Èdùmàrè àmì ó bí ní December 25 mo wà ní mọjọ́ bí ìyàwó mi ní bẹ́ẹ̀dẹ̀ ìkan nínú àwọn olórí yín ìyáàfin Fúnmilọ́lá Bello ọmọ Olókùúta Ìwó Olódù ọba you are too much God bless you plenty ẹ̀kẹ́ àyà love you ẹ̀wọ̀n ìlọ. ẹ bá ń kọrin fún wọn Fúnmilọ́lá Bello ìyàwó Bobby tún ti dé ẹ kú ọjọ́ ìbí o ẹ ó ṣọ̀pọ̀ láyé sórin yẹn lọ orin yẹn kàn wá ní o happy birthday to you ìgbà ọdún kan o ayé yín kò ní yẹ ẹ lẹ yóò yẹ yín kò ní yẹ ẹ lẹ yóò yẹ yín kò ní yẹ ẹ lẹ yóò yẹ yín mo ti ní comment section tó ní gùn díẹ̀ o ẹgbà ń bẹ́ẹ̀ o torí ìní ní kérésì happy birthday mọ́mí o yá wa pẹ́ láyé mọ́mí Fúnmilọ́lá Bello wá jẹun ọmọ wa tún jẹun ọkọ ẹni wá ní kò ní rí bẹ́ẹ̀ afọ lórí akán lẹ́sẹ̀ akán lápá kó sẹ́nu tírélà akutupa àbáyín sẹ̀mí láti Olódùmarè. mọ́ mi mẹ́gàn látàn bá dé lánàá wọ́n ní Merry Christmas o wẹ̀bí aláyọ̀ yìí o àṣẹ ìsàmọ̀dún lórúkọ Jésù àmì mo dúpẹ́ ọjọ́ gbogbo lórí ìkànnì yìí pẹ̀lú wọn fi nǹkan kérésì ránṣẹ́ sí ẹ. àmì Adétáyọ̀ Adégẹyìn wọ́n ní òbí mo kí gbogbo ìdílé aláyọ̀ ya kú ọdún ẹ̀mí wa yóò ṣe púpọ̀ láyé ọdún ayọ̀ la ó ṣe táyà tọkọ àtàwọn ọmọ wa mi wọ́n tẹ lọ́ọ̀fà ìbùkún ní fún orílẹ̀-èdè Oòduà from Newark New Jersey USA. bẹ́ẹ̀ náà ni mọ́ mi Victoria Badejo wọ́n ní Merry Christmas to all of us on this platform my cute Obi and handsome àyà mọ́ mi ẹ̀sìn ẹ̀wọ̀n mú rí mi wú ẹ̀mí wá sí ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé kí gbogbo asán sòkòtò wa
kó le láti sanwó orí tuntun ní 2026 bandit ò ní jíwá gbé àmì Oòduà nation going back ká sùn láyọ̀ wọ́n tẹ lọ́ọ̀ sí àríwáìn rẹpẹtẹ lónìí ọjọ́ kérésìmesì ẹ̀jẹ̀ amúra wáyú ẹ̀jẹ̀ adé ọ̀dọ̀ bá mi mọ́ mi ni o Mary Ògúnsínà wọ́n ní ọlọ́fà gan-an Sultan ló fi jẹ ọba Ọ̀fà mú ń gbọ́ bẹ́ẹ̀ náà bá mi ò kí ńlá Adédọ̀tun gbogbo kọ́mẹ́ǹtì là ń lò lónìí ogun àgbà bẹ́ẹ̀ ni o ẹ̀ ń bọ̀ ẹni tójú wa ń kan ṣe kí ni kan skip chapter by chapter tiwa bá mi ò kí ńlá Adédọ̀tun wọ́n ní olùkọ́ mi Bobby Merry Christmas in advance to you and the whole house gbogbo hidden agenda ti kábíyèsí afajúro òkè ọ̀hún wá kiri lọ́dọ̀ àwọn ọba ilẹ̀ Haúsá ni a ti gbọ́ ó yẹ kí ó mọ̀ wípé àṣegbé kan ò sí láyé o àṣepamọ́ lásán ló ń bẹ àṣepamọ́ ẹ̀ náà sì rè wọ́n ló ti cast ẹ̀sìn kírun jàre yóò sojú wa. bọ́dá mi rẹ́mi wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby for the first time in 100 years Christmas fall on 12/25/25 and if you are still around in the next 100 years please help me tell that generation the same thing in America economic growth for plus God bless America. wọ́n mi Kemo Blonsky wọ́n ní ọba tí ń dọ̀bálẹ̀ fún ọba low self-esteem ní tèmi náà rí lánàá nìyẹn it was a low self-esteem. Why there is a disgrace some shaking my head. Ẹ̀yin Ọ̀yọ́ ṣé ẹ̀rí ayé ọba yín lóde ẹ mọ̀ mọ̀jà adájà alẹ̀ ìjà ti wà ń lẹ̀ àbí ó ti wà ń lẹ̀ ọ̀rẹ́dì ẹ mọ̀jà àfikún Ọ̀yọ́ kò fèsì ẹ wá ń rẹ́rìn sọ́yọ̀ lẹ́ wá ń fi pa ẹ̀ lè fọyọ́ pa Ọ̀yọ́ mèsì o Ọ̀yọ́ mèsì ọ̀gọ̀ báà mi olùkù mi Bobby ẹgbẹ́ ni gómìnà tí ó yẹ kí ó máa jẹ́jọ́ láti detention ló wá di ẹni tó ń gbé èèyàn lọlé ẹjọ́ wọn ní àyàfi kí àrò fẹ̀yìntì kó mọ̀ wogi ìdáná mọ́ kó àwọn ọ̀rọ̀ ńlá lẹ́nu yìí kí igi imú doríkodò kí ó máa wò sí ara gbogbo ayé ló mọ́nítọ̀ ibi tí ọ̀rọ̀ Gumi àti Mufti wo yóò já sí ẹ̀sùn kírun jàre. ó dá ẹ káàbọ̀ padà ẹ rí i pé ó dùn mọ̀ràn ìmọ̀ràn abala comment section èmi gan-an mo ró tì yín ni ó dá ẹja mọ̀ mú kọ̀ọ̀kan èjèèjì ẹ jókòó sí ẹ ti ṣe jollof rice tán ẹ má dà á padà láyé lóhùn tó sọ pé jollof rice oúnjẹ ẹlẹ́wọ̀n ni bóyá ti jẹ́ nú ẹ̀rí nígbà náà tó ń pè ní wọ̀lọ́f wọ̀dá yẹn mi ò tí kì í rọrùn ṣé rí ewu tó wà nù kí èèyàn máa parọ́ nìyẹn tó bá ti parọ́ ọjọ́ tó bá wá ń sọ̀rọ̀ tó make sense àwọn èèyàn ní dọ́ọ̀lù ẹ bá gbogbo àwáwí àtàmọ̀ àtúrọ́ tàbí èlùbọ̀ tí ajá olúwo náà ń sọ lánàá mọ́ mi kan ti ẹ̀ sọ wọ́n ní gbogbo tí ń sọ lórí kò ní rú àwọn kan waste time ara àwọn ni lórí ìròyìn yẹn mo ní waste time ara à ń fìdí ẹ̀ múlẹ̀ ní kó náà wúra ṣé téèyàn bá gọ̀ tí ò bá mọ̀ ẹ gbé mìíràn síwájú rẹ̀ tàbí kẹ́ ẹ rìkọ́dù ohun rẹ̀ kẹ́ ẹ wá tún play fún kẹ́ ẹ wá mọ̀jì ò mọ̀ pé òun ló ń sọ̀rọ̀ nígbà tẹ́ bá ń tún play ẹ rí pé òun gan mọ̀ bú ẹni tí ó ń gbọ́ ohun rẹ̀ pé eléyìí ṣe wá ń sọ̀rọ̀ bí ọ̀dẹ̀ báyìí kò sì mọ̀ pé òun ni mọ̀ rí bẹ́ẹ̀ Ọlọ́run ló fi ara rẹ̀ pamọ́ fún ẹgọ́lé èèyàn Ọlọ́run tún wá fi ara rẹ̀ pamọ́ fún ẹwà pàwọn àmọ́ sọ pàwọn náà gọ̀ afẹnuhọra ṣùgbọ́n Ọlọ́run ò fi ara wa pamọ́ fún wa torí ẹ̀ láti tètè mọ source of the problem tá a sì wá ojútùú sí tọ́lọ́run wá gbọ́lọ́run láì kò jù wá sáàrin ẹ̀yìn ọlọ́gbọ́n ẹ wá nǹkan tẹ́ mọ̀ fi sọ̀rọ̀ àjìjà bẹ́ẹ̀ náà ni kẹ́ wá nǹkan ẹ jẹ́ kí nǹkan tó ṣàprápra díẹ̀ wà bẹ̀rù ẹlẹ́yà ti fún mi ní nǹkan mo ti yó ẹ̀mí ọ̀gá ìwà àkàbà ó dá o ẹjẹ́ wa lọ sínú gbogbo ibi tá a ti mẹ́nu bà àwọn àmọ́ mú kọ̀ọ̀kan èjèèjì àmọ́ ìyá ń bẹ̀ gbogbo ibi tá a ti júwe ẹjẹ́ àkọ́kọ́ yà lọ́dọ̀ Ndùmẹ̀ níbi tó ti ganu sí máìkì pé lórí ọ̀rọ̀ law yìí tax law yìí wípé ẹ tójú bọ̀ ọ́. The former Senate Chief Whip warned Osekilo wípé implementing the laws without resolving the allegations would create legitimacy problem, challenges and undermine public trust. Báwo ni o wọ́n trust ìjọba mọ́? Irọ́ ti pọ̀ jù. Ẹ tún wá mú wọ́n ń yíwèé mọ́. Ẹ wá fẹ́ mọ́ kánjú. Fẹ́ mọ́ dó lọ́wọ́ àwọn èèyàn. Kí ló ní 25? Ó kù ọjọ́ 6 péré. Tẹ́ fi bẹ̀rẹ̀ sí gba tax lọ́wọ́ àwọn èèyàn pé ẹ mọ́ dán o. Bẹ́ẹ̀ bá dán o ẹ̀ dán tán o. Ẹ yanjú ọ̀rọ̀ yìí kẹ́ ẹ tó wọnú ọdún tuntun o. He said with the controversy surrounding it, the president should constitute a team to verify the veracity of the claim and act accordingly as a responsive leader that he has always been. He should look into it to find out whether the claim of alterations was genuine so that he do the needful to bring the controversy to rest. If not, the controversy will continue. This is to say the tax law will not be implemented because you can't build on nothing. So Mr. President should suspend the implementation until the issues are resolved because so many civil society organizations, the Arewa community, the Nigeria Bar Association are saying that he should withdraw the tax law and investigate the allegation of forgery. Therefore, Mr. President should get to the root of the allegation of forgery. The small committee that will be set up should look into it deeply. Bẹ́ẹ̀ náà ni wọ́n gbé bọ̀dà Táíwò wà lẹ́nu ọjọ́ mẹ́ta. Ìyẹn olórí agbowó òde wọ́n bi wọ́n léèrè wọ́n ní
àwọn ò mọ too much, àwọn ò tí ì fojú ara àwọn rí eléyìí tí ilé ìgbìmọ̀ asòfin gan tán pass the bill pass ẹ kò sí lọ́wọ́ yìí ẹ sì fẹ́ gbowó lọ́wọ́ àwọn Nàìjíríà ẹ̀yin lẹ sì lead the team. Mo fà sọ jágbajàgba ọ̀rọ̀ sí hàn bàbá rí fọ́nrán yẹn gan oyè á lo àyà orí nítòsí ìyá mọ̀ bá ròyìn bọ̀ bá rí á lò. padà nínú ìròyìn tí a mọ̀ wá fi lé báyìí ẹ jẹ́ á wá lọ sí ọ̀dọ̀ arákùnrin tó sọ ọ̀rọ̀ àlùmọ̀ǹsá tó sọ sí Dangote ṣé Yorùbá mi yẹ correct àlùmọ̀ǹsá èmi náà ni mo tó bẹ́ẹ̀ mo lè ṣẹ̀dá èdè Awala lédè. Wọ́n ní the fear of Dangote is the beginning of fear kì í ṣe wisdom. Ta ni arákùnrin yìí tó wá ń bẹ Dangote lórí ẹ̀rọ amóhùnmáwòrán yìí ó ní lórí kámẹ́rà ló ń ti fẹnu kọ níbẹ̀ náà ló ń padà sí láti wá bẹ̀bẹ̀ ẹgbọ́n tó sọ tó fi tẹnu àbùkù lu Dangote tó fi sọ ọ̀rọ̀ àlùmọ̀ǹsá sí Dangote káwá padà síbi tó ti kó ọ̀rọ̀ rẹ̀ jẹ ó ké ibi rẹ̀ jẹ ẹ bá ń tẹ̀sí ní sísẹ̀ntẹ̀lé à ń bọ̀ àti ìdè. A year ago, when Dangote started fighting the former GCO, Kerry, that Kerry and his subordinates were blending products in Malta. It was truly allegations. He didn't prove it. Because in Malta, it's an international market. Not only Nigeria goes there to buy products. And it's not owned by any individual in Nigeria. And that allegations came and it was discarded. Who discarded it? Do you think, assuming they asked them to prove? Has anybody asked him to prove? He can't prove it. We told him. If I challenge you, even here, the last time I came. We expected maybe the Senate or the House of Reps to now say, okay, come and prove your case. Or the NPC to now challenge you to prove your case. But there was nothing like that. When those people, see, yes. This is Nigeria. When they are compromised. Who was compromised? I mean, about some of the committees set up. But who compromised them? Is it Dangote? Yes. How? Dangote has too many friends in the National Assembly. I won't mention names. They set up a joint committee to investigate this issue we are talking about. At the end of the day, they faulted the NNPC. We didn't see, a general investigation calling Nigerians to come, calling the foreigners whom Dangote alleged that. Nobody did that. See, you investigate in Nigeria and then you just allow it to go. It will just fizzle out. So what I'm trying to say is, I attended interview here maybe several times, and I said it. In the course of our interview, I said Dangote is a monopolizer. I respect him. But do you blame him? Wait. I want you to answer it. Do you blame him for being a monopolizer? How can you monopolize? Why can't you challenge him? Well, in Nigeria, unless you have somebody backing, look at the issue of flour, the issue of sugar, the issue of cement, the issue of pure water, everything. He has monopolized it because even when Boa, his own brother, was trying to say, bring the price of cement down, there was a scuffle between them. So let's leave that. I don't want to leave that because it's very important. How much support do you want the federal government to give enterprises, for instance, the NNPC? We did a report here, the Daily Trust. Yes. What was expended to fix these 4 refineries? Enough to build the size of Dangote's refinery and also build another one? I'm taking you to the memory line. Listen to me. I'm a professor. But I asked the right questions because Nigerians just want answers. I'm coming. Beyond the books. I'm taking Nigerians to the memory lane. Dangote, truly speaking, established 650,000 barrels refinery per day, which is okay. Which NNPC failed to do. NNPC is all about politics. We have 4 refineries, as you said. Is it NNPC's fault when the government of the day will say, don't do anything there, even if they give them money for turnaround and maintenance? They say, hold on. Who is saying hold on? Dangote, yes. Dangote and his surrogates, his cronies, they wanted to buy these refineries. We stopped them years back when we were still in the system. And then he got his money and built brand new one. He built one. While he stopped him from buying, they are still even as I'm talking to you, he wants to buy. And these refineries can operate for 200 years. I said it here before. All you need to do, we need honest and sincere people who can do the turnaround maintenance, good rehabilitation. The refineries can work. Then who do you blame now for the failure of these refineries to work? It's the government. It's not the staff of government, sir? Government, because these refineries, they have been built right from the time of Jonathan. You came to the time of Buhari, now Tinubu. Yes, they left it idle. And nobody has been prosecuted. Even the money they say, go and repair Kaduna refinery, repair Port Harcourt refinery, $16 billion. You think that money was given out? Even when an NPC went into partnership with one bank, Nixon Bank, to borrow money. So all we are saying, the right thing must be done. Those good old days when we are repairing refinery or rehabilitation, we normally work 43 days. 40 days, all the pumps, the compressors,
the heat exchangers, all the areas from water intake to cooling tower, area 1, 2, 3, 4S, loops, shipping. We do this work for 43 days, then you have, 40 days, 3 days blackout. And we will now start the refinery. It will never come down until after 2 years. It doesn't mean we don't have problem here and there. That room has not been given. People have interest. We are operating a capitalist system in Nigeria. And once you are not there at the top, however good you are, nobody cares. So what I'm telling you, even now, the new government that was established in the refinery led by Ajuri, they are now facing also problem with Dangote because immediately the Azum office, Dangote came and said, this is the right time, we are going to buy the refineries. He speaks as the authority. So what we are saying is this, the regulator, Alhaji Farouk Ahmad, said, that refinery of Dangote, I was here when I told you it was operating at 40%. The consumption of fuel in Nigeria today, PMS, Premium Motor Spirit, is about 71 million liters. But why is he you don't want Nigerians to listen? No, sir. I'm a journalist. You are allowed to... What we are saying is... I'm a veteran journalist. I asked this question. I'm trying to break down... He said he has more than enough, and then he said he's even exporting because there is no local... This is why I want to tell Nigerians that he doesn't. It was estimated during Kerry that Nigeria consumes about 60-something million liters per day. And now, because of more vehicles, some of these products are smuggled out of this country. It's now 71-point-something million liters per day. And Dangote produces only about, it's not up to 20 million liters. Have we locked our borders? No. To say, okay, let's give him that is a different, that is, well, the fact sheets must be brought out. And that's why we bring the fact sheets? It's the government. Why is the government We want an independent body. Will the independent body come from the Let me tell you, that refinery, we are happy he established it. We don't have anything against him. You said now, Chuk said there are other refineries. We have modular refineries in Nigeria. They are not talking. The government has been servicing him with over about 12 vessels, ships every day. And they give him these products in Naira. I expect by now that me and you should be buying fuel at 400 Naira. This is what we anticipate. Okay, now I want us to actually to be fighting regulator. See, he fought Kerry. People didn't mind about... What is your take on his renewed fight with Farouk? The allegations of the $5 million. Could that be true? See, when you are fighting, you don't touch people personally. That's so what he did. That was what you want to say he went overboard? Can Dangote tell us the source of his money in the 80s when he was in Port Harcourt? Who is clean? Every time when you want to monopolize, you bring issues, allegations against people. Let him come and prove it. In the 80s, we are aware of what happened in Port Harcourt, how he got his money. Nobody came out and said all these things. But why? Ọ̀gbẹ́ni journalist yóò tiẹ̀ jẹ́ kó sọ̀rọ̀ mi ò tí ì rí journalist tó gọ̀ tó báyìí ó kàn ń gbọ́ ọ̀rọ̀ ọmọ lẹ́nu ni ṣùgbọ́n ìwọ̀nba tó sọ yìí náà ló kó bá ohun jọba ẹni pé bóyá dún kùkù lajà mọ́ ni bóyá wọ́n ta gbọ̀ngbọ̀n ni bóyá òun ló sì wá ronú pìwàdà tó lóun fẹ́ wá pọ̀ ọ̀rọ̀ oúnjẹ ládùúgbò gbogbo ẹ̀sùn tó fi kan Dangote gbogbo àwọn tóun náà ń fẹ̀sùn kàn wípé kí Dangote kọ́kọ́ yẹ ara rẹ̀ wò kó tó mọ̀ yọ ìpín tó wà lójú olójú kó yọ ìpín ojú ẹ̀ náà pé ọwọ́ tiẹ̀ náà ò mọ̀ ọ́ ó ló fẹ́ ra rìfáínẹ́rì ó ló wà lára àwọn tí ò jẹ́ kí NNPC ṣiṣẹ́ mo ní kí ìsò nìkan ló kọ́kọ́ sọ̀rọ̀ yìí ọ̀rọ̀ yìí wà lórí ète ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà tán náà mọ́ sọ pé ọwọ́ rẹ̀ ò mọ́ tá a sì mọ́ gbàgbọ́ tá a nígbàgbọ́ wípé ìjọba gan-an ló ràn lọ́wọ́ pé sóun nìkan náà dalẹ̀ ààyè fún ni wọ́n bi bàbá yìí náà léèrè ṣùgbọ́n arákùnrin yẹn ó gbé èèyàn wá bí léèrè ọ̀rọ̀ ó wá ń ṣe bí ẹni wípé ó tún ń bá a jiyàn ó fẹ́ mọ̀ defend Dangote lóòótọ́ ó lè push ẹ̀ sí gẹ́gẹ́ bí journalist ó lè ti àwọn question kan tó máa tíkù ẹ̀ ṣùgbọ́n ó ti ń go overboard ẹ jẹ́ wá gbọ́ ibi tí bàbá yìí náà ti kọ̀rọ̀ ẹ̀ jẹ́ ibẹ̀ láti mọ̀ bóyá ọ̀rọ̀ tó sọ́dà alẹ̀ bóyá ó kàn jíńjà lásán ni àbí òótọ́ wà ń bẹ̀ ní tó lè mú yẹn wá padà kó ọ̀rọ̀ rẹ̀ jẹ kankan wà bẹ́ẹ̀ nìyẹn. ṣùgbọ́n ká tó wá gbọ́rọ̀ rẹ̀ jọ ẹ jẹ́ kó gbọ́ ibi tó ti fẹ̀sùn kan journalist eléyìí tí ń bá a jiyàn wípé ṣé Dangote ti fún lówó ni. And the regulator, which is headed how by... much did Dangote give to you? How much did he give to you that you are supporting? Nothing. Because the way you are asking these questions I'm not supporting it's wrong. If you don't know nothing, you don't need to say anything about you don't know nothing. But let me be frank with you. Even Farouk, we said, okay, take us. Let's see where you now check the quality of the products being imported. See, there is no country who doesn't import. America imports, Saudi Arabia imports, China imports. There are countries with 200 refineries, 100 refineries, they still import. For you to measure up, to bridge up the gap. How can you, when he came, he even went to court, that those importing petroleum products should be stopped. It has never done all over the world. So now because of monopoly. He has brought the price. If monopoly will favor the citizens, we are paying, wait, support it. Wait, no, answer this. We give, let me land. He brought the price of petrol from 828 to
699. It's supposed to be 400. 400. Because we give him crude to every vessels every day, every ship, every day. And we see, he buys them in naira. This product we're supposed to buy it But at 400 naira. the importers are not fighting. ẹ wo èèyàn mi interview tán ṣe tó gbóná girigiri rèé tí Dangote tó fi ta lọ́ọ̀yà rẹ̀ lólobó wípé ó kọ́ lẹ́tà sí arákùnrin yẹn rí pé aṣọ mi ìlú wọn bí ṣùgbọ́n arákùnrin tó ń bí ń béèrè lọ́jọ́ náà tí òjò sọ̀rọ̀ dáadáa rí ẹ jẹ́ àwa gbọ́ ẹ̀bẹ̀ tó wá bẹ̀ Dangote báyìí. And then he's also asking for 100 billion damages. So he specifically made reference to what you said around Port Harcourt in the 80s. So what will you say on that? Okay, I'm here to retract and give apologies. I'm concerned about the development that have followed my recent interview on this station. And I sincerely regret that my comments have led to misunderstanding and to a situation where legal action is being contemplated. That was never my intention. To the extent that any part of my comment might have been misconstrued or may have caused distress or discomfort to Alhaji Aliko Dangote, I sincerely regret this and hereby retract any such interpretation. I acknowledge and respect Dr. Dangote's standing and contribution to business and national development. Going forward, I commit to exercising greater care in my public communications and to promoting constructive engagement based on mutual respect. Finally, this apology and clarification are made in good faith and in the interest of peace. I remain open to any constructive process aimed at resolving this matter amicably. We are all Northerners, and I believe in the North we have cultures and norms. Now, when something of this nature happens, you resolve to not go into court. All you do is you make consultations and you plead, which I have just done now. The statement is hereby, as I said earlier, retracted, and an unreserved apology is hereby tendered. All right. The issue of the money you said about 100 billion. Yes. We are operating English laws here in Nigeria. A lawyer cannot assume to be a judge. A lawyer has the right to write for his client, but to issue damages unless a competent court of jurisdiction. And I think you have owned up and you have apologized. So there is no need, I think, to go into the technicalities of that. Yes. We hope that what you said suffices and it will bring the whole matter to a close. ṣé ẹ ti wá rí báyìí ẹ wá dúró ọ̀rọ̀ tó sọ kalẹ̀ nínú interview tó kọ́kọ́ sọ ó wá padà wá bẹ̀bẹ̀ ẹ ti rí ìdí tí mo ṣe máa béèrè fún receipt ọ̀rọ̀ tí mo ṣe máa béèrè fún ahọ́n lè gbé anybody at any time gbogbo tá a bá ń fi agídí sọ̀rọ̀ pẹ̀lú bí àwọn olórí ṣe ń ṣe lóòótọ́ ṣé ẹ sì rí ọ̀rọ̀ tó sọ yìí ó pọ̀ létí àwọn ọmọ Nàìjíríà gbogbo ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ni wọ́n sọ pé Dangote náà sọ́wọ́ rẹ̀ mọ́ ni sọ́wọ́ rẹ̀ ṣe kíní ní sẹ́ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń mú ọ̀rọ̀ ìjẹ ni wípé bọ́wọ́ rẹ̀ mọ́ bí ò mọ̀ ṣé àwa tá à ń sọ bẹ́ẹ̀ sáà ní ẹ̀rí ẹ̀ pọ́wọ́ rẹ̀ ò mọ̀ gbogbo alamọ táwọn olórí ń tọwọ́ bọ̀ lọ́hùn mọ̀ jẹ́ káwọn èèyàn kọ́rọ̀ mi yé wọn ò torí wọ́n máa ń fojú kan wò mí bí ẹni wípé ìwọ Ọ̀gbẹ́ni ó máa ń rìn síwájú ó tún máa ń rìn sẹ́yìn jẹ́jẹ́ láàyè gbà ó jẹ́jẹ́ láàyè gbà ó lọ́wọ́ àwọn tó fẹ́ mú ọ lọ́wọ́ àwọn tí ń lé ọ àwọn tó fẹ́ fi iná fo epo sun ọ́ tí wọ́n náà wà ń fi epo para ó ti ní understanding judicial system Nàìjíríà kó tó lè máa sọ̀rọ̀ tó bá dá o lójú ni kò sọ mọ́lẹ̀ èèyàn kan sọ bẹ́ẹ̀ wo wọ́n ṣe fẹ́ kó bá ta lọ́lọ́run brọ́dà wa lọ́jọ́ sí nígbà tí àwọn ti lọrin tán hàn lè mọ̀ ibi tó parí ẹjọ́ sí bí àbẹ̀mọ̀ ni pé wọ́n sọ bẹ́ẹ̀ fóun ni àwọn tó sọ bẹ́ẹ̀ fún ọ̀dà bí méjì yọjú nù wọn làwọn ò sọ bẹ́ẹ̀ o wọ́n ní àwọn náà lẹ́rìí o ọ̀rọ̀ ọmọ ni òwúyẹ́ yóò yẹ yín ló bá dénú abala ẹ̀ńbára yìí gbogbo ọ̀rọ̀ tí wọ́n máa ń sọ bàbá mi Professor Emeritus Akintoye Banji wọ́n kín lẹ́yìn ìwọ tí máa wá láàfíà jù tán bá pe ogun ó lò jagun ó lò ṣètò ológun wọn ò ṣe tí mò ń sọ yé mi ẹ gbọ́ lẹ́nu bàbá mi Banji Akintoye
wọ́n máa sọ pé wọ́n fẹ́ dáná sun Yorùbá nation, wọ́n fẹ́ proscribe ẹ mọ́ fẹnu ẹ mọ́ Ọ̀gbẹ́ni Bobby yóò dáa fún ọ ẹ̀yin náà gbàdúrà fúnra yín. Ó náà lẹ ti rí yẹn o, ó ti akọ ọ̀ràn yẹn, ó mọ̀ wípé Dangote lè fojú òun gbolẹ̀ ní tó ń fojú Farouk rí lọ́wọ́. Dangote náà sì ráàyè àyè wà dàpọ̀, ó ráàyè lẹ́nujọ́ mẹ́ta yìí. Ẹ jẹ́ wá lọ tààràtààrà sí ọ̀dọ̀ Netanyahu PM wọn ní Israel. Ó fi ohùn ránṣẹ́, ó kí àwa Kristẹni, ó dúpẹ́dúpẹ́ lọ́wọ́ wa, ó sì láàyè gbà wá ní ìlú àwọn. Ó wá ṣàpèjúwe àwọn ọ̀rọ̀ kan ní ẹ wá wò ó bí wọ́n ṣe ń ṣe àwọn Kristẹni lágbàáyé. Ẹ wá wò wọ́n ṣe ń fojú àwọn Kristẹni gbolẹ̀. Èmi náà kọ́kọ́ rò pé AI video ni. Mo wá tọ̀ ọ́, mo fẹ́ lójú, mo ṣe research ni mo rí pé ó rí ó sọ̀rọ̀ lóòótọ́. Ọ̀rọ̀ tó sọ yìí ibo ló ti wá dárúkọ Nàìjíríà táwọn èèyàn fi ń pariwo wípé ó sọ̀rọ̀ gbà Nàìjíríà. Mo wá lísìn sí mo rí pé ó sọ̀rọ̀ gbà Nàìjíríà o. Ó sọ ibi tí ìyà ti ń jẹ àwọn Kristẹni káàkiri àgbáyé. Ó sọ wípé ní Palestine gan nígbà táwọn ní control ẹ̀, ó ní 80% of people in Palestine ó ní Christian ní ẹ́. Ó ní gbà tí àkóso Palestine pọ̀ lọ́wọ́ àwọn gbogbo Gaza mọ́ nǹkankan, ó ní gbà yẹn ni wọ́n bẹ̀rẹ̀ sí fojú Kristẹni gbolẹ̀. Ó ní ọ̀nà tí wá ṣẹ́kù bí 20%. Ó ní gbogbo àgbáyé ní àwọn ará bíi náà ti ń terrorize àwa Kristẹni. Mo ní kó mọ̀ jẹ́ wípé ìjà ogun àgbáyé ẹlẹ́ẹ̀kẹta tí àwọn èèyàn ń pariwo ìṣẹ́lẹ̀kẹta, wọn ti jẹ́ ẹlẹ́ẹ̀kẹta báwọn, ẹlẹ́ẹ̀kẹrin èyí tó bá wò jẹ́, wọ́n ní kó mọ̀ jẹ́ ìjà ẹ̀sìn ni ó jẹ́ o, yóò bloody o. Torí gbogbo òlu ni ó kàn, gbogbo orílẹ̀-èdè ni ó kàn. Kì í ṣe pé Ukraine ń bá Russia kan jà. Ẹ bá ń kọ́kọ́ tẹ̀sí ẹja gbọ́rọ̀ lẹ́nu Netanyahu. The persecution of Christians or members of any religion cannot and must not be tolerated. And Muslim militant displacement and attacks against Christians in Nigeria, that too must end, and it must end now. I'm sending Israel's Christmas blessings to our Christian friends around the world, and I ask you, know that Israel will always stand with you. From Jerusalem, I send warm greetings to our Christian friends around the world. I wish you a Merry Christmas and a Happy New Year. From here, the Holy Land, Israel, the only country in the Middle East where the Christian community is thriving. Israel is the only country in the Middle East where Christians can practice their faith with full rights and in total freedom, where Christian pilgrims are embraced with open arms and are so deeply appreciated, where Christians can celebrate proudly their traditions and openly do so without any fear. In Jerusalem, the city municipality every year officially distributes Christmas trees. It's been doing so for 2 decades. By contrast, a few days ago, in the Palestinian town of Jenin, Palestinians burnt a Christmas tree in the Holy Redeemer Church. That's the difference. Israel stands up for Christians across the region, wherever they face widespread intimidation and persecution. While Israel's Christian population is growing, the Christian population in countless areas across the region has been dwindling due to systematic discrimination and oppression. This has happened in Iraq, it's happened in Syria, it's happened in Lebanon, it's happened in Turkey, and it's happening in the Palestinian Authority. The birthplace of Jesus, Bethlehem, used to have 80% Christian population. That's when we were there. When we left and gave it to the Palestinian Authority, it has since dwindled from 80% to 20%. Ó náà lẹ́ti gbọ́ yẹn o, ìtumọ̀ ẹ̀ náà ni wípé gbogbo wọn ráàyè Nàìjíríà, gbogbo wọn ní sọ̀rọ̀ Nàìjíríà. Ẹ mọ́ rò pé bóyá yóò ìsìnwá náà yóò lè o. Ọ̀rọ̀ ẹ̀sìn, ogun ẹ̀sìn gbọ́dọ̀ bọ́lẹ̀ o. Ṣùgbọ́n mo jẹ́rìí Ààrẹ Olódòdẹ náà wọ́n ti ń fi ọgbọ́n àgbà gbé torí nínú ìkéde Kérésìmesì wọn àti ọ̀rọ̀ ìyànjú sí àwa Kristẹni àti gbogbo ọmọ Nàìjíríà, wọ́n sọ gbogbo ọ̀rọ̀ tán fẹ́ sọ pátápátá, wọ́n ní ká fìfẹ́ lò, ká wà àlàáfíà, náà bá táàgì oríṣiríṣi àwọn èèyàn, káàrùn wà náà àwọn tán táàgì, wọ́n sàpọ̀ báwọn náà láwọn Kristẹni, wọ́n wá táàgì the real Donald Trump. Àwọn èèyàn wá gbé pé kí lẹ̀ ń táàgì Donald Trump sí, mo ní kí wọ́n ṣe ní táàgì Donald Trump, ṣé wọ́n fẹ̀sùn kàn wọ́n àbí ìṣèjọba wọn náà fẹ̀sùn kàn pé Christian genocide, wọ́n sì ti ń fẹ̀sùn kàn ìjọba Nàìjíríà pẹ̀lú Olódòdẹ tó débẹ̀, ṣùgbọ́n ìgbésẹ̀ tó Olódòdẹ ń gbé ó dùn mọ́ mi torí wọ́n ti ń lájọṣepọ̀ pẹ̀lú ara ẹ̀bọ̀n náà sọ fún àwọn gómìnà wọn lọ́jọ́ sí pé àwọn ti lọ fọ́, àwọn ti lọ bragado fún USA lórí ọ̀rọ̀ state police. Ẹ wò ó, ẹni tí ó dùn ni ó dùn, àwọn Fúlàní ti ń fapá jánu, wọn ní nǹkan tán kankan sí. Ṣé ẹ rí ara gi Kérésìmesì tó ní wọ́n bọ̀nù ní Palestine níbi tá ti bí Jésù gangan torí inú Palestine ní Bethlehem wà bá sì gbọ́, ó ṣẹlẹ̀ ní UK náà la fi hàn yín inú Abala Lerefe báwọn ará bí ṣe ń ṣe kiri nìyẹn. Kí ló kàn yín pẹ̀lú igi Kérésìmesì ní UK ti gba nǹkan o. Àní nígbà míì báyìí tán bá fẹ́ kọ Merry Christmas sára kíní bánà wọn tán máa ta síwájú ilé wọn, wọn ò ní fi Christmas wọn àkọ́kọ́ Merry, ó ní kíní kan tán wọn pè bí èdè kan báyìí ni. Mo ní ń lọ mi fi hàn mí báyìí, ó ní ṣé mo ti rí, ó ní wọ́n ti gbàgbàkúgbà, mo ló mà ga o.
mo lára ẹ̀ náà ló dé Nàìjíríà ẹ má jẹ oúnjẹ kérésì ẹ má jẹ oúnjẹ kérésì àwọn onímọ̀ líle. ẹ wo bá bá ranjú mọ́ wọn tán bá mú wọn dáadáa tí ìjọba Nàìjíríà ò bá sì ṣe iṣẹ́ àmúrelé wọn tó tọ́ báyìí láti dènà ogun ẹlẹ́sìnmẹ̀sìn ní máa ń le ju ogun ẹlẹ́yàmẹ̀yà lọ. ààrẹ ẹlẹ́sìn rí tí àwọn DSS ṣe tí wọ́n ń bọ ọwọ́ fún ajá olúwo tó tún òkà bọ yóò padà wà bẹ́ẹ̀ ẹ́ rí i pé wọ́n kìlọ̀ fún lẹ́lẹ́kẹta àjẹǹjẹ̀tàn rẹ̀. ẹ káàbọ̀ padà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ bọ̀ ogun ẹ̀sìn kì í ṣe orílẹ̀-èdè sí orílẹ̀-èdè wájú orílẹ̀-èdè sí orílẹ̀-èdè ni wọ́n mọ̀ ju drone síra wọn wọ́n mọ̀ àtáàkì ara wọn lórí ilẹ̀ lójú òfurufú wọ́n jìnnà síra wọn ṣùgbọ́n wọ́n lè mọ̀ penetrate ara wọn ṣùgbọ́n ṣe rí ogun ẹ̀sìn àti inú ilé ló ti máa bẹ̀rẹ̀ àti inú ilé ni kò sí ìlú tí kìrìsìtẹ́nì ò sí kò sí ibi tí mùsùlùmí ò sí ibi tí wọ́n bá sì ti pọ̀ jù sí jù tán sí lágbára tọwọ́ wọn ti borí jù náà ti ṣẹ́gun torí àwọn orílẹ̀-èdè àgbáyé tó tún wá lágbára báyìí bí ìgbà tí Nàìjíríà ti síde ara wọn sílẹ̀ fún wọn ni wọ́n ti expose tán fi ń dárúkọ Nàìjíríà ó léwu ẹ sì rí ajá olúwo lánàá ẹ̀bẹ̀rẹ̀ ní DSS ni ó wá bẹ̀ tó tún wọ excuse ṣé mo sì ń bẹ̀bẹ̀ ni ó gbà pé tó ṣe ò dá ó sì lóò mọ̀ aláìmọ̀kànmọ̀kàn kò sí ignorance before the law kò sí ignorance níwájú ẹjọ́ ó sì lóò mọ̀ wọ́n sì ti jáun tán wọ́n ti kì ọ́n lọ wọ́n ti sán bẹ́rẹ́ papọ̀ ṣùgbọ́n síbẹ̀ náà ó sì ń tẹnumọ́ wípé Amẹ́ríkà ni ó wà lẹ́yìn terrorism wọ́n sì ní táwọn ò fẹ́ gbọ́ lẹ́nu rẹ̀ mọ́nu èròǹgbà rẹ̀ náà tó fi gbé flag jáde flag tó gbé jáde gan-an ó fẹ́ fi náà ran náà ni ilé ìwà jẹ́ káwọn èèyàn tún wá rí dáadáa ìwà òmùgọ̀ rẹ̀ pé àṣà aláìmọ̀kànmọ̀kàn lẹ́ni tí kàn máa ń lé ẹnu náà fẹ́nu ara rẹ̀ sọ pé òun ò mọ̀ ó sọ iye percentage tó mọ̀ ṣé ẹ̀ ń tẹ́lẹ̀ tẹ́lẹ̀ gbọ́rọ̀ ẹnu rẹ̀ nìyẹn ó dá owó ẹja kó ń bẹ́ o Netanyahu ò ṣe o ṣùgbọ́n kí Nàìjíríà tètè mójútó ọ̀rọ̀ ara wọn torí tí àwọn alágbára ayé fi ń fi ẹnu sí ọ̀rọ̀ yìí tó wá jẹ́ lórí ẹ̀sìn ó dá ẹja kó ń bẹ́ o ẹja wá dé inú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé lórí ọ̀rọ̀ Sunday Jackson tán túlẹ̀ lánàá tán fún ní pardon torí pé ó defend ara rẹ̀ inú àwọn èèyàn dún ayọ̀ wọn kún wọn ní yes wọ́n ní túmọ̀ ẹ̀ náà ni pé ká máa defend ara wa ṣùgbọ́n bá ṣe wá ń sọ táláyọ̀ ń yọ̀ wọ́n láwọn ẹlẹ́kún náà ń sunkún wọ́n láwọn kan ní àwọn ó gbèjà Fúlàní tó pa pé èèyàn kan lòun náà lẹ́bi ṣùgbọ́n a ti gbọ́ pé bàbá Fúlàní tán pa yìí torí òun ló kọ́kọ́ fẹ́ parákùnrin tárakùnrin fi overpower rẹ̀ wọ́n ní bàbá yẹn lòun ti yọ̀ǹda iná ìláyé ràjìwù náà pé ọ̀dọ̀ rẹ̀ láti wá sí mo gbà ọ̀dọ̀ rẹ̀ náà láti padà sí wọ́n ti yọ̀ǹda pé ọmọ òun ló lọ tọ́jà pé n tó wá lọ lórí òun sì ti yọ̀ǹda kan fi ẹni ẹlẹ́ni ilẹ̀ àfìgbà tí USA wá dé tó wá pa ń dandan fún wọn ṣùgbọ́n àwọn kan wọ́n ní wọ́n ti ń kóra wọn jọ wípé wọ́n bá fi lè rìlíìsì ẹ̀ sígboro ayé wọn láwọn ó ṣèkà fún àyà ní kó tètè lọ tọrọ asylum ní USA mo ní ẹ̀ bó dé USA náà àwọn ará bíi ó mọ̀ pé àwọn oníjàgíjàgan Nàìjíríà àti àwọn Iran àwọn oníjàgíjàgan wọn ti jọ ń ṣe é pọ̀ ni wọ́n jọ ń ṣe é pọ̀ ni àwọn gan náà wà ń di ọ̀pọ̀lọpọ̀ kì í ṣe bá ń bínú ní ìsìn tán ní ká má pe àwọn ní orúkọ burúkú mọ́ àwọn Fúlàní òun oníjàgíjàgan tí ìsí ìṣẹ̀lẹ̀ wọn bá wá tán wọn Professor Amukuitan yóò dà fún ẹ wọ́n wá ń kìlọ̀ fún wọn ní ẹ tètè sọ fún brotherhood wípé wọ́n bá ti túlẹ̀ kó mọ̀ dùn Nàìjíríà bẹ́ẹ̀ náà ni mo ti wá gbọ́ tí kan náà àwọn ọ̀gá ọlọ́pàá kan sọ fún àwọn ará Benue ni ó jẹ́ tàbí Plateau torí ibẹ̀ náà ti ń sin àwọn èèyàn lẹ́nu ọjọ́ mẹ́ta ìlú sọ fún wọn wípé ẹ rè mọ́ gbàbọn lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì ni o ẹ mọ́ rè gbàbọn lọ́wọ́ ọ̀daràn o bẹ́ẹ̀ bá lọ gbà lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì wọ́n máa láìsẹ̀nsì ẹ̀ fún yín ọ̀nà tẹ́ fi lè gbà ọ̀nà tẹ́ fi lè gbà rè ẹ dìfẹ́ǹdì ara yín. Buy license arms and keep them. Get license arms and nobody challenge you. Let's learn to protect ourselves. I always said it everywhere. Police cannot be everywhere. Soldiers cannot be. Our youths, the portals is open for recruitment. Come in and apply. Come in and apply and help us. For how long shall they continue to kill people and we'll go ahead to sleep? We should not allow ourselves to be killed like chickens. Enough is enough. Mo ní Nàìjíríà ẹ fọgbọ́n ṣe o táwọn olórí bá ń sọ fún pé dìfẹ́ǹdì ara yín bó bá ṣẹlẹ̀ tán ìkan ló ṣẹlẹ̀ yìí ọpẹ́lọpẹ́ Ọlọ́run o ó dìfẹ́ǹdì ara rẹ̀ náà ni o gbogbo ẹ̀yin tó bá ń sọ fún pé dìfẹ́ǹdì ara yín good òfin gan fi ọwọ́ sí ṣùgbọ́n bẹ́ẹ̀ bá dìfẹ́ǹdì ara yín ẹ mọ́ ní lọ́kàn wípé ẹ láti ní ẹ̀rí wípé ẹni yẹn fẹ́ overpower in fact wọ́n ní tó o bá fẹ́ dìfẹ́ǹdì ara rẹ̀ gan tẹ́ni yẹn tí ò bá mú ní líle kó ń fẹ́ pa ọ́ pé tí wọ́n wá rí nǹkan ìjàgbá lọ́wọ́ rẹ̀ pé wò gbọ́dọ̀ pa
pé tó bá ti rí nǹkan ìjà gbà lọ́wọ́ rẹ̀ ó gbọ́dọ̀ sá lọ ní pé ó ti defend ara rẹ̀ ẹni tó ní intention tó fẹ́ pa ọ́. Another thing náà ni ó gbọ́dọ̀ fi ìdí intention yẹn múlẹ̀ pé lóòótọ́ fẹ́ pọ́ ni. Ṣé èèyàn máa ń fọ̀ bẹ́ẹ̀ bá yàn sí i nínú oko? Ẹ wá mọ̀kànlá mú wá fún yín ọmọ kékeré tó lòun fẹ́ 15 years. Àwọn òbí rẹ̀ ní rárá kò tí ì gúnyàn, àwọn ò ní gbà kò tí wọ́kọ́ ló tiẹ̀ fẹ́. Wọ́n ìfagídí fẹ́ yàn nídìílé àwọn tó sì gbé ọmọ ní apá kìí sọwọ́ ọ̀tọ̀ lọ́wọ́ ọ̀tọ̀ lápá, ọwọ́ kúkúrú, ọwọ́ rẹ̀, apá rẹ̀, inú apá lọ́wọ́ wà, ó sì gé ọmọ lápá méjèèjì. Ó sì ń wá justice fún ọmọ ìwà rẹ̀ pé kò ní lọ́kọ àkàkíkú mọ́ jẹ̀sìsì á fi ṣàwàdànù. Bọ̀dà Láolú náà fẹ́ dá sí ní good answer. Ẹ bá ń tẹ̀sí fún gbogbo àwọn tó ń gbèrò wípé yóò bọ́ sáwọn lọ́wọ́ pé wọ́n túlẹ̀ ní ilé ẹjọ́ ayé ni pé àwọn ò rè ṣèdájọ́ fún níwájú Ọlọ́run gbọ́n ṣe demoralize àwọn ò demoralize. Ẹ bá ń tẹ̀sí ilé agbára Ọlọ́run ní jẹ́ kán rí mú. I already referred to it is the heightened humanity, the dignity that I think his name is Baba Aduwo, the father of the victim. The dignity, the decency, the humanity, the excellent level of humanity that he has demonstrated in actually coming forward to say that, look, he has forgiven whatever happened on the matter and he wants Sunday Jackson to be free. Because that represents the best of us, and that's a Fulani man out there, so that people can understand that when people are talking about Fulani, it's not a blanket issue. We have very dignified, decent, even illustrious people, from that ethnic stock, and that man, the father of the victim, is one who said that, look, hey, this guy should be free in the circumstances. Yes, it's sad that somebody died. But self-defense is what it is. It's a question of somebody's attacking you, and then in the process of defending yourself, the person also died. It's not a premeditated act. For those who may be looking at this situation, they may want to accuse the governor of supporting somebody in the name of self-defense. You don't do that. But you see, that's the message, isn't it? And that nexus between protecting myself and committing murder and taking the laws into my hands. That's a conversation I feel like many people, I think a conversation that will come up right now, because we do not support people taking the laws into their hands. Nobody should take the laws into their hands. And it's also true that, yes, somebody died, and we should remember the person that died, and we should do that. But as to what happened, what Governor Fintri has done is the right thing. It helps our common humanity, and it helps our understanding of natural justice. Everything that has happened before then is a travesty of justice, and it offends our humanity. Because, Sonny Jackson didn't go hand in hand. No, the guy came to Sonny Jackson's farm with a knife, actually, a couple of times until he was able to defend himself, leading to his death. So, yeah, I mean, we must remember that somebody died, and we don't want anybody to die. But like I said, it is the father of the victim that is the greatest star in this whole episode, because he came forward and said, I want Sonny Jackson to be free. We have to give him a lot of kudos. Kódà ẹ jẹ́ wá ka díẹ̀ lára tí àwọn Fúlàní kan sọ lórí àgbàgbé tí wọ́n fi sọ wípé àwọn kókó fàálẹ́ kóòtù Ọlọ́run pé àwọn sì bá ẹni tó kú dárò wípé àwọn èèyàn ò ní sensitivity wípé èèyàn kú wípé inú wọn dùn pé wọ́n pardon ẹni tó pa èèyàn. Ó náà lẹ́gbọ́n lẹ́nu Bọ̀dà Láolú pé kó pa èèyàn, ẹni yẹn fẹ́ wá pa ni, ó sì defend ara rẹ̀ along the line. Ẹni tó fẹ́ wá pa èèyàn ó forí ẹ̀ gba ikú ara rẹ̀. In conclusion, although wọ́n ní Christian groups succeeded in securing a pardon for Sunday Jackson through perceived American influence on our judicial system. The family of the slain Fulani man was denied justice in this world, yet there remains hope and solace in faith. Àwọn bàbá àti ìyá wọn la fi fọ́tò wọn hàn ilẹ̀ bá ń tẹ̀ sí. Bàbá àti ìyá Fúlàní tó fẹ́ lọ pààyàn tó wá pàpà fúri ara rẹ̀ kó ikú. Nìyẹn o, ọ̀nà làwọn ò lọ́wọ́ nínú pé kí wọ́n dájọ́ kú fún Sunday Jackson. Wọ́n ní inshallah, hereafter the outcome will be different. Ìyẹn lọ́run, where no human being or nation has the power to influence God's judgment, and where perfect justice will prevail. May the soul of Ado Buba Bawuro continue to rest in peace. Ọlọ́run ló níyẹn lọ́wọ́, Ọlọ́run ló mọ̀ bí tí ó ti rest. Àwọn míì nù wọn mú ní kọ́lékọ́lé ni o, wọ́n láwọn ò ní gbà, àwọn ó sọsẹ́, àwọn ó sọ̀rọ̀. Torí ẹ̀ la ṣe mú wa fún yín, a sì fẹ́ yàn án, a fẹ́ yàn. Ó lè yanjú wípé Sunday Jackson ò pààyàn. Kí wá ní kí ẹgbẹ́ Kristẹni ṣe kán mọ òwòrán kan pọ̀ mọ́ wọn. Nígbò jẹ́ kó defend ara rẹ̀ débi tán ti pa ni. Ó sì gún, wọ́n ní ọrùn ló ti ń target Sunday Jackson. Ọrùn ló ti fẹ́ gún. Pẹ̀lọpẹ́ pé Ọlọ́run kàn ti ẹ̀rọ lágbára láti pawọ́dà. So Sunday kọ́ lórí ìbánu oko ló wá bá Sunday nu oko rẹ̀ pẹ̀lú intention láti pa Sunday.
ọlọ́run sì jẹ́ òforí kókó ara rẹ̀ òjò bá náà lọ. ó rẹ̀ káàbọ̀ padà ẹjẹ́ adé ọ̀dọ̀ Aláàfin àná. Mo rí fọ́nrán kan níbi tó ti ń sọ̀rọ̀ ó tiẹ̀ nìkan tí mò ń wá níbi tó ti ń sọ̀rọ̀ nípa superiority. Mo ní gbogbo ohun tó dájà alẹ́ náà rèé, gbogbo wọn náà wọ́n ló yí wọnú ara wọn ni, oníkálùkù wọn ní wá security sàkátà rẹ̀. Àwọn kan tún fẹ̀sùn kan Ọọ̀ni àná ìyẹn bàbá Síjọ́ Adé wípé àwọn gan wọn sínú àwọn tán fún sálárì gidi nígbà yẹn pé wọ́n kàn arrogate superiority mọ́ra wọn ní láyé ìṣèjọba Babangida pé wọ́n lẹ́nu nígbà yẹn pé òun náà lò pé àwọn báyìí oníkálùkù wọn náà ló ní agbára àti ẹ̀ ṣùgbọ́n wọn láláàfin wọn lòun gangan ló gba sálárì jù wọn lòun làwọn fi ń wò ó làwọn èèyàn bá ń dán lóhùn pé kí sọ̀rọ̀ sálárì èèyàn kan ló tiẹ̀ sọ̀rọ̀ bí ó ní the salaries were paid according to the taxes they derived from their territory. àyà ni ọ̀gá mi ẹ mọ̀ wọ̀rí òun ti sá sórí AI orí Google AI overview ló gbé jáde pé the British paid the Aláàfin of Ọ̀yọ́ a significant annual salary with a 1938 colonial record showing 4,200 per year, making him the highest paid first class ọba, paid first class ọba. Pé payment kíní lẹ rí yẹn hierarchy kò ń ṣe power hierarchy, payment hierarchy. Kí ló sì fà á? A figure tied to the tax revenue of his region and a tool for colonial political management. Bó ṣe ń sanwó ṣàkọọ́lẹ̀, bó ṣe irú eléyìí tí ìjọba mọ́ fún àwọn state subnational sìn wọ́n ní bó ṣe rí nìyẹn. tó nídìí èyí tax revenue tí wọ́n ń gbà ní region níbi tí Aláàfin ti ń jọba tó ti ń ṣàkóso nítorí pé Ìbàdàn wà ń bẹ̀ wọ́n ní orí ẹ̀ náà sì fi wọ́n sí number 1 lórí ibẹ̀. This is common sense. If it is now, I don't think they will pay Oba Oyo any salary. Then the land of Ibadan were added to Oyo. The list contains first class of Obas accordingly. But we all know that Ibadan is a business center of Yoruba land. Up to now, to date, pé ká ní wọ́n pín Ìbàdàn mọ́ Ifẹ̀ nígbà yẹn náà ni wípé àwọn náà máa gbowó jù pé according to tax wọ́n bọ́ ṣe ń ṣe ní ìsìn náà ní allocation fáwọn gómìnà tó jẹ́ wípé Èkó ní gbà jù, Rivers State náà ń gbà iye kan náà kọ́ ni Èkó àti Ọ̀ṣun ń gbà iye kan náà kọ́ l'allocation gbogbo wọn. Wọ́n ní according to iye tó bá ń pa wá bó ṣe wà economically advantage sí ìjọba bẹ́ẹ̀ náà ló ṣe gbowó. Wọ́n ní nǹkan fi wo sálárì yẹn nìyẹn tó wọ́n tún ti fẹ́ẹ́ fi kíní ìdá wàhálà alẹ́ o ẹ̀bọ̀n ni àìbí Aláàfin gbowó jọ ní lọ́ngbà náà ṣe bí kíní kan. Ibi tí mo ti wá rí àrísà kíní yẹn náà ni wípé first class ọba wọ́n tún wá wò pé Aláàfin náà kọ́kọ́ tò wọ́n sì mọ̀ pé bọ́n ṣe ń pa owó tó náà fi tò ó àyà tí ẹ̀ ń bá mi jiyàn pé alifábẹ́ẹ̀tì ni mo ní rárá bọ́n ṣe ń pa owó tó ni. Ẹlẹ́ẹ̀kejì ńbẹ̀ náà ni wípé a tún rí second class ọba àwọn tó wà ní second class náà tún gba owó ju Ọọ̀ni lọ ńgbà náà. So wọ́n ní tó fà á ni wípé the economical advantage tí àwọn òyìnbó ń rí níbi tí wọ́n pín ibi tí àwọn ọba yẹn ń ṣàkóso ńgbà náà wọ́n ní iye tí tán bá mú wá bí ìgbà téèyàn wá mú ìṣàkọọ́lẹ̀ wá ni wọ́n ní iye tax tán máa san fún wọn nígbà yẹn pé yẹ kó gbé èrè wá sí federal iye báyìí là á san bí allocation wọ́n ní bó ṣe jẹ́ nìyẹn. Wọ́n ní àwọn ọba yẹn ló di territory wọn mú gbà yẹn wọ́n sáà ń ṣe lálàyé. Mo ní kò sọ́ba tí ò ní influence kò sọ́ba tí ò ní superiority ṣùgbọ́n èèyàn máa ń hẹ̀ ní honor àti respect ni wọ́n ń fagídí ẹ̀ ní. Ẹ bá ń tẹ̀sí ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu Aláàfin àná bó ti ẹ̀ jẹ́ wípé àwọn kan wọ́n ní ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀ wọ́n náà wọ́n fún wọn lọ́kọ́ wọ́n ń wa oko sọ́dọ̀ ara wọn ni. A yanjú ọ̀rọ̀ yìí o a mọ̀ mú wa a mọ̀ tẹ̀sán mọ́ gbogbo bó bá ṣe wá kọjú sí bó sẹ́yìn ló kọ sí ẹ̀ sáta sọ̀rọ̀ wá kẹ̀yìn nìkan ẹ̀ tẹ́rọ ara yìí pa ẹ bá ń tẹ̀sí ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu Aláàfin àná. Wọ́n ti ẹ̀sọ́ wọn ní kò sí Ọ̀yọ́ empire olówó wa èbó lóyè empire wọn Faransé lẹ́yìn empire wọn Germany lẹ́yìn empire wọn àwọn Gẹ̀ẹ́sì náà gbogbo òru ẹ̀ní kò sí Ọ̀yọ́ empire. Nígbà wọn á sọ Ọ̀yọ́ province wọ́n dá Ọ̀yọ́ province sí ẹnìkùn mẹ́ta Ọ̀yọ́ division of Ọ̀yọ́ province Ìbàdàn division of Ọ̀yọ́ province Ifẹ̀ Ìjẹ̀ṣà division Ọ̀yọ́ province ní 1914. Wọ́n wá pín division kọ̀ọ̀kan wọ́n pín Ọ̀yọ́ division sí 7 district wọ́n pín Ìbàdàn sí 10 district wọ́n pín Ifẹ̀ Ìjẹ̀ṣà division sí 3 district Ifẹ̀ Ìjẹ̀ṣà Ìlá. Ọọ̀ni wá ń rúlu district kan nínú district ogún ní ẹ̀dálẹ̀ Aláàfin wá jẹ́ bàbá fún gbogbo 20 district. Ó wá wà láti 1914 to 1959. 1938 wọ́n bá fún ọba sálárì Aláàfin gba £4,200 per annum. Ẹni tó tẹ̀lé Ọjàláké £2,500, Olúbàdàn £2,500, Àwùjalẹ̀ £1,700,
ọba òfin ní 1,650 ọ̀ọ́ni ọ̀fífẹ́ 1,400. ìwé tí mo fi ìwé ìjọba àpapọ̀ ni o Federal Government Ministry of Information tẹ ẹ bá fẹ́ ẹ̀yàn wẹ̀rìn ẹ̀wà àgbà copy ẹ̀dọ̀ certified true copy èyí tẹ̀ ń pè bẹ́ẹ̀ ìwé tí ìjọba ti fọ òǹtú ara ẹ̀ lù abẹ́mi wo jẹ́ ìjọba ní federal ni. ó náà lẹ ti gbọ́ yẹn o ṣùgbọ́n Olúbùṣe síjú adé àwọn náà fohùn lẹ́ ọba àbámútí náà wà àwọn náà sọ oríṣiríṣi ọ̀rọ̀ bọ́n ṣe ya fọ́tò pẹ̀lú Queen bí Queen ṣe recognize àwọn wọ́n tẹnu àbùkù bá Aláàfin àná ṣùgbọ́n ó ń jọba ẹni pé kán tó kú sàn parí ìjà wọn ni wọ́n bá tiẹ̀ parí ẹ̀ sí ìjà ó tún kù ńlẹ̀. mo gbọ́ wípé Ọọ̀ni Adéyẹyè pé wọ́n ti bá Aláàfin àná ìjà yẹn ti parí kí ló wá dé tÁláàfin òní tòní báyìí tún wá ó ní agbára ń gbà náà o. nígbà náà sì rèé wọ́n ní Olúbàdàn gan wọ́n ní second class ni wọ́n fi wọ́n sí ńgbà náà àwọn British fi wọ́n sí wọ́n sì tún wá ń gba ojú Ọọ̀ni lọ tó wà ní first class. ṣé wàá rí wípé ọ̀rọ̀ lórí allocation iye tó bá pa ní territory ẹ̀ kì í ṣe pé bóyá torí pé ó jẹ́ first class ọba àbí bí èèyàn ṣe lágbára tó náà fi sanwó fún Olúbàdàn gbà náà nínú ìwé tó wà níta ẹ̀ tẹ́ ń wò yìí fọ́nrán nínú àwòrán yẹn Olúbàdàn wọ́n fi wọ́n sí second class nígbà náà wọ́n sì ń gba £2,400 Ọọ̀ni nígbà náà ń gba 1,400 Ọọ̀ni sì wà ní first class. tó bá jẹ́ pé kíláàsì náà fi ń sanwó yẹn lóòótọ́ só yẹ kí Olúbàdàn gbà á. so Ìbàdàn tó sì ran Ọ̀yọ́ lọ́wọ́ náà rèé tó yẹn fi pọ̀ ká ní Ọ̀yọ́ ká ní Ìbàdàn dádúró Ọ̀yọ́ dádúró ni Olúbàdàn ló máa gbowó jù torí Ìbàdàn ní Cocoa House wá Ìbàdàn gangan ní di commercial hub ńgbà náà kó tó dẹ́kọ̀ Ìbàdàn ní commercial hub fún West Africa gan bá ṣe gbọ́ tí ì ṣe Nàìjíríà nìkan ṣùgbọ́n Èkó ti overtake gbogbo nǹkan mùdùmùdùn ó sodo sẹ́kọ̀ọ́ báyìí ha Ìbàdàn ẹgọ́ra yín o so wọ́n ní Ìbàdàn ló gbé Ọ̀yọ́ o bẹ́ẹ̀ náà ni wọ́n nínú ogun náà wọ́n láwọn ará Ìbàdàn gan tẹ̀ àìpẹ́ ìlànà mọ́gàjí kan tẹ̀ sí ọlọ́yọ̀ Aláàfin of Ọ̀yọ́ àdìpọ̀ ọlọ́yọ̀ náà wọ́n tẹ̀ sí ọ lójú tí ìbá ṣe ti Ìbàdàn ní ẹ akọgun so wọ́n ní gbogbo ẹ̀yin ará Ọ̀yọ́ wọ́n ní ẹ máa ṣèbà fún Ìbàdàn àti Olúbàdàn ẹlẹ́mi náà rú náà sí ẹ sáwọn bínú sí mi ẹ̀yin lẹ́fà ẹjọ́gun omi ẹjẹ́ àpò ń bẹ́ẹ̀ gbogbo bẹ́ẹ̀ ṣe ń pariwo lé Ọọ̀ni lórí tó báyìí Ọọ̀ni òkú dáhùn ìwòrán ni ẹjẹ́ wá dọ́dọ̀ Malami wọ́n ní Malami rugi oyin o mo ní kó dàrú kó sòsùkà sí i wọ́n ní ó dọ́kọ délé dálémọ́ lẹ́yìn èmi èfèlè wọ́n ní Malami ló kù tó fẹ́ forí kó skibọ̀ rọ́bì ọ̀rọ̀bọ̀ kíbọ̀ mọ́ló yóò forí kó jápín gan wọ́n ní gbogbo ilé tán gbà lọ́wọ́ rẹ̀ ń lọ bí 46 ilé ńláńlá duplex ní o mosque ńlá ní o school ní o ilé kéwú shopping complex shopping mall àtàwọn units of duplexes wọ́n ní gbogbo ẹ̀ amount to 200 something billion. wọ́n ṣàlàyé bọ́n ṣe kówó jẹ wọ́n ní lábẹ́ ìṣèjọba Buhari wọ́n ní Buhari bà nǹkan jẹ́ wọ́n ní kékeré wá ní ti Buhari ń bẹ̀ wọ́n láwọn mínísítà rẹ̀ wọ́n ní yóò tó bí 80% inú wọn tó bà nǹkan jẹ́ mo ní ẹ sáàmọ̀ dárúkọ bẹ́ẹ̀ bá ti ilẹ̀ rí ẹ jẹ́ á wò ó bí ọwọ́ ṣe ba arákùnrin òun náà lẹ́nu ẹ kọ́kọ́ bá ń tẹ́bi tó ti ń lé ẹnu sí ká tó wá lọ síbi alálàyé rẹ̀ gangan fẹ́ dàbí kò fẹ́ yàtọ̀ sí èmi èfèlè wọ́n ní bò Nàìjíríà ó sì dà tírú ọba ìjẹba ìbá wà tó bá sodo sínú ìjọba wọ́n sì náà wà lábẹ́ ìṣèjọba yìí náà bá ṣe ń gbọ́ bó lè yóò sì mọ́ wọ́n ti fi ẹ̀sùn kan wípé ó ní nǹkan kan tó sáìn tí sì ṣe Buhari ló sáìn yẹn mo ní nǹkan dán nǹkan wò lábẹ́ ìṣèjọba Buhari pàápàá jùlọ ìgbà tí Buhari kọ́kọ́ sí wọ́n fi kú hàn àbúrò wọ́n fi hàn ìgbà yẹn tó kọ́kọ́ sick wọ́n dán nǹkan wò lábẹ́ ìṣèjọba rẹ̀ àbí wọ́n bá ní Buhari ló sáìn yẹn bó láṣẹ mọ̀ pé nǹkan yìí ò sáìn ẹ jẹ́ ká wo bí ìròyìn ṣe lọ gbogbo wọn ṣe gba ilé lọ́wọ́ rẹ̀ Yorùbá láṣẹ English ní arákùnrin tẹ́ ń wo fọ́nrán rẹ̀ ó wà lára àwọn tí ìjọba ń yàn pé kó náà sọ̀rọ̀ lórí tax ẹ jẹ́ á wo ní sísẹ̀ntẹ̀lé mọ̀ ṣe lálàyé ní English mọ̀ pidgin báwa náà ṣe mọ̀ ṣe Yorùbá bí èdè ló yàtọ̀ àwọn wàá ṣe ẹ̀dá rẹ̀ Yorùbá ó yá àyà sòńlẹ̀ wọ̀rọ̀ kan.
ó náà lẹ́ ń wò yìí Malami oní AGF lábẹ́ ìṣèjọba Buhari ìyẹn Anthony General of Federation tó bá mú yàn báyìí tó bá ní kó filẹ̀ náà filẹ̀ tó bá ní kó má filẹ̀ wọn ní filẹ̀ ẹ bá bẹ́ẹ̀ ìṣèjọba rẹ̀ mọ̀ náà lẹ̀dí àpòpọ̀ tán pàdé àpòpọ̀ tán rán àwọn kan wá sílé bàbá wa Sunday Igboho ẹ̀ rí pé orí bàbá Sunday Igboho le wọ́n lórí jà jó ogun lọ wọ́n mú sọ́wọ́ àwọn mú yàn sọ́wọ́ ńgbà náà wọ́n lé bàbá wa kiri wọ́n fòrò ẹ̀mí Sunday Igboho ẹ wà á rí àwọn alálẹ̀ ẹ rí Elédùmarè bó ṣe wá gbé ìjà kojú wọn èyí tó kọjọ́gà wọn ti kú gbogbo wọn náà rọ́wọ́ Ọlọ́run o sẹ́ẹ̀tẹ̀ rélé tán pé blue time náà òun náà yóò tó rọ́wọ́ Ọlọ́run ṣùgbọ́n níkọ̀ọ̀kan èjèèjì ẹja máa tú àṣírí wọn. ó dá kí ni ẹ̀ṣẹ̀ tí wọ́n fi kàn án ẹ̀ṣẹ̀ pé ó sowó òlu mọ̀kùmọ̀ gẹ́gẹ́ bí Anthony General Federation wọ́n ní iye dúkìá tán bá lọ́wọ́ rẹ̀ ó náà ni ó fojú Nnamdi Kanu gbolẹ̀ o torí lábẹ́ ìṣèjọba òun àti Buhari wọ́n ti fi kóòtù ti dá Nnamdi Kanu láre wípé kan filẹ̀ pé wọ́n ní pé bọ́n ṣe jí gbé láti Kenya pé wọ́n ní jurisdiction lórí rẹ̀ ṣùgbọ́n yarí kò fi Kanu lẹ̀ o. ó náà lẹ́ ń wò yìí wọ́n ní FCC traces 41 properties worth of 212 billion naira sí inú àpò dọ̀họ́ kápẹ́ lápò dọ̀họ́ àpò àwọn ọdẹ àpò dọ̀họ́ Malami bẹ́ẹ̀ náà ní lé ẹnu. ẹ jẹ́ wá wò ó bí wọ́n ṣe breakdown property rẹ̀ àwọn dúkìá rẹ̀ ní Kebbi State lásán wọ́n ní gbogbo total value tó ní ó jẹ́ 162 billion the largest share nínú gbogbo property ẹ̀. alákọ̀ọ́kọ́ education wọ́n lòun ló ní Iroyin brand ó ní university 3 sites 96.25 billion ní gbogbo àkójọpọ̀ rẹ̀ ó ní vice chancellor house 490 million Rayan model academy 11.2 billion Rayan primary and secondary school 8.75 billion ó náà tún wá ẹ̀já lọ sí kàtígórì kejì wọ́n ní ó tún ní factory agro commercial àwọn ọ̀nà dúkìá rẹ̀ lásán yìí ó wọ́n ló ní factory building ó worth 4.2 billion naira machine and plant 10.5 billion naira factory mosque ó ní mosque ń bẹ 2.45 billion naira àti staff quarters 10 units 1.49 billion naira ó ní bus stand building 3.15 billion naira printing press 1 billion naira oil and gas structure tanker garage 3.5 billion naira ó tún ní radio station bẹ́ẹ̀ 78.75 million naira ń tà ní kan ṣe fún Àsàrídòkúbọ̀ tó ń fi ọlá rẹ̀ hàn wárí òun náà ní mosque inú ilé rẹ̀ ó fà àwọn mọ́tò ńláńlá dẹ́nkú hàn wọ́n ló tún ní hòtẹ́ẹ̀lì category C and brand Asbar lórúkọ hòtẹ́ẹ̀lì rẹ̀ wọ́n ní 10.33 billion naira ní value gbogbo hòtẹ́ẹ̀lì rẹ̀ ó ní garden square ó ní mosque inú ẹ̀ ó ní clothing and pharmaceutical brand ó ní gallery wọ́n ní 1.75 billion naira gallery yẹn ní oríṣiríṣi supermarket máa wà tó ní kálukú ó rẹ́ǹtì síbẹ̀ gbogbo tó ní rèé eléyìí ní agbára o tí àwọn èèyàn ń fi omi ìyá panu lábẹ́ ìṣèjọba Buhari àwọn wa ń fẹ̀gẹ̀ wọ́n ń fẹ̀yẹ́ wọ́n ń ṣe bí ẹni pàwọn làwọn nílẹ̀. Category D wọ́n ní ó ní houses and foundations ìyẹn àwọn ilé tó ti kọ́ àtẹlẹ́yìn tí ò ti kọ́ multiple personal houses amounts to 1.68 billion naira ẹ̀sùn gbogbo eléyìí o ilé tó kọ́ fáwọn ọmọ rẹ̀ gbogbo ẹ̀ lápapọ̀ jẹ́ 4.6 billion naira wọ́n ló ní support and foundation buildings 266 million naira ẹ jẹ́ wá lọ sí Kano State kí ni ìpọ̀ gbogbo tó ní Kano State 16 billion naira wọ́n ló ní hòtẹ́ẹ̀lì kan tó ń pè ní Zinon bẹ́ẹ̀ 11.2 billion naira IFCC ṣiṣẹ́ gan wọ́n ló tún ní Rayan Hotel 2.24 billion Rayan Gym 1.23 billion naira ó kọ́lé fún ìyàwó rẹ̀ ń bẹ́ẹ̀ 983 million naira àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ wọ́n ní káwá bọ́ọ̀dì sàbújá 34 billion naira péré ló ná làbújá Maitama duplex 5.9 billion naira Mitag Hotel Jabi 8.4 billion naira Mitag Hotel Maitama 12.9 billion naira Harmonia Hotel Garki 7 billion naira 42 bungalow FAB estate 385 million naira wọ́n ní tán charge ẹ̀ fún 16 count charges money laundry Abubakar Malami ni wọ́n charge àtọmọ rẹ̀ Abdulaziz Malami wọ́n náà méjèèjì náà charge o wọ́n ní under section 15/80/21 of the money laundering act náà fẹ́ fi charge ẹ̀. wọ́n gba àkójọpọ̀ ń tá wá ń sọ tẹ́ ẹ rí wọ́n ní FCC ló fẹ̀sùn kàn ó kì í ṣe wípé bóyá ilé ẹjọ́ ti dá ẹjọ́ rẹ̀ òun náà lẹ́nu wípé wọ́n lè fòun ṣe nǹkan kan mẹ́wàá wọn ó
kò tó bẹ́ẹ̀ á wà mọ̀ wo bóyá EFCC wọ́n gbà fún àbọ̀ ní gbà fún torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti ń sọ wọ́n ní wọ́n winch hunt ẹ̀ ní bẹ́ẹ̀ náà sì ni ẹgbẹ́ ADC náà gbé sí lẹ́yìn ó ń jọ bẹ́ẹ̀ ni pé bọ̀dá Àtìkú náà gbé sí lẹ́yìn wọ́n ní wọ́n winch hunt ẹ̀ ní mo ní gbogbo nǹkan wọ́n mọ winch hunt ní tán bá ti fẹ́ mólè wọ́n ní bọ̀ sí jẹ́ winch hunt náà ni ṣé á wà sọ pé wọ́n winch hunt èmi èfèlè náà ni èmi èfèlè wọ́n sàmú ìgìgì lẹ́nu ọjọ́ mẹ́ta tó sì jọmọ ẹgbẹ́ APC náà àkàntì ìmọ̀ ti Yàyà Bello ibi tán bá ẹjọ́ rẹ̀ dé òun ti ń bá ọ̀rọ̀ lọ lórí ọ̀rọ̀ politics. ṣùgbọ́n ibi tí ọ̀rọ̀ dádé dúró báyìí wọ́n ní lọ́ọ̀yà rẹ̀ ti ń ṣe àríyànjiyàn pẹ̀lú àjọ EFCC wípé ṣébílẹ̀ ẹjọ́ ti fún ní bail àwọn EFCC ń dá lóhùn wípé kó mú judgement ibi tí ilé ẹjọ́ ti fún bail wá wípé àwọn ò tẹ̀lé ọ̀rọ̀ orí ẹ̀rọ ayélujára o wọ́n lè mọ fún bail lórí ẹ̀rọ ayélujára ṣùgbọ́n nílé ẹjọ́ àwọn ò tí ì gbọ́ pé ilé ẹjọ́ kankan wọ́n fún ní bail mo lọ́lọ́run ò ní jẹ́ ó bọ́ ń bẹ̀ nítorí ní tó ṣe fún Yorùbá nation tó fòrò ẹ̀mí Sunday Igboho ẹ̀mú fòrò ẹ̀mí tiẹ̀ náà ṣùgbọ́n náà ń ságídí nínú fọ́nrán kan tá a fẹ́ fi hàn yín. Will always prevail. We are constructive. We are never destructive. We will remain constructive. We will continue to construct, and we will fight injustice. We will fight destruction. We will promote construction. We will promote support for the development of the nation and the development of Kebbi State. I thank you. Ó dá ìròyìn kan náà ló kú ọlọ́bàrà wá sí ìlà ńlọ o a rò wípé wọ́n ti jogun omi lánàá a rò wípé ibi tí ọ̀rọ̀ máa parí sí nìyẹn o wọ́n ní wọ́n ti padà wá o wọ́n ní àdó àwọn tó fẹ́ ìrìn lọ agbára lórí mú wá o wọ́n ní Kwam 1 ti sọ wípé àwọn withdraw case ni o àwọn ò withdraw legality àwọn láti jọba Awùjalẹ̀ mo ní kílẹ̀ míì wọ́n ní kí n ní sùúrù wọ́n ní lọ́ọ̀yà àwọn máa gbé sí wa létí ẹ̀sìn wọn pé sáà ní lọ́ọ̀yà àwọn bàbá Shitu wọ́n ní the lawyer to popular Fuji musician Alhaji Ayinde Marshal fondly called Kwam 1 Dr. Wahab Shitu Sam has said the withdrawal of the suit challenging the selection process of the next Awùjalẹ̀ of Ijebu land was a tactical retreat to allow for further strategy. Pé àwọn ò sọ pé àwọn ò jọba mọ́ o, client àwọn ò sọ bẹ́ẹ̀ mo ní bring it on, don't wait until tomorrow. Ayinde in a notice of discontinuance dated December 22, 2025 and filed before the Ogun State High Court sitting in Ijebu, he informed the court of his decision not to pursue the suit and urged the court to strike it out. However, speaking in a telephone interview with correspondent of Punch News, Loni exclusively, Loni Iroyin, Wani Shitu clarified that the withdrawal of the suit does not amount to withdrawing from the race for the Awùjalẹ̀ too. Oh, what a rat race. This is a rat race. Rat race. Rat race. Orinbo Mali ni mo ń kọ fún yín. This is a rat race. Wọ́n ní àwọn withdraw from the ẹjọ́ pé àwọn ò fẹ́ bà nǹkan jẹ́ àwọn ò fẹ́ fẹjọ́ bẹ̀rẹ̀ kínní làwọn ṣe withdraw ẹ̀. Ṣùgbọ́n àwọn withdraw from the race of Awùjalẹ̀ tour. Mo ní ṣe Balógun Èkó tí sọ̀rọ̀ ni. Wọ́n ní according to him, Ayinde remains actively involved. Of course, it's a tactical retreat to put our house in order and come back again, Shitu said. Pé àgbò àwọn fẹ̀yìn rìn lọ ni. Pé àgbò tó bá sì fẹ̀yìn rìn lọ ńlẹ̀ Yorùbá. Àwọn ò sọ tilẹ̀ ibòmí o, agbára lórí ìmú wa. Mo ní tilẹ̀ ibòmí lè fẹ̀yìn rìn lọ. Àlọ́ rámírámí. Wọ́n ní it is not true that he has withdrawn from the race. He is still very much active in the race, but we need to take advantage of further particulars and information and then come back. The senior advocate explained that the legal team identified the need to take certain preliminary steps before proceeding further with the case. After the preliminary steps that we need to take, which we have started, it is not something we want to rush without putting those steps in place, he said. We don't want to fail. We need to strategize and put our house in order. Meanwhile, the vice chairman of the Fusendua ruling house of Ijebu and the lawyer holding brief for the family, Professor Fasi Yusuf, confirmed on Wednesday that the Fuji musician had withdrawn the suit filed against state government and the ruling house over the selection process of the next Awùjalẹ̀. According to Yusuf, Ayinde filed a notice of discontinuance on Monday shortly after the court declined to grant him an interim injunction seeking to stop Governor Dapo Abiodun, the Fusendua ruling house, and 4 others from taking further steps in selection process. I can confirm that Wasiu Ayinde has filed a notice of discontinuance of the suit instituted against Governor Dapo Abiodun, the Fusendua ruling house, and the Awùjalẹ̀
Interregnum Administration Committee, the chairman of Ijebu-Ode local government and others. On Monday, his ex parte motion came up for hearing, but unfortunately, the presiding judge, Justice A.A. Omoni, declined to grant the order of interim injunction seeking to stop the selection process of the Aujale. Rawasi ò fẹ́ gbọ́ o. Wọ́n ti jẹ nǹkan kan tẹ́lẹ̀ ẹ̀kún, ó ní kó lẹ́yìn tán gbójúlé o. Perhaps after due consultation with his legal team, he decided to withdraw the suit. The truth, however, is that the Fuji musician has filed for discontinuance of a suit against the government and her family. This application will be formally heard on January 14, which is the next adjourned date for the suit. Yusuf ló sọ bẹ́ẹ̀ o. And they had earlier shown interest. Ó náà lẹ́tí gbọ́ yẹn ṣùgbọ́n lọ́dọ̀ èmi lérò wípé bàdá wá sí mọ ń tán ṣe. Wọ́n sì mọ ń tán fẹ́ rí nídìí ọ̀rọ̀ yìí. Wọ́n sì mọ àwọn alátìlẹyìn wọn. Ẹ wò ó. One chance lẹ́wọ̀ o. Torí alágbára ni. Olówó ni. Àwọn náà ń sọ̀rọ̀ ìgbéraga lọ́jọ́ sí. Ẹ bọ́lẹ̀ lórí ẹ̀. Àwọn kan ti jọba tí ò tó tí ò tán lẹ́nu tó wà sí o. Wọ́n sì jọba àbọ̀ mi. Èmi ò wá mọ̀ bóyá àwọn tìjẹ̀bú náà wá sọ agbára wọn torí kì í ṣe èèyàn kan lálágbára ń jẹ̀bú. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ìjẹ̀bú wọ́n ní agbára. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìjẹ̀bú wọ́n ní owó. Wọ́n léèyàn. Àwò wọ́n sì fẹ́ bára wọn fà báyìí kó tóra wọn ṣùgbọ́n pọ̀dà wá sí òun jẹ́ kó yé wa látẹnu agbẹjọ́rò wọn wípé àwọn yọwọ́ kúrò nínú ẹjọ́ ni o. Àwọn ò yọwọ́ kúrò lórí ọ̀rọ̀ Àwùjalẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ wípé àwọn òun sọ ọmọ Ìjẹ̀bú, tẹ́ ẹ ní àwọn òun ṣe ọmọ ilé ọba. Wọ́n ní ẹ kó ọ̀rọ̀ yín jẹ o pé ẹ ń bọ̀ wá foríbalẹ̀ láàfin àwọn l'Àwùjalẹ̀ wá pé àwọn ní kábíyèsí o. Bẹ́ẹ̀ tí ń kábíyèsí àwọn lórí orin tẹ́lẹ̀ ẹ wà kábíyèsí àwọn ní ilẹ̀ Ìjẹ̀bú. Mo ní ọ̀dà àmọ́ wò yóò sojú wa bó bá jẹ́ ìlú tọ́ sí ṣùgbọ́n mi ò tí ì wà á mọ̀ tẹ́ ẹ bá ti wà fìdí ẹ̀ múlẹ̀ pé ọmọ fìdí pọ̀ tẹ̀ ní ṣé ẹ tún fẹ́ padà kílèmù ìdílé Fùsẹ̀ǹdúwà ní ibẹ̀ lẹ́tí kọ́kọ́ kílèmù tẹ́lẹ̀. Ṣé ẹ rí ní tèmi kan rí sọ̀rọ̀ yìí ni wípé wọ́n fẹ́ waste time ni. Wọ́n fẹ́ waste time ni. Àti wípé ṣé ẹ rí ẹni tán gbójúlé gan mi ò rò pé ààrẹ Tinubu gan ráyè ọ̀rọ̀ ọba dé ń sìn pẹ̀lú tí ń lé wọn yìí. Mo rò pé wọ́n fẹ́ buy time bóyá bọ̀dà wọ́n já wọn wò bóyá bọ̀dà wá sí ìfẹ́ fi lé ẹjọ́ buy time so ó ṣeé ṣe kán sì padà lọ lé ẹjọ́ torí tán bá ní padà lọ lé ẹjọ́ mọ́ ni kì í ṣe agbẹjọ́rò wọn ló máa sọ̀rọ̀ níta agbẹjọ́rò wọn sọ ni pé túnra mú odò àwọn túnra pé àràbà àwọn túnra mú odò mọ́ bá gbé àrírí àwọn n tí SAN sọ nìyẹn pé àwọn padà sílé àwọn rí ìtúnlétò ni so wọ́n sì need the SAN, the service of the SAN. Wọ́n bá sì ti need the service of SAN kí ló fẹ́ ṣẹlẹ̀ ibo ni SAN ti wà relevant ilé ẹjọ́ ni. So mo ń wòye wípé wọ́n sì máa padà tún ẹjọ́ pè wọ́n fẹ́ wo àwọn loopholes kankan ni ìdílé Fùsẹ̀ǹdúwà ó múra gan o tó bá padà tún ẹjọ́ pè yóò fa ẹjọ́ ńlẹ̀ ṣé ilé ẹjọ́ wà ní gbọ́ ni wọ́n á gbẹ́jọ́ wọn àfi tọ́lọ́run bá lo adájọ́ yẹn tán pátápátá tí ò rán yàn kankan kò sí ibi tán lè gbẹ́jọ́ lọ náà kọjá Ìjẹ̀bú ibẹ̀ ní jurisdiction bẹ̀ wà. Àwa mọlúpò tán ń wò torí ẹjọ́ ní agbára o bí agbẹjọ́rò bá ṣe mọ̀ ọ́n rò tó ní o àwa là ń wò pé kò kan lè fìdí pọ̀tẹ̀ wọ́n lè tún kankan jáde nísìn ilé ẹjọ́ wọ́n lè tún kankan jáde wẹ́ kò tí kàn yín lóòótọ́ báyìí ló ṣe rí báyìí controversy kan kàn bẹ́yọ́nú ilé Fùsẹ̀ǹdúwà ni náà ó bá kojú ara wọn àfi tán bá fìmọ̀ ṣọ̀kan tán náà ṣe bí ẹgbẹ́ APC ṣe lọ́sùn tí irú Omiṣore yẹn yááfì torí mo ti rò pé Omiṣore yóò fà trọ́bù ni pé mọ́ òǹkẹ̀ tó sì gbà àfi tí ilé Fùsẹ̀ǹdúwà bá rè fẹ́rùkò tàbí kán gbà wípé ó dáa ìwọ náà wàá dù ní gbogbo bí orí tó ti ń bọ̀ ìbáà ṣe fìdí pọ̀tẹ̀ ìbáà ṣe fẹnu pọ̀tẹ̀ ìbáà ṣe fi ẹpọ̀n pọ̀tẹ̀ dárí jì mí gbogbo bí orí tó ti ń bọ̀ ẹ̀yin ará fìdí pọ̀tẹ̀ náà ìdílé fìdí pọ̀tẹ̀ ẹ múra yẹn wọ́n yẹn kan borúkọ yẹn jẹ́ o orúkọ yẹn á ti mọ́ ti pẹ́ o láti gbà tí Òbí ti fi kọrin ọmọ fìdí pọ̀tẹ̀ níjẹ̀bú Òde ọ̀rọ̀ pọ̀ o ọmọ ọ̀rọ̀ pọ̀ ọmọ alágẹmọ mẹ́rìndínlógún ẹ wò ẹ má jẹ́ kán bá gẹmọ yín jẹ́ o gbogbo Ìjẹ̀bú náà ló sì lágẹmọ ẹ mú tó bá tí ò bá kàn iṣẹ́ ìnìkan sọ́mọ oyè kan ló wà nídìílé Fìdípọ̀tẹ̀ ní tó sì wá jẹ́ bọ̀dà wá sí ìnìkan ló ń bá àwọn fùsẹ̀ bu àfà tó bá jẹ́ lóòótọ́ ni ó kan ẹ̀yin náà ó yẹ káwọn ọmọ oyè míì náà jáde àbí ẹ ti ṣe consensus candidate ẹ ti fàlẹ́ bọ̀dà wá sí lọ́wọ́ ẹ̀yin Fùsẹ̀ǹdúwà ní kẹ́ wá síra yín lọ́kàn tẹ́ ẹ bá lè gbogbo 60 princes yẹn tẹ́ ẹ bá lè mú èèyàn kan jáde tẹ́yìn òkú wa ṣùgbà torí tí mò ń wò lórí ọ̀rọ̀ yìí tí ò bá jámọ́ èèyàn kan lọ́wọ́ láàrin àwọn 60 yẹn wọ́n lè fẹ́ rí fi ṣe kàkàkíkú mọ́ jẹ̀sìsì
àfi sàwádà ẹ̀kọ́ ìtàn lọ tó ti ìbára wá sí ilẹ̀ yìí controversy wọ́n wàá fagún táwọn olódòdó yóò fi balẹ̀ tó lódòdó bá ti wá wé second term tán yóò wà lójú ráyè ti Jẹ̀bú. Ó dáa eléyìí láwọn fi káde ìròyìn lẹ́ẹ̀jẹ́ àpadà sí ibi tí wọ́n ti ju àdó olóró lánàá ojú rẹ̀ ni mò ń wò yìí wọ́n kàn blọ́ ojú rẹ̀ ni o arákùnrin tán ṣèlérí wúndíá mélòó náà wọ́n fún wọn tán bá para wọn òun rèé o nǹkan pè ní sáàdì tán di àdó olóró mọ́ra tán wà bọ́ sáàrin èrò tán wà dítónéètì ẹ̀ tí ó wọ́n lòun ló lọ ṣe ń bẹ̀. èèyàn mélòó ló wá pa ààrẹ Tinubu náà ti sọ̀rọ̀ wọ́n ní the headquarters of Operation Adinkai Nigerian Army has confirmed that the ìdúngbàmù tó ṣẹlẹ̀ ní mosque ní mọ́sálásí ní Borno State ìyẹn ní àná wọ́n ní ara àwọn tí wọ́n promise ni wọ́n di atán bá dé alikiamọ̀ wọ́n lára wọn ni wọ́n ní 35 wọ́n ní èèyàn 5 ló gbẹ̀mí mi confam wọ́n ní èèyàn 45 mi fara pa burúkú wọ́n ti kó wọn lọ hospital o wọ́n ní ẹ máa gbàdúrà fún wọn o wọ́n ní Adum Jamaat Mosque mo promise yín lánàá pé a fún yín ní update lónìí ní Gamburu Market area of Maiduguri metropolitan ló ti ṣẹlẹ̀ o wọ́n ní ìdúgbàmù èyí ó ṣẹlẹ̀ ní ìrọ̀lẹ́ nígbà tí wọ́n ń pèrún Maghrib ló sọ lórí ẹ̀rọ amóhùnmáwòrán wípé àwọn Boko Haram ni wọ́n wà lẹ́yìn ẹ̀ o. Preliminary findings indicate the incident was caused by suspected Boko Haram terrorists tí ó di àmọ́ra àdó olóró tó sì lè detonate ẹ̀ láàrin àwọn èèyàn ní mosque. Àti ìráwọn Gumi and Co and the rest of them kan bá wọn kẹ́dùn o pàápàá jùlọ ajá olúwo ẹjẹ́ àwòbóyá lè rí fọ́nrán bàbá yìí ẹ bá ń tẹ̀sí bó bá wà. In regards to the response time of the police, we were able to move to the scene as swift as possible in less than 10 minutes based on we have a police division, which is advantage of where the incidents had happened. In regards to investigation in this case, the explosive ordnance disposal unit, which were drafted under the directive of the Commissioner of Police, were able to move to the scene where they have commenced investigation. So preliminary reports indicates that it is a suspected incidents that happened at Gamboro, where the people were having their prayers. We don't have any threat sign, even though as of last week, we recorded an incident where a UXO was placed under a transmitting tower, and the police EOD was able to detonate it. So, but nevertheless, we never expected this particular incident, but we are still on our top gear to see that we ensure safety and security for all. The Commissioner of Police has also drafted over 1,000 police officers, which are currently undergoing intensive patrol in the state to ensure that even the Christmas festivity is not going to be affected by any untoward incidents. Àyà ni ṣe mo gbọ́ lára ọ̀rọ̀ tó sọ we never expected it expected it ní expect kí ni ṣé bí wọ́n ń já yín tàn mọ́ wọ́n ń pa láriwo fún yín ṣé bí àjọ gúrùpù kan lamẹ́ríkà náà sọ wípé wọ́n fẹ́ẹ́ dán nǹkan wò ó ti jẹ́ pé àwọn kírísítẹ́nì náà ké gbàjarì sí ṣùgbọ́n ó yẹ kẹ́ ẹ mójútó everywhere ni ẹ wá ní you never expected it kọ́lọ̀ mọ̀jẹ̀ kan yọ ọ́ níṣẹ́. ó náà lè ti gbọ́ yẹn o nínú ọ̀rọ̀ ajé olúwo lánàá ó ní àwọn ò fara mọ́ Boko Haram ó náà condemn wọn ó condemn Boko Haram ó wá fògànà lọ síta lọ Palestine ó wá ń gbèsè Hamas lẹ́yìn kí ni ìyàtọ̀ láàrin Boko Haram àti Hamas iṣẹ́ láabi kan náà jọ ń ṣe wọ́n ń pèrò sọ́kọ̀ pé ẹ máa pa àwọn èèyàn àní mo wo fọ́nrán kan lánàá kó ṣe é lò ní wọ́n ní àwọn ti bá ayé àwọn ti mú ayé lọ́tà àwọn ti mú kéèyàn ní ẹ̀mí ìgbé ayé kéèyàn ní àwọn ti mú lọ́tà pé ikú làwọn bá múlẹ̀ bí ẹ̀gbẹ́ sùn pé so àwọn òbẹ̀rù ikú tẹ́ bá pa àwọn pọ̀ níye látara ẹ̀kọ́ òdì ìmọ̀ líle náà sì ni ìmọ̀ líle yìí ni ẹwọ wọ́n ṣe pa àwọn èèyàn Ọlọ́run ló mọ tán sọ fún tán fi yí orí rẹ̀ báwọn wípé wó tó bá fi lè lọ inú mọ́sálásí ló tún wá lọ àwa náà ti gbà pọ́n pa àwọn mùsùlùmí báyìí torí bóyá irú mọ́sálásí ẹ̀ ní ìsìn bóyá alálàáfíà làwọn tó wà ń bẹ àgbà àti ẹ̀gbà tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé wọ́n pa mùsùlùmí ṣùgbọ́n ẹ mọ́ ṣe sánà ní àwọn kìrìsìtẹ́nì ṣé bí irú àwọn tí kìrìsìtẹ́nì ń pariwo lé lórí náà rè tí Amẹ́ríkà fi ní àwọn ń bọ̀ kálẹ̀ ti gbà pa Amẹ́ríkà kó wá ní irú eléyìí lè mọ̀ ṣẹlẹ̀ torí wọ́n máa fún yín ní intelligence wọ́n lè ti pa ènìyàn kó tó gbé iṣẹ́ burúkú ìṣe ẹ̀yin mùsùlùmí ṣe rí wípé ìgbà téèyàn ń fọwọ́ ara rẹ̀ síra rẹ̀ ni Amẹ́ríkà tó bá wá iṣẹ́ yìí náà fẹ́ wá pa àwọn ìka yìí náà fẹ́ wá bá yín pa àwọn náà wá ń pa yín so wá make sense kẹ́ mọ́ kọjú sí kìrìsìtẹ́nì pé wọ́n pa kìrìsìtẹ́nì kì í ṣe genocide wọ́n pẹ̀ yín náà ẹjọ́ fẹnu sí èèyàn kan náà ló wà ń di pípa méjèèjì ìrànlọ́wọ́ tó sì ń bọ̀ wá fún yín yóò sojú gbogbo wa yóò pa ẹni tí ń pa méjèèjì wọ́n ń pẹ́ tí ò lẹ́sìn náà ó náà lẹ́tí gbọ́n ẹ̀ wọ́n jáde ìnà pẹ̀lú wọn ẹja ṣe gúdù báyìí lórí ètò lónìí báyìí bá pín 5 lines
Merry Christmas to you. Àsọdún ayọ̀ o. Ẹ rí i jẹun gbogbo ẹ̀yin Mùsùlùmí alálàáfíà. Ẹ lọ ilé Kìrìsìtẹ́nì ṣe ń fún yín ládírẹ́sì ilé wa. Kẹ́rì jẹun kẹ́ jẹ oúnjẹ ọdún sí alọ́rùn. Ẹlẹ́yà dáná ó fi ilé pọtí ó fọ̀nà rókà. Ó fi agbada ńlá ó fi dín ẹran. Ẹlẹ́yà mi. I see you tomorrow and I love you. Merry Christmas and Happy New Year in advance. From me to you, Bobby and Maya, we love you. Peace. Be to mommy, Dolapo Ikins. Peace unto you. Bàbá mi Akíntóyè Banji lórí wa lórí ọ̀rọ̀ Yorùbá lẹ́sẹ̀ yìí òun náà lọ́lọ́run ó sì lò tí ó gbà fún wa ẹni ọba ní àmọ́ gbà á yóò parẹ́ tìrẹ̀tìrẹ̀ ni bàbá yẹn ni ó gbà fún wa èmi ọ̀wá ní sọ̀rọ̀ tí ó tàkù bàbá yẹn láéláé ẹ ṣé mo dúpẹ́ ẹ ṣé mi ẹ fi mí sábẹ́ bàbá mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run fún ara ẹ̀ á di ẹ̀mú gbọ̀ngbọ̀n. Kàbísà. Ọ̀rọ̀ kan tí anybody lè plan against ẹ̀ tó lè ṣeé ṣe láyé. So kan tí mò ń sọ ni wípé ọ̀rọ̀ yìí ó lágbára ju ọ̀rọ̀ Federal Government of Nigeria. Ó lágbára ju President of Nigeria. Okay, well, kí ni Sunday ṣe? Leader wa Sunday Igboho kí ni kan tó ṣe? Àwọn Fúlàní ń pààyàn kidnap èèyàn ní àdúgbò ẹ̀. Ó lọ síbẹ̀. Ó lọ sọ fún wọn peacefully pé kán kúrò níbí. Pé àwọn chiefs àwọn bàbá wa ń bì wọ́n ní kẹ́ kúrò bí. Alright? Ọlọ́run dẹ̀ gbà fún whatever tó fi sẹ́nu tó fi bá wọn sọ we don't know, but that one thing is clear, he never threatened anybody. He didn't threaten them and he didn't use force against anybody. And ó dẹ̀ ni mo ń padà bọ̀ níjọ́ mẹ́jọ ìní ẹ̀ má jẹ́ kí n bá yín bí ìgbà tíjọ́ mẹ́jọ máa pé wọ́n ti sá lọ. Àwọn Fúlàní believe pé àwọn gúrùpù yẹn under the Seriki wọ́n ti gbàbẹ̀ yẹn lára ilẹ̀ Yorùbá fún Fúlàní. Nǹkan tó ń bí wọn nínú fún sí Sunday nìyẹn. Wọ́n ti gbàbẹ̀ yẹn already. Fúlàní wá liberate here from the Fúlàní. Sunday wá liberate here from the Fúlàní. Ìdí ẹ̀ nìyẹn tí Buhari ṣe rán àwọn èèyàn pé kán lọ eliminate Sunday. Yeah. Ọlọ́run dẹ̀ wá ṣe Sunday wá ní làákàyè ńjọ́ yẹn. Ó wá ní làákàyè tó bá fẹ́ bá àwọn tó wá sílé ẹ̀jà á pa bí méjì mẹ́ta lára wọn. But ó sọ fún gbogbo àwọn tó wà nílẹ̀ pé ẹ má bá wọn jà o ẹnìkan kan má bá wọn jà rárá. Torí tá a bá bá wọn jà tí kankan lára wọn bá fara pa níbí àbí tó kú níbí. Ẹ̀ wọ́n wá tag wa as terrorists. Wọ́n prescribe struggle wa and that will be the end of everything. So they came, they destroyed his house and killed 2 people there, and nobody even slapped one of them. That was wisdom, God's wisdom. I could have dúpẹ́ lọ́wọ́ Sunday pé ó nírú wisdom yẹn níjọ́ yẹn pé Ọlọ́run fún nírú wisdom yẹn níjọ́ yẹn ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Irú eléyìí tí wọ́n ń ṣe sí Kánú, irú ẹ̀ náà bá máa ṣe sí gbogbo wa. Àtẹ̀mí o àtòun o àti gbogbo bàbá àwọn terrorist lè bá ti di bàbá terrorist ká níjọ́ yẹn kó lọ sọ pé ọyá nǹkan kíkan tẹ bá ní igi àdá ọ̀bẹ ẹ bá wọn jà defend ara yín. It would have been a different story today. So thank God that he had that wisdom. Thank God that God gave him that wisdom. Then Buhari wá lọ kọrúkọ ẹ̀ sí wanted list criminals. Ó wá ní kan close gbogbo bank account here. Then ó wá lodge a complaint with internet all over, not internet, Interpol all over. With the result that tó ń kọjá lọ ní Benin Republic, Interpol arrest here. Interpol ò mọ nǹkan kan. Wọ́n sọ fún wọn wípé ọkùnrin kan wà tó jẹ́ criminal tó ń bọ̀ láti Nàìjíríà, wọ́n dẹ̀ arrest here. Wọ́n dẹ̀ hand over fún government Benin Republic. Government Benin Republic ló wá ṣe dáadáa, àwọn wá ń dúró pé ẹ fún wa ní evidence criminal activities here. Fún crime wo ló commit tá a fi gbọ́dọ̀ gbé fún yín. Because that's what our own law says. Kàn lè dédé grab ẹ̀ka dẹ̀ gbélé yín lọ́wọ́. Kò níye ìgbà tí àwọn ìjọba Benin Republic tán sọ fúrú mi bẹ́ẹ̀ pé bàbá a lè gbé ọmọ yín fún àwọn ará Nàìjíríà àfi tí wọ́n bá show wa ní evidence of crimes committed by him. Ṣùgbọ́n a lè release yẹ
because I want evidence in your book. So until the investigation is complete, we cannot release him. So that's our situation. Ẹ̀gbọ́n Tinubu was the president in Nigeria in 2023. Ẹ̀gbọ́n Sunday ni Tinubu, Bọ́lá Tinubu ẹ̀gbọ́n ẹ̀ ni. Wọ́n treat àbúrò ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ó dẹ̀ fi sílẹ̀ bẹ́ẹ̀. You have done nothing about it. Ohun bàbá wa Sunday Igboho la fi gbé yín káàbọ̀ la fi gbé yín wọlé sínú abala ń bára ẹ̀ lónìí o. Ó yá ìwà nǹkan jókòó lé o. Ọ̀rọ̀ fẹ́ jáde àṣẹ fẹ́ tẹ̀lé lẹ́nu bàbá wa Professor Emeritus Banji Akintoye. Wọ́n já wa sí oríṣiríṣi ọgbọ́n. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní ká mọ̀ nìṣó níwájú wọn lọ́lọ́run bẹ lẹ́yìn wa. Ó wà níwájú, ó wà lẹ́yìn, ó wà lọ́tún, ó wà lósì. Wọ́n sọ̀rọ̀ nípa bí Ọlọ́run ṣe lo bàbá wa Sunday Igboho tó fún wọn lọ́gbọ́n ìmọ̀ àti òye tí ò jẹ́ kí wọ́n kojú ìjà sí àwọn DSS, àwọn non-government tàn rán wá sílé wọn lọ́jọ́ sí wípé ọgbọ́n àti proscribe àti designate Yorùbá nation kán lè mọ̀ pé àwọn ní bàbá àwọn terrorists. Wọ́n ní ọgbọ́n tó ń dá nìyẹn. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní adúpẹ́ lọ́wọ́ bàbá Sunday Igboho. Gbogbo wa ẹ jẹ́ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run látara bàbá Sunday Igboho, ẹni akọni ọmọ, ẹni tọ́lọ́run fẹ́, ẹni tọ́lọ́run yàn tó ṣe lógo. Ẹ jẹ́ adúpẹ́ lọ́wọ́, ẹ mọ̀ fọkàn dúpẹ́. A ṣe ohun bàbá wa Banji Akintoye sókè ká lè gbọ́ wọn ní kété ní kété. Ara ń táwa náà ti ń tẹnu mọ́, ọ̀gá mi tiẹ̀ mọ́ ń tẹnu mọ́ pé lórí ìkànnì ẹ mọ̀ jẹ́ àmọ́ sọ̀rọ̀ ogun ọ̀tẹ̀ lórí agbágbé níwájú kámẹ́rà ká mọ̀ fi kó bá ìrìn àjò yìí. Àṣé àgbọ̀ lẹ́nu bàbá wa náà. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní lórí ọ̀rọ̀ Amẹ́ríkà, wọ́n ní gbogbo àwa tí àjọmọ̀ Yorùbá àtàtà, wọ́n ní ká gba Amẹ́ríkà láàyè, wọ́n ní ká mọ̀ gbàdúrà pé kámẹ́ríkà wà, wọ́n ló nídìí. Ẹ bá ń tẹ̀sí, ẹ jẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu wọn. Kó àwọn ọmọ Ísírẹ́lì jáde kúrò ní Ísírẹ́lì níjọ́ yẹn, kúrò ní Egypt níjọ́ yẹn. Ẹni tó lọ pè nínú gbó pé kó lọ gbà wọ́n sílẹ̀, arúgbó náà ni he was already 80 years old. Ó dẹ̀ ń sọ dáhùn gbà tẹ́ ẹ̀ ń gba sọ̀rọ̀ kábíyèsí Olódùmarè. Ó lóun ò lè ṣe é, ó ń wọ̀nà gbogbo tí òfin ní gbà. Ó lóun ò mọ̀rọ̀ sọ, ó lóun ò mọ̀ ṣe é gbà. Ẹni kó lọ ṣe é máa wà lẹ́yìn ẹ̀. Ẹ sì wà lẹ́yìn ẹ̀. Débi pé ó dúró síwájú the most powerful government in the world, the government of Egypt. Ó ní òun fẹ́ kí àwọn ọmọ Ísírẹ́lì kan jáde ní Egypt kan máa lọ, Ọlọ́run ní kò ń lọ sọ fún ẹ bẹ́ẹ̀ ìwọ Pharaoh. Pharaoh ní wọ́n ṣàánú ẹ máa bá tiẹ̀ lọ. Ọlọ́run wá bẹ̀rẹ̀ sí dáhùn lọ́tún lósì oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ńlá bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ ní Egypt. Ìgbà tó yá sú Pharaoh ó ní wo Moses, èmi ò fẹ́ rójú ẹ̀ mọ́, máa kó àwọn èèyàn ẹ kẹ́ máa lọ. Moses padà wá, ó kó àwọn èèyàn wọ́n bẹ̀rẹ̀ ìrìn láti padà síbi tí wọ́n ti wá originally nílẹ̀ Canaan. Nígbà tán dé tí òkun pupa tí jìnnìjìnnì kọlù wọ́n because wọ́n mọ bá ṣe máa cross the Red Sea. Bóyá wọ́n máa lọ sí north ní tí wọ́n máa lọ go round the sea ni o or what ni o kò yé wọn. Èèyàn náà ṣì rò lẹ́nu lọ́wọ́. Nígbà tí wọ́n wọ ẹ̀yìn tán rí àmì Egypt tó ń bọ̀ on their chariots and horses. I want you to imagine the panic that day among them. Pé ó wá tán pátápátá. Pé bí ni gbogbo ọmọ Israẹli máa parẹ́ sí lẹ́lẹ́ táwọn ọmọ ìbá débì. Moses náà dé gìnìgìnì bò. Ó wá dúró sétí omi, ó wá ń kégbe pé Olúwa wa ní Moses kí ló ń pè ń fún? Kí ló wà lọ́wọ́ ẹ̀ yẹn? Ó ní a staff. Ó ti fi staff yẹn ṣe oríṣiríṣi. Mo pa láṣẹ fún ẹ báyìí. Kó o fi na staff yẹn over the sea. And then you see what happened. Moses believed and obeyed, and stretched the staff over the sea, and the sea broke into two, creating a path for the children of Israel to run across.
kò sí nǹkan tó Ọlọ́run wa ò lè ṣe. Àdúrà tí mo fẹ́ kí kálukú máa gbà gbogbo yín pátápátá tẹ́ bá jẹ́ Christian ẹ máa gbàdúrà ó wà náà nínú ìwé tí àwọn Muslim, the story of Moses ó wà lẹ́nu ìwé wọn. Kí Ọlọ́run Olódùmarè kó jọ nǹkan tó ṣe fún àwọn ọmọ Israel kó wá ṣe fún àwa káwa lè free. Arúgbó ló lọ pè nínú igbó pé kó máa bọ̀ kó wá gbà wọ́n sílẹ̀. Arúgbó bíi tèmi ló lọ pè. Kó ronú nǹkan tó ń ṣe fún Moses níjọ́ yẹn kó ṣe fún Banji Akíntóyè. Kí Banji Akíntóyè lè lead àwọn èèyàn wa jáde kúrò ní oko ẹrú ní Nàìjíríà. Our God can do it. The word of God says, kò sí nǹkan tá a béèrè tí Ọlọ́run wa ò lè ṣe. He can do exceeding abundantly above all that we can ask for or think or imagine. I need láti send àwọn èèyàn sí certain countries of the world. Wọ́n àdẹ̀jú márùn-ún náà mẹ́fà. America, Russia, India, China, Japan, and Israel. Why Israel? Because àwọn Israel ti fẹnu ara wọn sọ fún èmi Banji Akíntóyè wípé a fẹ́ràn yín, nǹkan tẹ́lẹ̀ fẹ́ ṣe ẹ deserve ẹ̀. A fẹ́ràn yín àwa Israel, àwa ọmọ Israel. A fẹ́ràn yín Yorùbá, àmọ́ bàbá yín Awólọ́wọ̀. Nǹkan tẹ́lẹ̀ fẹ́ ṣe yìí ẹ deserve ẹ̀. Ṣùgbọ́n kíní kan wà, allies America là wà. Tí America bá lọ́wọ́ sí àwa náà lọ́wọ́ sí. So àwa wá béèrè lọ́wọ́ wọn wípé all right, thank you very much. Can you use your influence with America to influence them to support us? Wọ́n dẹ̀ ní yes, àwọn lè ṣe yẹn. A ní ìdí ẹni tó máa lọ jókòó sí Israel, tó máa jókòó sí America, tó máa jókòó sí Moscow, tó máa jókòó sí New Delhi, tó máa jókòó sí Beijing, tó máa jókòó sí Tokyo. Èèyàn kọ̀ọ̀kan a ní ìdí owó láti sustain wọn bẹ̀ in dignified life in hotel tí wọn ní lọ depend upon anybody. Ẹ jẹ́ kí gbogbo abẹ̀ sí kégbe pé Ọlọ́run òkun pupa ti wá nìyẹn. Ọlọ́run bẹ̀ sí kábẹ̀ sí kégbe pé Ọlọ́run pé ó jọ kó break òkun pupa fún wa. Ó make all the resources that we need available, the money that we need, make it available for us so that we can send our delegations to all these places. Ó wu àwọn èèyàn wa ṣe dáadáa, àwọn tó wù láti ṣe wọ́n pọ̀ lára wa. Ní alẹ́ àná, àwọn gúrùpù kan pè mí, nǹkan tó ń plan láti ṣe ó ga, but wọ́n lówó ẹ̀. Mo ní láti sọ pé okay, ṣé owó tẹ́lẹ̀ need is just about 300,000, wọ́n ní bẹ́ẹ̀ ni. All right, máa send ẹ̀ sí. Because nǹkan tó ń sọ ṣé tíìmù tí mo ń gbọ́ yẹn, ó múnú mi dùn púpọ̀ pé wọ́n fẹ́ ṣe. Títí àárọ̀ ọ̀la mo máa send owó yẹn sí wọn. Kì í ṣe èmi arúgbó ló yẹ kí n wá máa wá tọ́rọ́tọ́rọ́ kọ́bọ̀kọ́bọ̀. Kọ́lọ́run ṣètò fún wa kó regard yẹn as our own Red Sea tó wà níwájú wa, kó bá wa gbé kúrò ká lè ní owó tó pọ̀ láti jàjàyè in a way that is meaningful. Àwọn àdúrà tí mo fẹ́ kẹ́ máa gbà nìwọ̀nyẹn. Then màá tún dárúkọ àwọn countries tí mò ń sọ wọ̀nyẹn. Ti Britain a kàn lọ gbé lẹ́tà fún wọn. A mọ̀ wípé relationship wọn pẹ̀lú àwọn Fúlàní kò sẹ́ni tó lè yẹ. Because nǹkan tán ti rí exploit ní Nàìjíríà through the Fúlàní ó pọ̀ ju nǹkan tẹ́ ẹ lè sọ fún wọn wípé kán padà lẹ́yìn Fúlàní.
ọ̀pọ̀lọpọ̀ epo tán wà ní orílẹ̀-èdè Nàìjíríà ní kì í ṣe orílẹ̀ tí ò ní èdè ni ní orílẹ̀ Nàìjíríà is credited to North Sea oil. Pé Britain àwa gbé yẹn jù sọnù wọn á nítorí pé àwọn kan jẹ́ Yorùbá wọn ò ní í ṣe o. A kàn ní ká kọ lẹ́tà yẹn sí wọn to create a record. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọmọ mi Sunday ṣe dáadáa níjọ́ yẹn. Àwọn country tí mo fẹ́ kẹ́ máa gbàdúrà pé Ọlọ́run á fún wa ní agbára ń bẹ̀. America, United States of America, President Trump. Moscow, President Putin. India, China, àti Japan, the five economically most powerful countries in the world. And then kẹwàá Israel mọ́. Why Israel? Because Israel máa help wa láti get America. Ìkan lára yín à ń ṣèpàdé kan tó bí ọ̀sẹ̀ bíi méjì sẹ́yìn. Ẹni tó jẹ́ ọ̀jọ̀gbọ́n gidi nínú international law ni is a professor of international law ní Britain níbẹ̀ yẹn, and who loves the Yoruba people very much, his own Yoruba people very much. Mo wá béèrè lọ́wọ́ ẹ̀, wo professor, kí ni nǹkan tí a lè ṣe at this point? Ó wá ní, we can write a petition to the United Nations asking the United Nations in the light of what is happening in Nigeria pé ìjọba Nàìjíríà ò lè protect wa, kò possible. Kì í ṣe pé Tinubu ò fẹ́ protect Yoruba people ẹ̀yàn ẹ̀. He cannot. Pé kan jọ̀ọ́ kan wá bá wa organize a referendum báwa Yorùbá ṣe máa kúrò Nàìjíríà. Mo wá ní okay, mo fẹ́ bẹ̀rẹ̀ question méjì lẹ́yìn yẹn. Èkínní, ṣé tá a bá kọrú lẹ́tà yẹn sí United Nations, we have a good chance of getting a yes response on yes. Only example irú ẹ̀ pọ̀ tá a máa quote fún wọn. Secondly, tá a bá agree láti wá ṣe referendum, ṣé ìjọba Nàìjíríà ò lè stop wọn? Only tá a bá agree láti lọ ṣe referendum in any country, ìjọba ìlú yẹn ò lè stop wọn. Okay. So we have written the letter and I have signed it to the United Nations Secretary General. Àdúrà tí mo bá fẹ́ kẹ́ máa gbà ní wípé tó bá dọ́wọ́ Secretary General kí spirit Ọlọ́run tí kó gbà wípé àwọn ọmọ yóò yẹ ká máa jìyà tó tó lè yìí. Okay, the United Nations will use its authority in the world to organize a referendum for them. Tó bá agree, then the next question is, ṣé because Tinubu fẹ́ máa ṣe president in Nigeria náà, ó lè lọ máa dọ́gbọ́n pé kí referendum yẹn kó fail? Ṣé ẹ ń listen sí mi dáadáa? Mo fẹ́ bẹ̀ yín kí kálukú máa kúnlẹ̀ síwájú Ọlọ́run tó bá ń sìn wípé kí Tinubu má ní spirit pé ó máa stop wọn tí ó yẹn bá happen. Tó bá happen wípé United Nations Secretary General ní make a public announcement that the Yoruba people have been suffering too much in Nigeria. They have pursued their struggle to get out of Nigeria in a sensible and a peaceful manner. And they deserve the support of the international community to get out. Kí Tinubu má lọ wá máa lo ọgbọ́n àmúlùmọ̀kọ́rọ́ yìí politics in Nigeria láti rí pé referendum yẹn fail. All we need is 52%. Tá a bá ní 52% of Yoruba people don't say yes. Ní referendum yẹn, we have a country. 52%. That's all we need. Mo mọ̀ pé a lè rí ju 90%.
but with Tinubu tí Tinubu bá gbé ọlá ìjáde tó bá gbé ọgbọ́n ìjáde a lè ṣàrí tó 50 o. Kí Ọlọ́run Olódùmarè kó má jẹ́ kó ọkọ̀ sí pé òun máa oppose referendum wa. Very important. Àwọn kan tí mo fẹ́ kẹ́ máa gbàdúrà sí ni mo sọ fún yín wọ̀nyí o. Finally, in the country called Russia, àwọn ọmọ wa kan ṣe nǹkan àbàmì. Mo kọ lẹ́tà sí ìjọba Russia ní ó ti tó ọdún kan àbọ̀. Àwọn ọmọ wọ̀nyẹn ló lọ deliver ẹ̀ fún ní ọ́fíìsì President of Russia. Wọ́n wá pè wọ́n later wọ́n direct wọn sí an official of the foreign ministry pé ẹni tó máa bá wọn sọ̀rọ̀ nìyẹn tó máa deal with. Official yẹn wá sọ fún wọn pé kán lọ register something tó máa dàbí so wọ́n ti lọ register Yoruba nation bẹ́ẹ̀. Then about 2 months ago, àwọn ọmọ wọ̀nyẹn wá pè mí láti Russia lóru. Ó ti tó oṣù 5 wọ́n wá pè mí torí mo jù wá Nàìjíríà ń gbà yẹn tó lára mi ń gbọ̀n gbà tó ń sọ fún mi ni. Wọ́n ní bàbá nǹkan tá a fẹ́ sọ fún yín a mọ̀ pé tá a bá sọ fún yín ẹ̀ nígbà pé ká lọ ṣe. dádì gbogbo àgbáyé ń gbọ́ nǹkan tẹ́ ń sọ yìí sáà mi mọ̀ bóyá nǹkan tẹ́ fẹ́ sọ sí dáàdì sá. Ọ̀tẹ́ ni ìyá mọ̀ mi. Ẹ ṣé sá. Ẹ máa gbàdúrà. ẹjọ́ amélòó ni ara wa ń ṣẹ́gìrì bí bàbá ṣe ń sọ̀rọ̀ inú mi dùn ayọ̀ mi kún wípé wọ́n lọ́hùn ó ṣe o àwọn bàbá méjì tí mo máa ń stọ́dì rèé o gbogbo ohun tí mo máa ń sọ bí mi ò yínra mi o ṣùgbọ́n ó tún jẹ́ kí n mọ̀ pé mo wà lójú náà pé àwọn kọ lẹ́tà sí UN lórí ọ̀rọ̀ referendum mo máa ń tẹnumọ́ referendum in fact mọ́ mi tó invite mi wọ́n bá ń gbọ́ news lálẹ́ ìwọ́n mọ̀ wò pé question tí mo sì submit fáwọn nìyẹn o torí wọ́n fún mi l'opportunity láti submit question fún bàbá referendum ni mo fẹ́ béèrè lórí ọ̀rọ̀ bàbá ṣùgbọ́n wọ́n dá ń lọ́wọ́ kọ́ wọ́n ní sẹ́nukù lórí ẹ̀ nítorí wípé wọ́n ti sọ̀rọ̀ referendum tipẹ́tipẹ́ wọ́n ní tí n bá tún béèrè rẹ̀ ní ìsìn bí ìgbà tí mò ń fà wọ́n sẹ́yìn ni pé bí ìgbà tá à ń mo sì understand ó wá yà mí lẹ́nu wípé in the name the same spirit ní èmi àti bàbá wa ẹ wá wo ohun tí bàbá sọ lórí ọ̀rọ̀ referendum olúwa ò ṣe o pé ńgbà táwọn kọ lẹ́tà sí UN àwọn béèrè lọ́wọ́ prof yẹn pé ṣé yóò ṣe é ṣe wọ́n ní yóò ṣe é ṣe wọn ò tún fẹ́ mọ́ sọ tún àtúnwé asán sọ mọ́ ṣùgbọ́n àwọn tó bá mọ sọ́mùrì gbogbo ọ̀nà tó lọ́hún fi ń lo àwa náà lórí ìkànnì lórí ọ̀rọ̀ jàǹgbára ẹ̀ tẹ́ bá lè summarize gbogbo ẹ̀ papọ̀ ẹ rí wípé ajánà pẹ̀lú àwọn bàbá méjì tí mo ní mò ń study Sunday Igboho ó tó study institution ni àti bàbá gangan bàbá institution gan nìyẹn ẹ wo gbogbo bọ́n ṣe sọ wípé wọ́n fẹ́ ẹni tó fẹ́ sun ṣùgbọ́n tá a fi po para pé Ọlọ́run ló lo bàbá Sunday Igboho tó fún ọlọ́gbọ́n ìmọ̀ àtòyè ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ńlé wọn lọ́jọ́ sí wọ́n fẹ́ fi kó bá Yorùbá nation ni torí ẹ̀ lèmi ṣe máa ń palariwo wọ́n bú mi sí i wọ́n kàn ní ìwọ ò tí ẹ mọ̀jà àlàáfíà wọ́n máa pariwo àlàáfíà ojo wọ́n pè mí ní ojo lórí afẹ́fẹ́ lẹ́ẹ̀ tí wàá máa pariwo ogun Abala nífẹ̀ẹ́ Sunday Igboho tá a nífẹ̀ẹ́ òmìnira tá a gbé dání gbogbo nǹkan lákọ́lá àmọ́ fi tara sọ lórí àgbàgbé tá a sì mọ̀ páwọn tá à ń bá fà yìí àyínìke náà ń gbé bọ̀ àwa náà ó lo àyínì padà ní ẹ wo bí Amẹ́ríkà ṣe tírìtì propagandist wọn àti propaganda àtòní propaganda tó jẹ́ propagandist ẹ wo the highest propagandist gangantuaga bó ṣe tírìtì wọn èbó mi náà ni inú mi dùn ayọ̀ mi kún pé àwọn tí mò ń study mo bá àpẹẹrẹ rere lára wọn wọ́n ní professor yẹn bi àwọn wípé ńgbà tó jẹ́ wípé ìjọba Nàìjíríà pé secretary general máa gbà láti wá ṣe referendum Nàìjíríà pé wọ́n dẹ̀ lè dá wọn dúró nítorí àlò jàgídíjàgan àfi peaceful way la fi ń pursue ẹ̀ gbogbo àwọn kìíní ẹ jẹ́ ká máa note ẹ̀ Ọlọ́run ẹ ṣé o torí n ò kúrò lójú ọ̀nà rẹ̀ n tí n bá gbọ́
ni mo máa ń sọ á wàá fẹ́ lójú. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa pátápátá inú mi dùn gan lálẹ́ yìí, ó dùn gan. Màámi mo mọ̀ pé wà ń bẹ̀ hùn ẹ máa ń fòye bá ń gbé ẹ máa ń fòye bá ń lọ ní àtàyà àti pẹ́ jù mo bá fẹ́ lójú jù báyìí lọ.